Egbe. Egbe. I don't got it. Bumpy person, my very good brother, Queen Mo, Cornerstone Realtors, God Sing, Ayomix. Tuale bàbá mi. David from US. My wonderful mommy Baroness Lizzie, I'm happy to see you, ma. Etikele ètò lẹ́tíkẹ́lẹ́ ní. Gbègbè. Ẹjọ́ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ mọ̀ bá mi share rẹ̀, ẹ mọ̀ bá ń share rẹ̀, ẹ mọ̀ bá ń pín káàkiri, ẹ mọ̀ bá ń pín, ẹ mọ̀ bá ń pín, ẹjọ́ mọ̀ lọ fà. Ègbè, ẹjọ́ mọ̀ lọ fà. Thank you so much, Mommy Baroness Lizzie. Sister Tony, thanks for sharing. Thanks. Ẹlẹ́tíkẹ́ṣọ́s ìletò Sister Ayọ̀bámi. Ẹ̀yin gan tẹ̀ tí wá yàtọ̀ gìgì ní gan lọ báyìí. Kọ́lọ̀ nǹkan lédùmarè gba ọkàn yín là. A máa mú yín lọ bá Olúkọ̀yà máa ṣe deliverance fún yín, Sister Ayọ̀bámi. Irú yín náà máa ń fẹ́ ṣe deliverance fún torí ẹ̀mí burúkú tó ń yọ yín lẹ́nu kó lè tètè kú ó yé yín. Ó ní bí wọ́n ó ṣe ṣe tí ó tètè kú rè. Oh, Ẹlẹ́tíkẹ́ṣọ́s.
Beautiful sis Ayodele Cole, I'm happy to have you here as well. Thank you so much. YouTube family, I can see you coming up. Thank you so much. Dolly P, thanks for following. I'll follow back after the program. As you are coming in, is a new member on this Liberation platform. Please follow people, let them follow you back. Thank you so much. Orúkọ tèmi ni Rotimi Daniel sì yóò jẹ kò jẹ yóò mu kò mọ́ fi gbó òkèlè tọ́bẹ̀ wò. Ọkùnrin takuntakun, one man battalion, man with wisdom, man. Bẹ́ẹ̀ ni yóò jẹ kò jẹ yóò mu kò mú ó fi gbó òkèlè tọ́bẹ̀ wò. A ní parachute láyà bí ìbọn. Ẹni tó dájókòó sínú ilé tó ń ba rẹ̀ lẹ́rù, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò tòní lọ́kùnrin lóbìnrin. Gbègbè. Ọlọ́run gbọ́. Rotimi Daniel, Àwíkọ́nkọ́ lójú Ọlọ́run. Mo fẹ́ fly polo lẹ́yìn ni. Àwíkọ́nkọ́ lójú ọlọ́rọ̀ tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́ kí ló fẹ́ fi mí ṣe gan. Sísítà Yorùbámi kí lẹ̀ ń sọ ẹ ní ọkùnrin kan ṣoṣo tí ayé ń pè ní pípù. Ṣé ẹ ti tẹ̀ láwọn MC Olúọmọ rí ni Sísítà Yorùbámi? Lẹ́ẹ̀kan sí akẹ́kàkà Àwíkọ́nkọ́ lójú ọlọ́rọ̀ tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́ kí ló fẹ́ ṣe sí i. Ẹ ṣáà jẹ́ ká mọ rántí àti sùn, ẹ̀já mọ rántí àtúbọ̀tán. Sister Ọmọtọ́lá Ọ̀dẹ́dípẹ̀ ẹ̀ka lẹ́mà, thank you so much. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé lórí Facebook ẹ jọ̀ọ́ ẹ máa bá mi share rẹ̀. Àṣẹ. Derrick Impact, I cite you, sir. Àlọ́ àti àbọ̀ rẹ̀, Ọlọ́run wa máa pa á mọ́. Ó máa ní ṣìwí láyé. Ẹ jọ̀ọ́ Sister Yorùbámi, mẹ́sẹ̀gì tẹ́ ń sẹ́ndì sí mi yẹn ẹ bá ń sẹ́ndì ẹ̀ sí WhatsApp. Mo fẹ́ kà á fáwọn èèyàn kan gbọ́ kó mọ̀ jẹ́mi nìkan ni màá gbọ́. Ẹ jọ̀ọ́ ẹ ṣé. Ẹ bá ń sẹ́ndì ẹ̀ sí 08092906250. Ẹ screenshot ẹ̀ sí mi ẹ ṣé. Wọ́n lọ́mọ wọn lábẹ́ òkúta. Shankar 499, I cite you, sir. Sister Sholape 2416, I cite you, my sister. Thank you so much for joining. Ẹ jẹ́ mọ́ bá ń share rẹ̀ káwọn èèyàn mọ́ wọlé wá. Títẹ̀ní náà tún máa lẹ́tìkẹ́ díẹ̀. And after my voice note, I will bring people up. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sétò lánàá, wọ́n lẹ́ni tí a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Thank you so much for joining yesterday. Thanks so much for the wonderful contribution you all made, and to everybody who has been standing by to make sure that this liberation gets to everybody and to make sure that families are reunited, which is going to be our primary purpose as we've always been doing. Thank you so much. Mo dúpẹ́ pé òkun. Rotimi Daniel, akẹ́kọ̀ọ́ tí Ọlọ́run. Tọ́lọ́run bá gbọ́ kọ́ bí ní bàbá Ọlọ́run. Rotimi Daniel, òkú iṣẹ́ takuntakun. Bàbá ẹwà Olúwa, òkú iṣẹ́ ọpọlọ.
ẹ jọ̀ọ́ ṣé ẹ ti bá mi send ẹ̀. ṣé ẹ ti bá mi send ẹ̀. àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ́mọ́ ṣe oníṣọdún ìbànújẹ́ lágbára ọlọ́run tìmí Daniels tó bá kọrí akọni òun a ó fi dá lálẹ́ gàràgà ìwọ ló nínú rẹ ìwọ lọ́lọ́kàn ire òun ọkùnrin takuntakun. One man battalion, man with wisdom, man of knowledge, man of knowledge. Akekaka, Ọlọ́run. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ka eléyìí sí wa létí kẹ́ ẹ lè mọ̀ wípé ọba mi Èdùà ti ṣe tán. Sister Àríyíkẹ́ Arẹwà, thank you so much for joining. Thank you so much. A sọ̀rọ̀ lẹ́yìn ètò. Kẹ́ ẹ lè mọ̀ wípé ẹ̀dá èèyàn kan ò lè ṣiṣẹ́ yìí. It is not by the making of any man, but that Elédùmarè himself, the true powerful supreme that exists, is the one that has decided that our people must be liberated. As I was preparing to come on live, I got a very good chat from someone. Said, I went to church on Sunday, alone, no member. The people in church were very few. Even Papa could not preach. Oh, Wahala Pro Max, don't stop. Oh. Anybody want to say at Living Faith, Minas ọ̀tá náà ni. Ọba tí ilé ni kó tó mú ni. Ọlọ́run, I could not laugh. Oh, my hubby said we should go and see. No be small thing. Church ti ń dáwóró. Even the ark that he is building, no wonder the building contractors have stopped working for now. Ìròyìn ayọ̀ lélẹ́yìí o. It is important to say this before we jump into what we have today. Rethinking Daniels. All right. It is important to say this before we start. Yes, my sister Ayodele Cole, you are very right. Our freedom is getting nearer and nearer. It is important to say this, that we are not out to attack personalities. We are not out because we hate anybody. But there is a focus we have had in mind for the past 5 years that we started this liberation. And the focus remains number one priority, which is to see it that the primary unit of the society is back together and functional again. And those are the families. And we realize that we cannot bring the families together again unless we are strong and bold enough to go and tackle the giants. And who are these giants? We're talking about these religious leaders. And of course, when we started this movement, this liberation movement,
Some people asked us, are you not afraid of your lives? Are you not scared of what can happen to you? Then I asked them, when you say afraid, are you meaning that I should be afraid of the hired assassin that they use? Because if it were to be that one, I have made up my mind that the day Eledumare says I should come and give account, I am ready to go. So I'm not scared. And that was around 2019, 2020. Then the liberation movement started getting stronger and stronger and more viral again. Are you not afraid? I said, afraid of what again? What if they are not using hired assassin alone, but the God, the biblical God, who called them? Who carried my Bible for inside this house? Where my Bibles dey? So are you not afraid of what the biblical God who called them to come and do his evil work? Hey! Are you not afraid of the anointing over their head? And several times because of that, I have not only insulted their God, I have also insulted the groundnut oil, the ororo that they pour on one another. And by so doing, I said I am not afraid, because after insulting their God, one of the programs I was having, their followers, their social media dogs, said, if you don't go and repent, if you don't make a video, if you don't make an apology video in the next 2 months, you will buy. Because the anointing over their head. I spoke Oyinbo. I said, àtẹ̀yin, àti òróró wọn, àti bàbíkú, àti Ọlọ́run tí wọ́n ń gbé káàkiri tó mọ́ ń dẹ́rù bá, because in their own words, we have heard it several times. Hey, somebody was talking about me. The person traveled. He didn't come back. Hey, somebody was talking about us. He grew hunchback. Somebody was talking about us. Jẹ̀díjẹ̀dí fẹ́ pa. Somebody was talking about me. He had leprosy. You know, it is only in this Christianity, in the Christian movement, in this religion, that you will see. I don't know how many of you have seen this post before. That they gathered different evil occurrences. Number one of them, there were boys, they were leaving their house, they were going to maybe club or anything. I can't remember where they were going. So there was a crate of egg in that car. They now said, I can't remember what happened. They now put, I can't remember what they said. Said that the room, they make a joke that the room was for Jesus. Then one of them said, put the egg, put the crate of egg and Jesus in the boot. And they drove off. They had accident, all of them by. The person who wrote that stupid story did not remember to balance that lie. Because Christianity and Islam cannot thrive unless they lie. Thank you so much, Sister Adebayo, for the heart me. Thank you so much, ma. Now, they said that when they were going, that they said the egg and Jesus should be in the trunk. And when they had that fatal accident, that when they opened the trunk, nothing was wrong with the eggs. That is how wicked, that is how useless, that is how hopeless Christianity is. That Jesus was truly in the trunk, Jesus was able to save crate of egg or crate of eggs. Okay? Now, because he is so powerful and he wanted to show that he is powerful, he didn't allow anything to happen to that egg.
But human lives that he created, that he came to fight for, 5 of them. By how many of you have seen this post again? There was a J5. How many of you remember J5? Pojo J5, something like that vehicle, was involved in an accident. And everybody in that bus, there was a sticker. Book and vote, thank you so much for the gift. There was a sticker in which Jesus, the picture of the fake Jesus, was there, holding the as a shepherd, holding the walking stick with the picture of a sheep. Okay? Ekale Yamimo Samuel, I cite you, ma. Now, at the end of the day, do you know that Christians who have been mentally, I can't even describe it. I think I should go out and come in again. Facebook family, ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ kí n jáde kí n wọlé padà. I don't know what is happening. I can't see people up there. Okay? Thank you. Facebook family, sorry about that, okay? Sorry, so I have to go out and come in again. Now, I was saying something. Now, the Christians wrote something. They said, look at this God is awesome. Jesus is powerful and wonderful. Oh my God, look at, nothing happened to the rear part of the vehicle because the sticker of Jesus was there. How could you be so heartless? How could you be so mean and wicked that because you want to prove a point that your God is powerful, that God is powerful, yet alágbára má mèrò bàbá ọ̀lẹ ni Ọlọ́run tẹ́ ń sìn, that God could allow how many passengers, like 18 passengers with their children, to die in that accident. But the rear part of the vehicle, tí wọ́n fi sticker supposed Jesus, and you see that nothing happened to the rear part of that vehicle. How heartless could you be? I'm asking you. And because of all the arrogant utterances of your fathers in the Lord, I made up my mind that day. And this is the reason why you should listen to me. I think they said nothing happened to the egg. Yes, that's what I said. They said nothing happened to the egg because those boys said they should put Jesus and the eggs in the boot. You're right. And the Jesus was so heartless, so wicked, and so power drunk that he could allow them to buy, but nothing happened to the eggs. Can you listen to yourself as a Christian? Can you for once listen to yourselves? Now, Kima Bagbawa Lasiko, please help me take the power tapping, increase it, help me share this live video as I come to play this wonderful voice note to everybody. It is going to be very, very, oh my God, it is going to be very, very hot today. It is going to be very, very hot. I'm coming. Eba and share, eba me take power tapping, okay. Sister Olasumbo Ogumaki. Egbe.
ṣàpọnù. Lákàá rẹ̀ kò mà ní dọ́gba o. Agbára Ọlọ́run, ó máa ní ṣọ̀rọ̀ sọ. Ó ní tẹnu gbọ́ bí ọ̀wọ́. Ó ní tẹnu gbọ́ bí ọ̀wọ́. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe. Ó ní ṣọdún ìbànújẹ́. Lágbára Ọlọ́run. Tìmí Daniels. Tó bá kọrí akọni o, a ó fi dá lálẹ́ gàràgà. Ìwọ ló nínú rẹ̀. Ìwọ lọ́lọ́kàn rẹ̀ o. Ọkùnrin takuntakun. One man battalion. Man with wisdom, man of knowledge, man of knowledge. Akẹ́kọ̀ọ́. Ẹ ṣeun láì, ẹ káàbọ̀ sórí ètò tòní. Ẹ já wọnú agbami ètò lọ. Bàbá Adébóyè Oyèdépò Kúmúyì Olúkọ̀yà Abíára ẹ̀yìn títí Seventh Day Adventist Anglican Methodist ECWA Celestialness CAC the Apostolic the Assemblies of God Church gbogbo yín pátá mo pe Ọlọ́run yín níjà lénìí. Mo fẹ́ fi dá yín lójú tó bá yẹ pé Ọlọ́run yín yẹn gan wà ẹ̀yin gan fúnra yín ti ṣẹ̀ sí Ọlọ́run yín. Ọlọ́run yín ti ń bínú sí yín ẹ lọ ṣàtúnṣe. True love and humanity. I am calling your God today. Mo ń pè yín níjà because some of you saw the videos of the Seventh Day Adventist Church. Story ọ̀gá yín tẹ́lẹ̀ ní South West ó wà lọ́wọ́ mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ bá ṣe ń wúra wáyé. Tí ọ̀gá yín yẹn tí ń bá dárúkọ ẹ̀ kí náà fẹ́ fi mí ṣe. Ẹni tó jẹ́ right hand man náà ní church Seventh Day Adventist ìjọ tí woman yẹn pẹ̀lú ọkọ wọn ti joyè ní Ondo State ń sìn. Wọ́n ti jẹ traditional ruler kan. Níjọ́ tó mú story yẹn wá fún mo wà Nàìjíríà ní last year. Wọ́n lásìkò tí ìtòmí Sarotimbo kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tẹ́ ń sọ òótọ́ ni. Seventh Day Adventist Church because some of you will say Orthodox Church àwọn ló lọ́lọ́run àwọn ló ṣe ló dá ìgbà tó yẹ pé ọ̀rọ̀ ká mọ̀ bá bíbá sùn o àtọkùnrin sọ́kùnrin ni o àtọkùnrin sóbìnrin ni o ọ̀ká mọ̀ bá káṣà ó dá ìgbà tó yẹ pé Jésù yẹn ló fi lé yín lọ́wọ́ kò tiẹ̀ yé mi. Torí ẹni bá bí ni làájọ àfi tó bá yẹ pọ́ máa lè ní yín ló yà kù ṣùgbọ́n ẹ̀ kì í ṣọmọ àlè Christian. Ẹni tó jẹ́ best friend díẹ̀ tán jọ jẹ́ tó jámúgbálẹ́gbẹ̀ẹ́ máa yí adé máa sọ fún arábìnrin a máa sọ fún pé òun fẹ́ jẹṣẹ́ yẹn níṣẹ́ nígbà tó tiẹ̀ tó stage was so obsessed débi wípé aṣọ ọrùn woman yẹn bí kéèyàn wọ sweater lọ sí ibi ìpéjọ kan ká wá ṣe tán kí woman yẹn wá fi kọ́rùn kí bàbá àgbàyà ẹ̀dẹ́gbà lọ́rùn ẹ̀ kó dẹ̀ wọ̀ aṣọ ìyàwó ń yàwó ẹni tó tún wá jẹ́ ọ̀rẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́. Levi Nati. Orthodox is the only church that was founded by Christ himself. Ní digress attention mi lẹ́ni mi tí ìràyè ó ṣì wà too early. So what am I saying? Mi mọ̀ bóyá wọ́n fi ṣe yín ni ọ̀ bóyá yín lẹ fi ṣe ra yín. But you know what we are saying today? It is all about liberation. Gbogbo Ọlọ́run, whatsoever God that all of you represent, that God is not only deaf and dumb, but that God is dead. Since late 2018, àwọn èèyàn gan àwọn tó wà lábẹ́ yín gan tó ń rí fídíò mi wọ́n ti ń sọ fún yín ẹ gbé ọwọ́ sí bọ̀bọ̀ yìí kàkà tí nǹkan fi ṣe Rotimi Daniels ẹ̀yin lẹ tún nara yín Elédùmarè wá sọ yín di ọ̀gẹ̀dẹ̀ ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá dẹ̀ gbé báyìí ààrẹ ló fi máa nà ẹ wá nara yín àṣírí yín wá ń tú àṣírí gbogbo yín wá ń tú ẹ jẹ́ ká wọnú àgbàmì ètò lẹ́nìí kẹ́ ẹ tún gbọ́ wìrìwìrì Ọlọ́run yín tó yẹ pé bí bá sùn níṣá lórí pẹpẹ lórí altar. How many of you remember those days? I will tell you that Jesus, the introduction of Jesus, okay, if Bible were to be real, then the coming of Jesus
has come to energize and empower anybody that claims to be man of God. How many of you read in the Old Testament that there was epoch? I don't know how they call it. Bí ìṣàwòrò dẹ báyìí, ó máa ń wà létí aṣọ ọmọ Léfì tó bá jẹ́ àlùfáà, ní etí aṣọ àwọn àlùfáà, so that tí wọ́n bá wọnú pẹpẹ lọ, okay? Tí wọ́n bá wọnú pẹpẹ lọ, tí wọ́n bá ti kọwọ́ bọ nǹkan tí ò yẹ kí wọ́n kọwọ́ bọ̀, wọ́n máa na lẹ́ńbẹ̀. Wọ́n dẹ̀ máa ń so okùn mọ́ wọn lẹ́sẹ̀. If you don't know, go and know today. Wọ́n wá fi okùn yẹn fà wọ́n jáde paraventure. Ẹ̀wọ̀n tó bá fẹ́ lọ gbé òkú wọn náà, wọ́n ti lọ karabọ̀ nǹkan tí ò yẹ kán karabọ̀. So if you don't know, go and know. Finally, Jesus came and said, ẹ ti ya aṣọ nú tẹ́ḿpìlì, n tó ń pa àwọn èèyàn bẹ́ẹ̀, àti yọ kúrò ẹ ṣe tó bá mú yín, ẹ jẹ sí ara yín, ẹ jẹ yàmàyàmá, ẹ jẹ jáde. Mo Samuel. Tí n bá parọ́ ẹja mi o, Jésù wá ní ẹ̀yà aṣọ yẹn ẹ̀yà. Nígbà tó lóun gave up ghost, nígbà tó dákẹ́ ní veil yẹn wá yá bẹ́ẹ̀. But today, it is right on the altar that representatives of Jesus are having carnal knowledge of the daughters of Zion. Àwọn daughters of Zion náà tó yẹ pé ohun tí ò sọnù náà ń wá kiri. If we cannot tell each other the truth again on this platform, let everybody go and sit down. Eh? That the men that are called by Jesus are now having carnal knowledge directly on the same altar with the daughters of Zion. Abẹ́ẹ̀rí pé lẹ́tìkẹ́. Ó ní ìránṣẹ́ kan tí mò ń ṣiṣẹ́ lé lórí. Either he likes it or not. Tí n bá ti play voice note yẹn tán lénìí. Èmi Awíkókó ṣèlérí pé màá wọ Turkey dẹ́ ṣó nìkan. The other one that the widows have come to me to give me evidences that he has been sleeping with them. One of them had abortion 3 times for this good for nothing man. Ó dẹ̀ ó ń polówó Israel àti Jordan tó fẹ́ lọ lẹ́nu lọ́lọ́ yìí. Ó ń polówó ẹ̀, ó fẹ́ lọ sí Jerusalem, ni ó lọ Jordan, ni ó lọ Israel, ó ní kẹ́ ẹ mówó wá. How else can we describe the body of Christ if not as filthy, as deadly, as deceitful? Báwo mo ṣe fẹ́ change background mi? Ẹ jọ̀ọ́ ṣé ẹ lè kọ́ mi? Ẹ jọ̀ọ́ ṣé ẹ lè kọ́ mi bí mo ṣe fẹ́ change background? Settings. Comment settings. Blocked account. Tẹ́ ẹ bá lè kọ́ mi. Bẹ́ẹ̀ ni Mọ́mí Baroness Lizzie. How do I do it? Against a black. Bóyá kí n dẹ̀ change aṣọ mi. Ṣé kí n change aṣọ mi? Bóyá kí n change ẹ̀ sí
another color. Ṣé ẹ mọ̀ pé ẹ jẹ́ ọ̀rọ̀ Mo Samuel yìí tẹ̀ tí wá sú mi, mo ń bọ̀. Okay, hard people, go to host and change the background. Ibo ni host wà? Ibo ni host wà? Sister Miss Money. Willow Heart says, just add people. Okay. Yes, thank you so much. Yeah, tí wọ́n ní àgbà ìtàn lórílẹ̀. Thank you so much. And the background will be better. Thank you. Willow, thank you so much. Mo ṣe fẹ́ lọ mọ wá nkàrà káàkiri ni. All right. Yes. Ẹ jẹ́ ká wá gbọ́ voice note yẹn. Ẹ jọ̀ọ́ ṣá ti ṣe tán. Facebook family, Miss my very wonderful sister Mary Han, thank you so much. And Arewa Temitayo, thank you so much. We're going into Agbami Eto now. Olaide Folari, thank you so much. All right. YouTube family. All right. Ẹ jẹ́ kí n gbé ẹni náà wọlé kásáré gbọ́ ètò yìí. My very good sister Caroline Shade, thank you so much, man. All right. Tí n bá dẹ̀ ní mi play voice note yìí mọ́ báyìí. Mo Samuel, wọ́n lè gé mi jẹ. Wọ́n lè gé mi jẹ pé mi play kíni. Ó ṣàwà nínú ilé, ó ní máa kan tá àtijọ́ mọ́ra rí. Ẹ káàárọ̀ Mr. Rethinking. Ẹ rọ̀ sà, ẹ ṣé wa, mo dúpẹ́. I'm so grateful. Ẹ ṣé. Àdúrà kan ṣoṣo tí mo kàn nígbà mi pé Ọlọ́run ò ní fi yín lé yín lọ́wọ́. Tìlétìlé tọmọtọmọtaya lórúkọ Ọlọ́run lónìí. Ẹ ṣé, mo dúpẹ́. So ó ṣẹlẹ̀ pé ní 2019 tọkọ mi ṣaláìsí. Ọ̀tá mi máa ń sick gan. Kò sóúnjẹ, kò sí nǹkan kan, àwọn ọmọ mi ò lọ school mọ́. Ó ṣàwà nínú ilé, ó ní máa kan tá àtijọ́ mọ́ra rí tẹ́lẹ̀ tó wà ní church yẹn. Àwọn ọlọ́ṣà máa ń pè mí every Thursday, wọ́n máa ń pè mí mi ò lọ. Mr. Rotimi. Bọ́jọ́ ọdẹ. Naam. Ẹ má gbé ego yẹn sẹ́nu mọ́. Ẹ lè dá sínú cup. Okay, omi ló wà bẹ́ẹ̀. Omi wọn ò ní rò bẹ́ẹ̀. Oh, okay. Wọn like ìgò. Okay, ẹ ṣé. Hello cup. Shanko Fonana, how can I support you with NSC drink? Báwo mo fẹ́ gba owó NSC báyìí, mo ń bọ̀. Ẹ rán mi létí later. Ẹ jẹ́ ká bọ̀ play. Thank you so much. Ṣé everybody ń gbọ́? On this faithful day, ṣàṣẹ pàtó ọ̀dẹ̀ tó wá pè mí pé àwọn ìmọ̀tò yìí máa bọ̀, wọ́n máa pè fún yín, wọ́n pè fún yín. Then wọ́n ní connection, wọ́n lè bá yín wáṣẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Okay, Shanko 499 máa ẹ ṣé. Nígbà tí mo débẹ̀, wọ́n ní kí n lọ ra pure water. Wọ́n dẹ̀ fún mi mo ra pure water, fún mi mo gbé dání, wọ́n kàn praise náà ni. Ọlọ́run dẹ̀ mí sí omi yẹn, Ọlọ́run dẹ̀ fi ṣe ìwòsàn fún mi. Gbogbo nǹkan tó ń ṣe mí gbà yẹn, gbogbo àwọn sickness tí mi ti ẹ̀ lè describe pé báyìí ló ṣe ń ṣe mí, ó lọ ń gbà yẹn náà. So ẹ̀yìn ìgbà yẹn náà bá mú kọ́ ọmọ mi padà sí school. Ọjọ́ 1 naira, ọjọ́ 2 naira, ọjọ́ wọ́n ṣàfún wa pé ká fi jẹun. Ọjọ́ 1000, ọjọ́ 15, ọjọ́ 2000, ọjọ́ 3000 nígbà mi wọ́n fún wa pé ká lọ fi oúnjẹ jẹ. Títí ìgbà tó di ọjọ́ yìí mo wà nílé on the 11th, mi ò lè ever gbàgbé láyé torí ó jẹ́ ọjọ́ tí
ìbànújẹ́ gidi kọ́kọ́ wọnú ayé ọ̀tá mi. Ọjọ́ yẹn ni mo rí wípé mo rí àmì wípé ọ̀tá mi ti há. Mi ò lè sọ̀rọ̀. Ọwọ́ kan tó bá ti sọ̀rọ̀ báyìí, ẹ̀rù wọn máa wà lára mi, mi ò ní lè sọ̀rọ̀. Mi ò ní lè change voice. Ẹ káàárọ̀ Mr. Rotimi. Sir, ẹ ṣeun àná mo dúpẹ́. I'm so grateful. Ọlọ́run ló ṣe. I'm so grateful. Ẹ ṣé. Àdúrà kan ṣoṣo tí mo kàn nígbà ni pé Ọlọ́run ò ní fi yín lé yín lọ́wọ́ tilétilé tọmọtaya. Ẹ jọ̀ọ́ ṣó wà pa bẹ́ẹ̀ yẹn. Ṣé mo dúpẹ́. So ó ṣẹlẹ̀ pé ní 2019 tọkọ mi ṣaláìsí. Ọ̀tá mi máa ń sick gan. Kò sóúnjẹ, kò sí nǹkan kan, àwọn ọmọ mi ò lọ school mọ́. Mo ṣá wà nínú ilé, ó ní máa kan tá a ti jọ mọ́ra rí tẹ́lẹ̀ tó wà tent church yẹn. Àwọn náà ṣá máa wá ń pè mí every Thursday, wọ́n máa wá pè mí, wọ́n ṣàrò pé mi ò lọ. But ọjọ́ on this faithful day, mo ṣàṣe partner yẹn tó wá pè mí pé àmọ́ mi máa tẹ̀ ẹ́ máa bọ̀, ó máa pè fún yín, wọ́n pè fún yín. Then wọ́n ní connection, wọ́n lè bá yín wáṣẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Okay. Mo ṣàgbéra lọ́jọ́ yẹn mo lọ, wọ́n dẹ̀ pray fún mi lóòótọ́ gbà tí mo débẹ̀. Wọ́n ní kí n lọ ra pure water. Wọ́n dẹ̀ fún mi mo ra pure water fún mi mo gbé dání, wọ́n kàn pray sí náà ni. Ọlọ́run dẹ̀ mí sí omi yẹn, Ọlọ́run dẹ̀ fi ṣe ìwòsàn fún mi. Gbogbo nǹkan tó ń ṣe nígbà yẹn, gbogbo àwọn sickness tí mi tiẹ̀ lè describe pé báyìí ló ṣe ń ṣe mí, ó lọ gbà yẹn náà. So ẹ̀yìn ìgbà yẹn náà bá mi kọ́ ọmọ mi padà sí school. Ọjọ́ 1 naira, ọjọ́ 2 naira, ọjọ́ wọ́n ṣàfùwà pé ká lọ ká fi jẹun. Ọjọ́ 1000, ọjọ́ 15, ọjọ́ 2000, ọjọ́ 3000 nígbà náà wọ́n fún wa pé ká lọ fi oúnjẹ jẹ. Títí ìgbà tó di ọjọ́ yìí mo wà nílé on the 11th, mi ò lè ever gbàgbé láyé torí ó jẹ́ ọjọ́ tí ìbànújẹ́ gidi kọ́kọ́ wọnú ayé ọ̀tá mi. Ọjọ́ yẹn ni mo rí wípé mo rí àmì wípé ọ̀tá mi ti há. Mi ò lè sọ̀rọ̀. Ọwọ́ kan tó bá ti sọ̀rọ̀ báyìí, ẹ̀rù wọn máa wà lára mi, mi ò ní lè sọ̀rọ̀. Mi ò ní lè change voice. So wọ́n ṣàṣe on the 11th of February 2021, mo wà lé lọ́jọ́ yẹn náà ni wọ́n ṣe pè mí nìyẹn. Wọ́n ní kí n wá báwọn wà ní church. Mo ṣàdébẹ̀ bla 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 kí n jọ àtìgbà tí àwọn ọmọ ti ṣaláìsí, àwọn òbí ìbóbìnrin kankan ní àjọṣepọ̀, àwọn tí ń sick. Hey. Mute Levy. Okay, I am not here for Atikoja level. If somebody is going to be constituting nuisance, I think it is better I block the person off. Where is it again? I'm not seeing it again. I think it has been done. Okay. Rose Marianne. Please, is it possible that I chat with you after this live video, please? Rose Marianne, is it possible that I chat with you? I wish I could talk about a Nigerian church that did me dirty here in the US, but these people will sue me for mentioning their names. I don't have court money. Facebook. Please, is it possible? Okay, thank you so much. I will chat you up. I already wrote it down so I don't forget. Nothing is going to make me forget that now. Thank you so much.
ẹ jẹ́ ká continue. àwọn tí ń ṣe bá kankan bẹ́ẹ̀ yẹn wọ́n wò pé good side wọn ni mo wò pé ẹni tó ti ń ṣe ilé ìfún mi tó ti ń ràn mí lówó tí mo bá help ẹ in this condition tí mo kàn sáré help wọn out kò sí òye kó ní bad kìíní mo kàn wá rògbò deep down in me inú mi ò dùn sí kò wá láti. I hope we are all understanding where the person is now. I hope we are all understanding. The pastor has been helping her. Thank you so much. Omo Feranmi, thank you so much. Please, I need you to follow this story very well. Don't get distracted. Now it has gotten to where the pastor called her. Ìyàwó mi ti kú tipẹ́, odò abẹ́ ti ń ro mí, inú ń run mí mi tí bòbìnrin ní nǹkan kan kò tí ẹ̀ ràn mí lọ́wọ́ bá mi. All right. Ẹ jẹ́ ká mọ̀ bá ètò bọ̀. All right. láti inú mi wọ́n á rò nínú ọkàn mi pé ṣé dandan ni kí n fi ara mi san oore fún tẹ́ ṣe fún mi ni bó mi lè sọ̀rọ̀ mi ò ní choice than to accept. That very day wọ́n ṣe nǹkan tó fẹ́ ṣe. He took advantage of me that very day. ìyẹn ló bẹ́ẹ̀. ní church níbẹ̀ ni bò lẹ́yìn church. The second time school tó bá mi fa àwọn ọmọ mi sí àwọn àti woman lady tó ń ní church school. Wọ́n ṣe é lẹ́yìn church lẹ́yìn pẹpẹ náà ti kọ́kọ́ bára wọn sùn torí pastor fẹ́ jẹ́ kó ràn lọ́wọ́ gẹ́gẹ́ bí APM TV ṣe sọ pé kán bá wọn yọ omi gàrí. Please, I am pleading with everybody. Help me press this share button. We need people more to come and hear wìrìwìrì ọ̀rọ̀. Please, we're pleading, we're begging. Please, let's bring people up. Ẹ bá wa share, ẹ bá wa power tap kí wọ́n má bàa flag wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Abẹ̀bẹ̀ ni ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Yeah, I'm already doing that. Thank you so much. Ẹ bá wa share ẹ jọ̀ọ́. All right, let's continue. Torógùn díẹ̀. Yeah. Thank you so much, Sister Ayobami. Thank you so much for the ring. Thank you. All right. All right, let's continue. Àwọn dádì wa sọ pé wọ́n jọ ń fẹ́ra wọn nínú ọ̀rọ̀ wọn nínú gbogbo àwọn ọ̀rọ̀ táwọn gan sọ fún mi pé máa yẹn pé àwọn fáwọn fẹ́ wá rest nínú ilé fáwọn fẹ́ ẹni yóò dé wá sí church yín wọ́n sì ní wá occasionally ló máa ń wá òun wá sí church yín ó wá pè yín fóun fẹ́ wá rest fóun fẹ́ wá sùn pé orí fọ́ òun kíní kan àwọn náà sọ fún mi o pé kíní kan ní orí tíṣà àwọn ọmọ ẹ̀ ló ń fẹ́ wá rest so nínú ọ̀rọ̀ wọn mo mọ̀ wípé àwọn méjèèjì jẹ́ dẹ́ nínú ìṣesí woman yẹn sí mi torí woman yẹn wá change sí mi lẹ́yìn táwọn ọmọ mi join school ẹ̀ tán ó change sí mi gan so then mo mọ̀ then tó bá ìbínú ló fi máa ń wo máa yẹn tó bá ti wá sí school yẹn ìbínú tèmi àti máa yẹn bá ti bóyá máa yẹn máa wá mú ọmọ ẹ̀ kékeré dẹ̀ mí náà tó bá lọ mú àwọn ọmọ mi ní school yẹn ìyẹn pastor yẹn a máa ń pàdé bẹ́ẹ̀ sometimes so ojú burúkú ló máa fi ń wò mí ló máa fi ń wò máa yẹn ṣe understand so mo mọ̀ méjìlélẹ́ pé àwọn méjèèjì ń fẹ́ra wọn. so ọjọ́ yẹn náà ló bá ní the second time wọ́n ní pé kí n wá sílé wọn pé kí n wá gba oúnjẹ sílé táwọn ọmọ máa jẹ pé kí n wá bọ oúnjẹ díẹ̀ lára oúnjẹ táwọn ní sílé mo wá lọ
That second time, he took advantage of me also. Ọwọ́ kan tó bá ti sọ, mi ò ní lè sọ pé no. Inú mi ò kí n, mo máa ń mọ̀ pé inú mi ò dùn. Ṣé understand? Àti sọ pé no, ẹ̀rù máa ń wà lára mi. Ṣé dáàdì ò ní bínú? Ṣé dáàdì ò ní ṣe báyìí? Ṣé dáàdì ò ní ṣe báyìí? Ẹ̀rù máa grip heart mi, mi ò ní lè sọ pé no. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Tó wá di pé every time. Thank you, Sister Olaide. Olúwa tó sìn máa bọ̀. Wọ́n máa gbéra, wọ́n máa lọ. Wọ́n máa make use of me. They will make use of me. Màá tó rọra gbé báàgì mi. Gbà mí kò tí ń fún mi ní nǹkan kankan. Ọjọ́ tó bá ti ní ló máa ní ká gbà ká lọ jẹun. Ọjọ́ tó bá ti ní wọn ò ní fún wa ní nǹkan kan. Títí. Ìgbà tí gbogbo àwọn girlfriend wọn tí wọ́n ń fẹ́ ní church tí gbogbo wọn ń bínú torí wọ́n rí pé èmi ti ń close mọ́ wọn. Thank you, Sister Stolawumi. Wọ́n máa pè é ní ilé tó tèmi náà máa pè tó bá ti fẹ́ wọ́n á rí pé ó dà pé èmi fẹ́ gbà bí ìgbà tí wọ́n rí pé èmi fẹ́ gba ọkọ mọ́ wọn lọ́wọ́. I don't know. Mo ṣàmọ̀ pé so everybody bẹ̀rẹ̀ sí ju ẹsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Everybody bẹ̀rẹ̀ sí ju ẹsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. But mi ò lè lọ. Number one, due to ogun tó ń lé mi bọ̀. Ogun tó ń lé mi bọ̀ látẹ̀yìn. Mẹ́sẹ̀jì ikú. Sickness all the time. Ìgbà tí mo dẹ̀ wá débẹ̀ tọ́lọ́run wá lò wọ́n fún mi. Àti wá jáde níbẹ̀ ó wá di problem cause mo ń wòye pé tí mo bá jáde ṣé àwọn ogun yóò ní padà ṣe wọn ní mú mi. Ṣé kò ń ṣe àwọn ogun nǹkan tó fẹ́ mú mi gan ló ń jẹ́ kí màá mi ṣe mistake. Gbogbo àwọn nǹkan tí mo wá ń rò nìyẹn. Mo ṣáà dúró. Mo dúró títí láti 2021 títí di in fact títí di year yìí. Now last year tí mo fi ta ilé mi èmi ni mo lọ bá wọn ní 2021 yẹn pé mo fẹ́ ta ilé. It's a good idea. Bíbélì kan ti sọ pé nǹkan téèyàn bá ní èèyàn máa fẹ́ ra ẹ̀mí ẹ̀ padà. Ìgbà kan àwọn ogun torí láti ìgbà tí wọ́n ti ń bá mi ní àjọṣepọ̀ ọ̀tá mi ń gbé kò sóúnjẹ màá sunkún nínú ilé tí mo bá parọ́ heaven bear me witness. Mi ò ní fi nǹkan kan kún, mi ò ní parọ́, mi ò dẹ̀ ní fi nǹkan kan kún kó lè dùn. Ọ̀rọ̀ yẹn gùn ju bí mo ṣe ń sọ yìí lọ. Mo kàn try láti short ẹ̀ ni torí ọ̀rọ̀ kéèyàn máa jókòó máa listen sí kíni ó máa ń ẹni tí ò bá ní time òun lè gbọ́ gbogbo ẹ̀ tán. Máa yẹn fìyà jẹ mí gan. Ó punish ẹlẹ́dàá mi. Ẹlẹ́dàá mi ò gba nǹkan tí wọ́n ṣe ṣùgbọ́n ó fagídí bá mi ṣe. There was bí ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo bí ẹ̀mẹ́ta bí several times without number mo sọ fún mi dájú mo ní mi ò ṣe mọ́. O ò lè sọ pé ò ṣe mọ́, o ò lè fi mí sílẹ̀ o ò lè fi mí sílẹ̀. It's either you or nobody. Àdélé màá tún máa sunkún. Màá gbàdúrà Olúwa jọ̀ọ́ yọ mí. Bishop Andrew nǹkan tẹ́ ń gbọ́ náà ni o lẹ́yìn altar. Ẹni tí ìjà òde bá ló ń pè rẹ̀ lọ́kùnrin o. Nǹkan tí mo rọra ń sọ yìí nǹkan tó ń gba omijé lójú mi every blessed day tí mo bá jí láàárọ̀ ẹkún ni màá sùn jí because mo mọ̀ pé I am not living the life I want. Thank you so much, Naomi Humo, for that comment. Everybody lára mi ò gbọ́dọ̀ bẹ́ anybody sọ̀rọ̀. Tí èèyàn bá rí pé ọkùnrin dúró bóyá ń bá mi sọ̀rọ̀ bóyá ẹni yẹn kàn ń béèrè ọ̀nà àbí nǹkan kan. Wàhálà ni o. Wọ́n máa gbé gbóná fún mi gidi to the extent that tí mo bá ń plan láti pé mo fẹ́ ṣe nǹkan yẹn máa dàrú. So mo ṣáà ta ilé yẹn ní June last year. So a lọ sí bank wọ́n ṣe transfer yẹn account mi ni wọ́n ṣe owó yẹn sí níwájú ọba onímájẹ̀mú níwájú Ọlọ́run àtẹ̀yìn account mi ni wọ́n ṣe owó yẹn sí.
mo wá sọ fún wọn mo ní mo Àròjinlẹ̀ boost, thank you. torí I have intention, I have good plan pé àmì kí n tó di pé mo ta owó yẹn mo fẹ́ fowó yẹn travel tẹ́lẹ̀ ni àmì wà á kó tó di pé mo rí lẹ́yìn ẹ̀ta tí mo ti sọ fún wọn pé mo fẹ́ travel ni wọ́n ti ń go against ẹ̀ pé ìwọ tó ṣe kinní kan owó yìí kékeré ò mà lè tó yín ṣe travelling èèyàn kan 10 million mà ní owó travelling àmì ṣé 15 million 15 million lówó travelling èèyàn kọ̀ọ̀kan kinní kan tá a bá máa ṣe bẹ́ẹ̀ yẹn a máa ní tó 45 to 50 million tó máa fi ṣe travelling pé nǹkan kan bẹ́ẹ̀ yẹn àyà mi tún jẹ́ pé wọ́n lọ kò dà kó wà ní ss pé mo fẹ́ ta nígbà yẹn torí health mi mo need àti ṣe surgery kò sí owó ó dẹ̀ ti ń mu ọ̀tá mi gan ọ̀tá mi ti fẹ́ kú ọ̀tá mi ti ń rí fìrífìrí ikú ọ̀tá mi ti ń rí fìrífìrí ikú ó ti gbẹ orí àwọn tó mọ̀ mí ò dá mi mọ̀ mọ́ níwájú ọba onímájẹ̀mú ọlọ́run ṣàwá bá mi ṣe ní last year orí ilé yẹn ta. Okay mi dàdé ẹ jẹ́ kí n ṣe travelling yẹn during that process màá lè máa fi take care health mi náà wọ́n ní ìwọ tó ti gbádùn ìwọ tó ṣe kíní kan ìwọ tó ní code wọ́n ṣàfẹ́nu pé pneumonia rí ọ̀tá mi ṣùgbọ́n lórúkọ Jésù mi ò ní pneumonia ó ti lọ lólúwọ́ lọ́wọ́ àmọ́ ogun kí ni màá ṣe okay a wá lọ sí UK embassy torí àmì mo ní UK embassy Canada àwọn agents tó máa ń ṣe processing yẹn tó ibẹ̀ lálọ ní Ìkẹjà àwọn iṣẹ́ ní ó kéré jù máa ní 10 million ní account àmì wà owó tó wà lọ́wọ́ mi ò pé 10 million mọ́ ó ti wà bíi 9 million wọ́n wà bíi 9 million gbà yẹn ìwà lókè wọ́n láwọn ọmọ àwọn kan tí wọ́n máa ń yáyàn lówó tó máa ṣe tó máa fi ṣe tó máa báyàn fi owó ṣe téèyàn bá dẹ̀ débi tó ń lò ìyá máa send owó wọn padà sí mi ìwà lókè let's take the step tó bá ṣàṣe padà sílé nìyí àwọn ọ̀rọ̀ tí ò ṣe kí náà ṣàtúbẹ̀rẹ̀ fi bá mi sọ èmi tí mo ní ministry tí mo ní ìpè orin pé mo ti gbé ọlọ́run ló ń fẹ́ máa Bọ́m̀bé pọ̀sí. pé ju rí aláṣeyọrí lọ ọlọ́run fẹ́ máa gbé mi káàkiri pé travelling tó ń kọ́ mi lójú yìí ìkan tó jẹ́ pé màá máa lọ tí màá máa bọ̀ tí màá máa bọ̀ nígbà tẹ́ni tó ń wọ yàrá jáde sí pálọ̀ lẹ́tà ni pé kí n má kanjú pọ̀ àwọn làwọn ọmọ nǹkan tọ́lọ́run bá wọn sọ nípa mi pé nǹkan kan bẹ́ẹ̀ yẹn pé kí n ní sùúrù àwọn náà mo ṣàrí pé àwọn náà ń ṣe business processing principle owó ńlá tó ń bọ̀ pé àwọn máa fún mi lówó pé lẹ́yìn gan àwọn máa ra padà fún mi níwájú ọba onímájẹ̀mú níwájú ọlọ́run àti ẹni mo fi ọ̀hún mi mo fi ṣèlérí pé lẹ́yìn àwọn máa ra padà fún mi wọ́n ṣàfọkàn mi balẹ̀ lórí asán wọ́n ní òkè sọfà tí mi ò lè tẹ́tí ní pé kí n má lọ for now ẹ jẹ́ kí n lọ fowó èdè nǹkan mọ́lẹ̀ at least màá lè rí tàn pa fáwọn ọmọ pé ilé tí bàbá yín filẹ̀ fún wa tó jẹ́ ẹ̀tọ́ tèmi torí àjọ ṣiṣẹ́ ni I met him when he was nobody níwájú ọba onímájẹ̀mú àjọ ṣiṣẹ́ yẹn ni nílé tí bàbá yín filẹ̀ fún wa torí gbogbo nǹkan tó ní ló tà tán pátápátá kó tó di pé sickness yẹn bẹ̀rẹ̀ ilé ẹyọ kan yẹn náà òun kàn ti gbé sókè tó fẹ́ tà àdúrà mi ni ò jẹ́ kó rí tàǹgbà yẹn kó tó di pé ó bẹ̀rẹ̀ sí sick tó fi wá ṣaláìsí. Arẹwà tèmi Táyọ̀ ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. ó dáa ilé owó yìí ẹ jẹ́ kí n fi dé nǹkan mọ́lẹ̀ màá lè rí nǹkan náwó sí fáwọn ọmọ pé ilé kan ṣoṣo tí bàbá yín filẹ̀ fún wa lélẹ̀ nígbà tó wà láyé. wọ́n lókè mo ní mo fẹ́ ra ilé wọ́n lókè aṣàbẹ̀rẹ̀ sí search àgbẹ̀ sí wálé káàkiri àwọn wálé káàkiri ẹni tá a tún lọ rí owó 419 la tún lọ kó sí ẹni yẹn náà bàtàṣà price ilé yẹn wọ́n ní 8.5 million owó tó wà lọ́wọ́ mi ṣìkà ó yá ẹjẹ́ wọ́n wá ní pé ilẹ̀ ti ṣú pé ká jọ pé ká bá wọn send 2 million pé ọlọ́run kan fi wá ṣe áńgẹ́lì fáwọn ní pọ́nmọ́ wọn kan wà ní school final year pé ó ní láti san 2 million pé nǹkan ṣàṣọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn pé ká jọ pé portal dẹ̀ máa close that very night by 12 o'clock àwa
àwa lókè pé sọfà tó jẹ́ pé àárọ̀ ọjọ́ kejì ẹ má yẹ dẹ́ni pé tá a bá lè sanwó yẹn pé bá di àárọ̀ ọjọ́ kejì pé a kàn sọ balance a dẹ̀ lọ ṣe agreement a hand over kìíní lé wa lọ́wọ́ a dẹ̀ ní okay no problem so mo transfer 2 million sí pastor wa transfer ẹ̀ sí wọn that very night so I think prepare for following money pé tílẹ̀ bá ti mọ́ ká kàn máa lọ so èmi ti wá transfer 5.650 million I mean 6.5 million sorry 6.5 million tó máa fi complete 8 million in fact 7 million ni mo transfer 7 million ni mo transfer sí wọn I could remember 7 million ni mo transfer sí wọn. After 2 million yẹn mo wá to transfer 7 million sí wọn pé in case gbogbo processing dẹ̀ a lè fi ra nǹkan a lè fi ṣe any other thing ṣá transfer 5 million sí wọn. Ìgbà tọ́mọ wọn fẹ́ wọ school ní June last year I think June July ṣá tí portal wọn ti close tí wọn rí owó san ìyẹn pastor yẹn gbọgbọ èmi ni mo kó 250,000 tó mo transfer ẹ̀ sí wọn ò sọ̀rọ̀ yẹn mọ́ dè ní ṣùgbọ́n ará àta tó yá wọn lówó fún ọmọ wọn second bọ̀ wọn òun ni wọ́n sọ ìyẹn lọ bẹ́ẹ̀ ìgbà tí wọ́n sanwó yẹn ìgbà tí mo ta ilé tán sanwó yẹn 1.250 million ni mo san sínú àkáǹtì wọn as tithe. 1.250. wọ́n ṣe front so that wọn ò ní sọ pé èmi mo máa ń fẹ́ máa pé kí n àṣehàn mi ti pọ̀ jù pé kankan bẹ́yìn so mi kọ́ mi ìfẹ́ kó má lọ sọ pé àfọwọ́fà mi ló fà tó wó fi lò mo ṣáà fi wọ́n síwájú as father in the Lord pé at least ọkùnrin ni wọ́n ṣe understand then wọ́n tún máa bá mi fẹ̀mí darí ní gbogbo nǹkan tí mò ń ṣe náà dẹ̀ rí mi. ó san táìtì lórí ilé tó tà tí ò ṣe business o. náà dẹ̀ rí mi ṣé nǹkan tó pa mí lẹ́kọ̀ọ́ tó máa ń bà mí nínú jẹ́ mi àdá pé kọ́tà mi lọ kú dànù because I know I have wronged my children so much. Kò dẹ̀ ṣe nínú ìdùnnú mi kò ṣe nínú ìfẹ́ pé mo fẹ́ ṣe fún ara mi. Àwọn ọmọ mi ò ní jẹun lọ school kò sóúnjẹ kò sí nǹkan kan ìdí tí mo fi ń sọ̀rọ̀ lílé because I don't want to talk before torí mo bẹ̀rù ọ̀rọ̀ Ọlọ́run gan gidigidi kọ́lọ́ máa bá mi ṣèdájọ́ ẹ̀ lọ nìkan tí mo fẹ́ tẹ́lẹ̀ mi ò fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ̀yà ń jí àwọn ọmọ mi I need to speak up. ọmọ mi lọ school láàárọ̀ ẹ̀ báyìí ọmọ mi wọn ò rí mú dání lọ sí school mo dẹ̀ ta lé 12.5 million ní June last year. Iṣẹ́ mi ò máa iṣẹ́ mi gan-an ó ṣe mi ó ṣẹlẹ̀ dàbí gbogbo plan tí mo ní kò sí lè tán jẹ́ kí n rí ṣe bẹ́ẹ̀. ok a transfer bàtà wa débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì a fẹ́ lọ san owó ní báyẹn ṣáà ní pé àwọn ọ̀tá lé mọ́ pé ká jọ pé ká fáwọn the next week káwọn máa 3 days káwọn máa sanwó wa irú wàhálà wọn lélẹ̀ so ẹ lò wá ni mo ṣáà ṣe change ẹ̀ mo ní mi nígbà pé dáàdì ní pé ẹ̀yẹn pásítọ̀ ní pé pé kí wọ́n á wo bí wọ́n ṣe máa ń tọwọ́ bá àwọn pásítọ̀ lẹ́nu àwọn sọ pé àwọn pásítọ̀ burú mo ní èèyàn kan mi ò àjùwọ̀n police station yìí mo ṣáà lọ sí aṣáàjọ lọ sí police station a lọ report mo transfer owó sí wọn mo ní kán fáwọn ọlọ́pàá lówó kán gbé máa yẹn owó yẹn gbọ́dọ̀ jáde lénìí that very day àwọn ọlọ́pàá wọ́n ṣáà fáwọn ọlọ́pàá lówó àwọn ọlọ́pàá ṣáà wá gbé wọn ṣá at the end owó yẹn ṣáà padà jáde but owó yẹn ò pé mọ́ torí àwọn ọlọ́pàá ò release everything but during that process now owó ti ń lọ no other source of income inú ẹ̀ láti ń jẹun inú ẹ̀ láti ń gbogbo expenses inú ẹ̀ ní feedings àti school fees àti gbogbo expenses all here and there inú ẹ̀ lówó yẹn ti ń lọ. ìgbà tó ṣáà máa gbowó jáde 1.8 million ló padà dọ́wọ́ wa torí àwọn DPO gbogbo wọn gba owó tiwọn
1.8 million ni wọ́n transfer sínú àkáǹtì tiwọn. I don't know. Wọ́n ò fi hàn mí. Dẹ̀ lókè. Èmi expect pé kán dá owó yẹn padà sínú àkáǹtì mi. Wọ́n yóò dá owó yìí padà sínú àkáǹtì mi. Inú bí mi, inú ń ru mí, kò sí, ó dà pé kí n sọ̀rọ̀. Ọ̀rọ̀ ń gbé mi nínú láti sọ, but mi ì lè sọ̀rọ̀. Mi ì lè sọ̀rọ̀ torí mi ì fẹ́ kó tàṣe sí mi. Mi ì fẹ́ kó gbé mi ṣépè. Torí mo mọ ibi tí mo ti ń bọ̀. Mo mọ orí ilé tí mo ti jáde. Ogun lójoojúmọ́. I'm sorry. Ọ̀rọ̀ tó jẹ́ ogun ọkàn fún mi ni mo sọ. Thank you, Becky B. Omijé lójú mi every blessed morning. Thank you so much. See my children suffering. Omijé lójú mi. I could not help myself. Enjoy ẹ má bínú sí mi. Ẹ má bínú sí mi. Mo try láti gbé kúmá. I'm so sorry. Ó ṣe mí bí kí n sọ̀rọ̀. Ṣùgbọ́n mi ò lè sọ̀rọ̀. Ọ̀rọ̀ ń gbé inú mi láti sọ. Bọ̀ mi ò lè sọ jáde. Mo ṣàwà gbà kámú. Mo ń gbàdúrà Olúwa yọ mí. Already mo mọ̀ pé owó yìí ti lọ rẹ̀ ni. Títí òkè. Tíyẹn ò bá ṣe. Ọjọ́ kan mo wà nínú ilé wọn. Inú bí mi. Gbogbo nǹkan tó ń sọ mi ò tiẹ̀ dá sí. Wọ́n mọ̀ pé inú bí mi. Àwọn àgbẹ̀ mi ní Olúwa tó sì kí ló ṣe ẹ́. Èmi ti change sáwọn. Èmi ṣe gbá èmi ṣàwọn. Ní ìsọ̀rọ̀. Ní ilé gbin. Later tó bá tún ti gbẹgbẹ àwọn tó wò pé kí ló ṣe mí. Yes, Mommy Baroness Lizzie. Ìyẹn fún mi láti sọ̀rọ̀. Ṣùgbọ́n mi ní lè sọ̀rọ̀. Kò ní sọ̀rọ̀ mọ́ o. Èmi change sáwọn. Ṣé àwọn has it not been good to me? Has it not been kíní kan? Pé kíní kan. A ṣáà máa sọ̀rọ̀. Wọn ò ní sọ̀rọ̀ lọ sí pé kí ló ṣe mí gangan tí mo fi wà múdì. Ṣé understand? Ṣáà máa dákẹ́ mi sọ̀rọ̀. Kí n sọ̀rọ̀. Ìgbà tó dọjọ́ kan. In fact, several times without number. Wọ́n ní dáàdi ẹ jọ̀ọ́. Ṣé owó tó kù yìí? Ẹ jẹ́ kí n fi ralẹ̀. Ẹ jẹ́ kí n fi. Àkọ́kọ́ tí wọ́n kọ́ sọ, àkọ́kọ́ gbé ìgbésẹ̀. Ibì kan ta lọ wá. Wọ́n ní 4 million ní jálẹ̀. Ibẹ̀ yẹn kò yẹ kó ju 3 million. Ibẹ̀ yẹn ò yẹ kó ju 3 million. But wọ́n ṣà ní 5 million ní jálẹ̀. Wọ́n á ní òkè ẹja wá bò mí torí ibi báyìí. Number 1, ibi tó wà yẹn ó ti wọnú jù. Then number 2, owó tó ń pè bẹ̀ yẹn kò wọ́ tẹ̀. Ẹ jẹ́ ká wá bò mí. Ìyẹn ní side ọ̀dọ̀ wa bíbá. Half a plot ni in fact. Half a plot tó ń wọ̀n bí 60 by 100 àbí nǹkan kan ṣá. Ẹni kan by 100 ṣá. Like bí 120 tí wọ́n mú mọ̀ tó máa ń tà tẹ́lẹ̀ yìí ilé ìtawà rà tí mo rà fún ara mi tá a kọ́lé lórí ẹ̀ nígbà yẹn. So wọ́n rí i pé ilẹ̀ yẹn kéré gan. Wọ́n lókè pé àwọn ganan ní pé no pé ká wá bò mí. Wọ́n dẹ̀ lókè àdẹ̀wá bò mí títí ìgbà tá a dẹ̀ rí bò mí mọ́. A lọ bá àwọn pípọ̀ yẹn padà. Wọ́n ní wọn ò tàbẹ̀ yẹn mọ́. Along the line, but tí mo rí pé owó yẹn tún ti ń lọ díẹ̀. Mo tún sọ mú ní ẹ̀wọ̀ dáàdi ẹ jẹ́ kí n lọ fowó èdè nǹkan mọ́lẹ̀. Ẹ jẹ́ kí n lọ fowó ìwálẹ̀ rà.
ayé mi tiẹ̀ máa ń kánjú ṣe báwọn ti promise mi ní gbogbo nǹkan kí ni káwọn tó fi bá mi sọ̀rọ̀ pé kí n ní sùúrù àwọn máa fowó ṣòwò sí mi kí n ní sùúrù kówó táwọn expect dé billions of money làwọn expect dé mi dé mọ̀ èmi ṣàrí gbogbo call táwọn ṣe conference meeting táwọn ṣe àwọn máa ń lọ mo dẹ̀ rí pé àwọn ń lọ sí meeting mo dẹ̀ rí pé àwọn ọ̀rẹ́ wọn tó máa ń pè wọ́n lójú mi tí mo bá fi gbọ́ tó máa ń sọ̀rọ̀ meeting wọn owó yẹn tó ń bọ̀ tó máa gbogbo wọn máa jubilate sílẹ̀ bí mo ṣàrí gbogbo ẹ̀ pé kí n ní sùúrù pé mo ti máa ń kánjú jù pé gbogbo ẹ̀ lọ́yẹ̀ àwọn máa rà padà fún mi àti ilé yẹn gan àwọn máa rà padà fún mi. I know things are not going right. Thank you. Things are not going right. But mo wá gbà kámú. Brother Gabriel Olushesi, thank you so much, sir. Okay. Ẹ jẹ́ lọ máa ṣe business. At least, ó ṣáà máa better pé mo jókòó lásán. Ẹ jẹ́ wá nǹkan kan kí n lọ máa tajà, kí n lọ máa ṣe business. Wọ́n ní it's a good idea. Wọ́n ní bọ̀ àwọn ò mọ nǹkan tí along the line náà ni o pàtó yá náà tó sọ bẹ́ẹ̀ pa ọ́ ní àwọn ọmọ nǹkan tí tó tiẹ̀ máa ń ṣe mí gan gbogbo àwọn iṣẹ́ church pé mi ò ní lè ṣiṣẹ́ mọ́ mi ò ní lè ṣiṣẹ́ fọ́lọ́run mọ́ àwọn ọkùnrin á máa jókòó tì mí ní ṣọ́ọ̀bù pé nǹkan kan bẹ́ẹ̀ wọ́n á wò pé ṣé orí máa yí pé ṣá kí mi lè sọ̀rọ̀ jáde níwájú Ọlọ́run àti èèyàn mi ò lè sọ̀rọ̀ jáde. Aṣàgbéra lọ́jọ́ yẹn tó bá ti lè against kìíní yẹn báyìí mi ò ní rí ṣe a wá ṣọ́ọ̀bù ibì kan ṣoṣo tá a tó rí ṣọ́ọ̀bù sí nínú àdúgbò nínú Ìṣàgá ní pé bàtà fẹ́ san wọ́n ní kẹ̀kẹ́ àwọn agent ní tó bá dà lọ́jọ́ kejì tó jì pé a máa wá make payment bàtà máa débẹ̀ lọ́jọ́ kejì wọ́n ní landlord nípa àwọn ò fìbẹ̀ yẹn rẹ́ǹtì mọ́ àmọ́ pé rọ́ ni agent ti pọ̀ lórí ẹ̀ bí agent 5 ló ti wà lórí ẹ̀ so wọ́n bí agent tí a máa sanwó fún ṣe ní pé landlady ti nípa àwọn òfìbẹ̀yẹn rẹ́ǹtì mọ́ àṣepadà sílé nìyẹn mo ṣàtún wá ṣọ́ọ̀bù náà ládùúgbò gbogbo ṣọ́ọ̀bù tí mo wá ládùúgbò ó ti wọ́n jù mo tún ṣe wá dúró nìyẹn mi ò lè mi ò lè ṣe business mọ́ wá wò pé ilé ìtọ́wò máa fi lọ bẹ́ẹ̀ jẹ́ kí n lọ kọ́ iṣẹ́ mo wá lọ sí makeup art mo lọ bá woman tó ní. kí wọ́n lè kán dé nǹkan mọ́lẹ̀ again. owó yìí ti ń lọ kó má kàn lọ bẹ́ẹ̀ at least kó lè ní history mo fẹ́ lọ kọ́ṣẹ́ wọ́n níṣẹ́ mo fẹ́ kọ́ mo fẹ́ lọ kọ́ makeup artist ọmọ mi kúkú ni ìwà ẹ̀yàn mú mi iṣẹ́ àwọn èmèrè ní àwọn èmèrè náà máa patronize àwọn èmèrè náà máa ṣe kinní kan àwọn èmèrè náà máa ṣe kinní kan at first inú ti bí mi ó dàbí ẹni pé kí n da gbogbo ẹ̀rù bọ̀ ẹ̀rù tó wà lára mi ò lè sọ̀rọ̀ Jésù rí mi kò lè yé èèyàn ṣùgbọ́n ẹni tó dá mi sáyé Ọlọ́run tó ní ọ̀run tó dáhùn gbogbo òye Ọlọ́run pátápátá kò sí bí mo ṣe lè explain better fún èèyàn kó understand mi nǹkan tí mò ń go through ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run nìkan lọ̀rọ̀ mi yé nígbà yẹn máa tó wọ́n tó takò mí wọ́n tó takò iṣẹ́ yẹn náà again mo ṣe ní iṣẹ́ rẹ̀ lèyí o máa ṣe é bí mo ṣe gbéra kí mo dúró mo ṣáà sọ fún Monday mo fẹ́ lọ make enquiry lọ́dọ̀ woman tí mo ti fẹ́ lọ ṣe kí ní sùúrù kájọ lọ àwọn máa gbé mi lọ wọ́n tó ṣe gbé mi lọ síbẹ̀ wọ́n tó lọ fara hàn bí ọkọ wọ́n ní àwọn lọ́kọ mi pé àwọn fẹ́ kí n wá kọ́ṣẹ́ pé ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn woman yẹn náà ní 80,000 ní àwọn fi ń kọ́ apprentice student wọn pé owó iṣẹ́ 80,000 owó form 2,000 5,000 so wọ́n ṣáà ní pé 2,000 làwọn máa san fún owó iṣẹ́ àṣà sanwó yẹn owó form àṣà sanwó yẹn ṣá mo ṣáà ṣe gbé wọ́n try gbogbo ọ̀nà láti stop mi ò dáhùn mo ṣáà lu agídí pé no pé mo fẹ́ ṣe fẹ́ so mo ṣáà ṣe lọ nìyẹn mo ṣáà ṣe bẹ̀rẹ̀ sí lọ nìyẹn. ẹ̀yin ará ilé wọ̀ pé I know that at this point you people are boiling. You people will think that this lady, as you know, as she was sounding,
that she will be ready that if she sees anybody that will help her wholeheartedly without having ulterior motive, that she will jump at it and say, you know what, if not for anything, but for the sake of my children. In the beginning of this video, of course, I am not somebody that will come and meet me. I'm not a blogger. I am not on social media to make money. Like some people, wọ́n láwọn kan máa ń ra story. Àwọn kan láwọn ra story pé kán lè post àwọn kan máa ṣàràbù káàkiri. Èyí tó kàn wọ́n, èyí tí ó kàn wọ́n ṣáà post it just to chase clout. On my page, if it is not politics, it is religion. And like I said, during the Mohbad saga, you will not see anything on my page when people were chasing clout. Mohbad, ba. More than 50 people. Rotimi, you're not going to say anything. I want to more respect. No, it's not my thing to say. I want to more deserve. Okay, I didn't answer. So many people just loud. So many people. When you think I'm on social media together, the only time I spoke about Mohbad, some of you who saw that video, I only made a reference that if you want to do any evil to anybody, think twice before you cut a tree. Make sure you think about the birds that are using that tree as their home. Think of people or other wild animals that will want to stay under that tree for shade against the sun. Think about the ecosystem. For some of us who did agricultural science and forestry, that is only explanation I use Mohbad, that this Mohbad tẹ́yìn èèyàn pa yìí. Ọ̀pọ̀lọpọ̀ lè pé tí ẹ bá pa ọmọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló máa tara ẹ̀ dìde. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe pé àti ara tálẹ̀ǹtì Mohbad náà ti máa rí oúnjẹ òòjọ́ wọn. Àtàrà ọmọ yìí ni wọ́n ti máa bọ́ ẹbí àtàrà. But Mohbad tẹ́ pa yìí, kì í ṣó nìkan lẹ dá lóró, kì í ṣe bí ẹnìkan lẹ dá lóró, ìyẹn tó bá lẹ́bí gidi. That was the only message I used the incident to preach, to talk about. And I'm so glad that people welcomed what I said about it. But now that Kima saw I hate more káàkiri. No. So in the beginning of this voice note, torí ẹ̀yin kan tára ń ta, you already know me. Kò sí bí pastor yẹn ṣe lè tóbi tó, àfi tí mi bá get contact ẹ̀ ló yá kù. Kò sí bó ṣe lè lọ dàgbà tó máa dọ́jú ẹ. No, it was the first person, the victim that started this story. Me tí play voice note títí wọn because ó fipá bá woman yẹn lò pọ̀ ní o. Gbogbo wọn jọ wà nínú church náà ní o. Woman yẹn náà kúrò until nǹkan kan fọ̀ sọmọ. Kí ló dé tẹ́ ẹ̀ kúrò nígbà tí pastor fipá bá yín lò pọ̀ pé ẹ lọ bá mi ra gàrí wá ìyá alámọrin. Ẹ wá dé ọ́fíìsì ẹ gbé gàrí sílẹ̀, ó dẹ̀ fipá bá yín lò pọ̀. Wọ́n fún mi ní evidence, wọ́n fún mi ní ìyá kan pé gbogbo àwọn tó bá ti kúrò ní church máa yìí, ó máa ń sọ wọ́n láta. Wọ́n fún mi léyàn méjì tó ní cancer, mo ní cancer fẹ́ ṣe wọ́n ni ẹ gbàgbé pé ó ń sọ wọ́n láta. Àwọn tí ò lọ sí church tó ní cancer ńkọ́. So gbogbo ìbẹ̀rù yẹn, I am not saying that gbogbo ìbẹ̀rù yẹn ni máa yìí ti fi sí wọn láyà, ló dẹ̀ ti fi sí wọn lọ́kàn. No do, èmi àti wọ́n sọ̀rọ̀. Investigation tèmi, ó gbé mi dọ́dọ̀ arábìnrin. Mo dẹ̀ lo ọgbọ́n tẹ́lẹ̀dùmarè fẹ́mi, èmi àti arábìnrin sọ̀rọ̀. Ibi tó tiẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí díẹ̀ ló ṣe pé nínú bẹ̀rẹ̀ voice note ó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ mi. Ebi tó ń pa àwọn ọmọ ẹ̀, and some of you know me, ebi tó ń pa àwọn ọmọ ẹ̀, làánú tó kọ́kọ́ ṣe mí, kọ́kọ́ gba owó iná lọ ra oúnjẹ fáwọn ọmọ. Èmi ń ṣe nìkan tó máa ọ̀rẹ́ bí yẹn mi fẹ́, especially ọmọ èkéré. Torí èmi gan tí mo bá yín sọ̀rọ̀ tẹ́bí bá ń pa mí, orí ló máa ń kọ́kọ́ mú wá.
So mo kọ́kọ́ yanjú yẹn náà torí mi lè ti torí wípé mò ń jà fún liberation, and I will allow my eyes to get close to some problems. So send account number sí mi. I want to help you kọ́kọ́ lọ oúnjẹ fáwọn ọmọ iná gbèdè lórí issue yìí a máa wá máa sọ. Adé ti gbà pé we will go all the way. I was already I have all the evidences. Èmi yìí sọ nǹkan tí mi bá rí o. I was already trying to make us have conference call. The other woman ti agree. Ẹ jẹ́ ká ṣe conference call. Èmi aṣáàyà gbàǹgbà bí màá ṣe pé pásítọ̀ yìí. Pásítọ̀ náà máa ń wò hàn rẹ̀ ẹ ti mọ̀ pé olóṣì ọ̀lẹ ni. Mo ti rí profile ẹ̀ lórí Facebook and everything. Now kí ló ṣẹlẹ̀? Mo ti ń ṣe plan lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin àǹtí ọmọ báyìí mo ti bá a sọ̀rọ̀ ó ti send voice to me ẹ̀. Àwa mẹ́tẹ̀ẹ̀ta first and foremost ká kọ́kọ́ ṣe conference call. Ìyá rìtáyárì tí bí tẹ́rù máa ń ba òun náà a máa mú wọn kò sí tó gbúdọ̀ nǹkan kò gbúdọ̀ ṣe yín. Mo dẹ̀ fún wọn ní ìdánilójú yẹn. The first message tí máa gbà lọ́dọ̀ ọmọ tó ń sọ̀rọ̀ yìí ẹ lè understand the disappointment mi. The most times òótọ́ ọ̀rọ̀ délẹ̀ ká sọ fúnra wa. From the investigation tí mo ti kára, some of these victims or self-acclaimed victims, they love what is happening to them. They love the fact that a particular pastor is sleeping with them. Let's call a spade a spade. How many ladies lè pé wọ́n tún ń jà lórí ọ̀rọ̀ pastor pé nínú chọ́ọ̀chì ẹgbọ́ tó fẹnu ara ẹ̀ sọ. The lady said, òun rí pé tíjà àwọn ọmọ òun. Ìwọ tó mọ̀ pé wọ́n ń bá ẹ sùn. Look, I want you to look at the sense o. Pastor yẹn ń bá ẹ sùn, but it is against your wish. Sweet to me. It is against your wish. And you find out that the pastor is already having carnal knowledge of another person as the neighbor. The teacher àwọn ọmọ ẹ̀. Ó wá ń complain. That means nǹkan tí wà àti pastor yẹn gan ṣe ń dùn mẹ́. Ó ń dùn mẹ́. Okay? Ó ní pé kíní kan. Ibi tá ẹ̀ ń fi àwọn ọmọ yín sígbà tẹ́ bá tiẹ̀ ń dẹdò lọ́wọ́ tẹ́ ń sọ́kẹ́tì lọ́wọ́ mi tí ẹ mọ̀. Lẹ́yìn ọ̀ǹtà tí lady yìí dẹ̀ jẹ́ akọrin nínú chọ́ọ̀chì yẹn. Gbogbo ẹ̀yin obìnrin yẹn nínú church ẹ wá ń bára yín jà. Ẹ wá ń bára yín jà lórí aṣièrè tó pe rẹ̀ ní ìránṣẹ́ ìránṣẹ́ Jésù tó fàyè gba gbogbo rádaràda ẹ̀. Thank you so much, Willow Heart. Their anger is always about money. Ìròyìn lady náà gbà tó wọ́n yẹn dọ́wọ́ ẹ̀. Bó ṣe ń lé fùrùkọ́kọ́ nínú church náà wọ́n fún mi o. Mo gbọ́ gbogbo ìròyìn yẹn o. Ṣùgbọ́n wọ́n ní ògbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Maybe ọ̀la yìí a tún máa rẹ́nìkan tó máa tún lòun fẹ́ múyàn wọrú inú chọ́ọ̀chì bẹ́ẹ̀ yẹn ní chọ́ọ̀chì wa àdúrà ń gbà. All of you that are in this class of introducing people to your church, it is very, very annoying and depressing and sad that after you find out that organization is not a church as you have spread the news to people, you stylishly withdraw without telling the people you have introduced to them. Because báwa ṣe ń ta yín bébí náà ṣe ń gbọ́ kínní níjọ́ náà lọ ara ń ta mí bí kí n rí màá yẹn kí n kọ́kọ́ jù lẹ́sẹ̀ kí n gba eyín méjì lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n nígbà tí máa jí láàárọ̀ ọjọ́ kejì tá a ti kú pé we are going all the way. Because how can I build a case without evidences? Without the victims being ready to be set free? So it's another thing that Rethinking Daniel's Foundation for Peace and Equity is ready to go all the way. The justice here, if not even because of your children.
only for me to wake up and the voice note I got from her was, òun ti ro ọ̀rọ̀ yẹn lòun ti rò bọ̀, òun ò fẹ́ jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run tọwọ́ òun bọ́ kó jábọ́. Then because Bíbélì sọ wípé ègbé ni fún ẹni tí ẹni àmì òróró tó bá ta rẹ̀. You can imagine how I felt níbi iṣẹ́ níjọ́ tí mo gbọ́ voice note yìí. Inú bíbá ni mo wà. Tí another victim sọ pé ẹni tẹ́ bá lọ tú wọn láṣìírí ńsìn tọ́rọ́ kọ́bọ̀ tán ń fóun báwo ló ń ṣe máa rí gbà. So you can imagine the kind of things that we are fighting against. So most times, tá a bá bẹ́ràn wí, ká máa bẹ́ràn wí. If truly this man did all of these things, tó ń sọ yìí, tí mo fẹ́ believe pé òótọ́ ni, then you now have the shamelessness to still be using the Bible. The same Bible, tẹ́ ẹ̀rọ tẹ́lẹ̀ tẹ́ fi ń bára yín sùn lẹ́yìn altar. The same Bible tó rò tó fi fẹ́ máa gàba láwọn obìnrin tó kù lórí thinking that pastor yẹn tún bá wọn náà sùn. Tó sọ̀rọ̀ ẹ̀dìyà àjọ àpàpàǹdodo. Ẹja mọ̀ bàbọ̀. So that you understand where the whole thing came from. Owó yẹn ti wá owó tó so àwọn náà wá bá mi transfer. So ó ti wá di pé a bá fẹ́ jẹun, a bá fẹ́ ṣe gbogbo nǹkan. Àwọn ni màmá sọ fún dáàdì bá wa transfer owó, mo fẹ́ ra nǹkan sílé. Dáàdì bá wa transfer owó, mo fẹ́ ṣe lé. Dáàdì bá wa transfer. Àwọn ni màmá pè wọ́n màmá. Tàbí mo lè dáàdì bá wa transfer. At the time, I had a belief that they now started living together. So this is not a case of one dummy, one low me. No, it's no longer that. Shejama Babo. Transfer 50,000. Mo lè lọ ra nǹkan. Kí n ra ní bá máa fi ra nǹkan 1 or 2 50,000 ti tán kò sí nǹkan kan mọ́. Èmi ni mo wá ń gbọ́ bùkátà lé. Èmi ni mo ń ṣe gbogbo ẹ̀. Mo fa ọmọ mi sí school nínú ẹ̀. Èmi ni mo ń dáná fún wọn 24/7. Èmi náà ni mo ń dá o láti ìgbà tí ẹni tó dúró àsìyàwó wọn tó ti kúrò ní church yẹn. Èmi ni mo ń dáná, èmi ni mo ń sanwó oúnjẹ tí mo ń ṣe gbogbo expenses. Èmi ni mo ń ṣe gbogbo nǹkan tí wọ́n rà pátápátá. Èmi ni mo ń sanwó ẹ̀ to the extent that ma ṣe rí ẹni tí mo fura sí pé bóyá òun ló lè pè é. Mọ́mì David kìíní kan Adéọlá mi mọ́ sọ́nà wọn. Adéọlá lórúkọ wọn. Èmi ni mo ra fóònù fún wọn. Ṣùgbọ́n mo sọ fún pásítọ̀ pé gbogbo nǹkan tí mo bá ṣe don't tell anybody. Mo fún wọn mo ní lára owó tó wà torí kò sówó kankan lọ́wọ́ tèmi mọ́. Èmi ni mo ń sọ fún wọn pé kàn fún mi lówó. Mo sọ fún wọn pé àwọn báyìí tó need the help ní church, ẹ bá mi fún wọn lóye báyìí, ẹ fún wọn lóye báyìí kí wọ́n fi wá nǹkan kan bẹ̀rẹ̀. Ilé tó ṣe ń ṣe business pẹ́pẹ́pẹ́ tó ń ta ògì, ẹ fún ní oyè báyìí 10,000 kó fi kún business ẹ̀. Ẹni ẹ fún ní 20,000 kó fi bẹ̀rẹ̀ nǹkan kan. Ẹni ẹ fún lówó báyìí kó fi bẹ̀rẹ̀ nǹkan kan. Then woman tí mo pè ní Adéọlá tí mo suspect pé bóyá òun ló lè jẹ́ yẹn. Èmi ni mo fóònù lọ́wọ́ wọn. Mo ní sọ́fà tó ti jẹ́ pé admin lọ́wọ́ tí ò sí fóònù lọ́wọ́ wọn. Ó dà ẹ fún wọn lówó. Àmì ẹ lọ ra fóònù fún wọn. Wájú Ọlọ́run àti èèyàn mo fi tẹ́ ọ̀gá ògo jùlọ. Mo fi ṣèlérí. Mo fi Jésù mo fi ṣèlérí. Tí mo bá parọ́ kọ́nà mi má tọ̀ mọ́. Èmi tí mo ra fún máa ẹ lélẹ̀. Èmi ọ̀hún náà ni wọ́n máa gbógun tì tó fi kúrò ní church. Life has not been fair with me. Even láti kékeré mi. No vex. As you are your concern and Katie. Every first Sunday of the month. The mouth. Màá kó bá fẹ́ transfer owó. Gbàmí ò lè jẹ rice ní màá rà, màá ní kó pẹ́ fún member.
Ìgbà mi ò lè jẹ spaghetti, iyọ̀, tomato paste. Àwọn kan bẹ́ẹ̀ wà ní kó bá mi pè fún àwọn member. All in the name of their church, not me. ẹ jẹ́ máa power tap ẹ jọ o. Then take Facebook glory. family ẹ jẹ́ bá wa share ẹ o. Take glory. Wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé àwọn làwọn fẹ́. Nǹkan tó yẹ kó fi pray fún mi. Kó fi pray fún mi kó ní ó máa bọ̀ wá. Ó pray fún mi. Thank you so much, Sister Fakoya. Wọ́n take glory fún ara wọn. Ìyẹn pastor yìí. Wọ́n take glory fún ara wọn. Yóò lè sọ̀rọ̀. Bọ́n mo rí pé Ọlọ́run ni mò ń ṣe fún. Mo dẹ̀ rí pé gbogbo ẹ̀ náà lọ́lọ́run fi gbè mí níjà yìí. Títí mo bẹ̀rẹ̀ iṣẹ́. Mo bẹ̀rẹ̀ sí ra gbogbo product torí makeup product ó máa wà much expensive. So mo ṣàrà àwọn kìíní yẹn. Gbogbo owó tí mo ná gbà yẹn going to 300,000 pẹ̀lú owó iṣẹ́ àtowó àwọn makeup product. Àǹtí ìbùkún. So mo ṣàbẹ̀rẹ̀ practice mi. Àwọn kìíní yẹn náà ni mo fi ń ṣe practice. Àwọn ni mo fi ń ṣe practice. Àwọn mo fi ń ṣe practice. So along the line, mo rí pé nǹkan right. Ìgbà tó máa di February this year, wọ́n á sọ fún ọ pé kán bá mi send owó. Pé mo fẹ́ send owó sọmọ mi. Torí mo ti ní ọmọ kan kí n tó marry. Àárín èmi àtọkọ mi ló wà. Òun náà ti ní ọmọ kan kó tó marry. Àárín èmi àti ẹ̀ ló wà. Àwọn family tí ẹ mọ̀ pé òun ti lọ́mọ kan. Àwọn family tèmi mọ̀ pé mo ti lọ́mọ kan. Ká tó jọ marry. Kò sí anybody, any other people, kò sí any other people tó mọ̀ pé mo ti ní ọmọ. It's just between me and the deceased. Ẹ jẹ́ bá wa mute o. Àwọn náà náà mọ̀ pé mo sọ fún wọn. Along the line mo sọ fún ọmọ ọlọ́mọ. So mo wá sọ fún wọn pé kó bá mi send owó. Mo fẹ́ send owó sí ọmọ mi. Wọ́n á ní pé àwọn nǹkan fẹ́ bà mí nínú jẹ́ ni pé tí mo bá rí nǹkan tó wù pé ìdúró before that time tí mo ní kán bá mi send owó pé ní nǹkan kan lé pé kí n lè ra nǹkan. Mo ní pé tí n bá rí nǹkan tó wù kú pé ẹ̀rù máa bà mí gan pé kò sí owó mọ́. Mo rò pé ni wọ́n ṣe. Ìgbà tó máa di February yẹn, mo wá sọ fún wọn pé kán bá mi send 20,000 pé mo fẹ́ send owó sọmọ mi. Wọ́n bá ní pé owó tó wà ní àkáǹtì àwọn ò pé 20,000 mọ́ pé 15,000 yìí pé kí n gbà káwọn máa bá mi wá 5,000 sí. Ara mi gbọ̀n, ẹsẹ̀ mi lẹ̀ mọ́lẹ̀. Mo dúró ní ibi tí mo dúró sí yẹn torí àwọn ń lọ sí church. Mo ti wà níbi iṣẹ́, wọ́n kàn wá kó fún mi. Ibi tí mo dúró sí yẹn ẹsẹ̀ mi lẹ̀ mọ́lẹ̀. Ó dà pé kílẹ̀ lanu kó gbé ọ̀tá mi. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe. Fóònù ọwọ́ wọn tí wọ́n ń lò yẹn, èmi Olúwatósìn ni mo rà fún wọn. Èmi Olúwatósìn. Nígbà tí fóònù wọn bàjẹ́ mo ní owó wà lọ́wọ́ yìí. Ẹ lọ ra fóònù náà. Torí iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe. Sísọ lásùn bọ̀. Ó ti tán ni o, brandy ti tán ni o. Ẹ lọ ra fóònù. Wọ́n ti àkọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ni pé mò ń dúró de kinní kan. Mo ní ẹ lọ ra fóònù sà. Ẹ ra fóònù. Wọ́n ṣàlọ́ ra fóònù yẹn 170,000. Yes, ó dàbọ̀ wọn ní 170,000 bí 180, 175,000 ṣá ni wọ́n láwọn ra fóònù yẹn. So wọ́n bówó yẹn ìtọ́fà bówó yẹn ti lọ, kò sówó mọ́. Mo délé mo sun ẹkún kíkorò. Ó dà pé kí réèyàn kan kó gbé àdá sókè kó kàn pa mí àbí kí réèyàn kan kó gbé ìbọn kó ṣùtọ̀ tá mi pa. Bàṣà ṣe kù sí nìyẹn láti gbà yẹn. Àti jẹ wá nira, àti mú nira, àti ná nira, àti lò nira. Àwọn tó ti rí mi as big madam tẹ́lẹ̀, wọ́n wá ń wò pé kí ló ń ṣe madam yìí. Ọ̀tá mi wá ṣì. Kò sí help láti ibì kankan. Ọjọ́ táwọn náà bá rí 1,000, ọjọ́ tá bá rí 5,000,
wọ́n fún wa ní 1,000 pé ká lọ ra nǹkan ọjọ́ tá bá rí kinní kan wá rí. wọ́n ṣáà ń fi mí lọ́kàn balẹ̀ still wọ́n fi mí lọ́kàn balẹ̀ pé kí n má wọrí owó àwọn expect owó tèmi dẹ̀ mọ̀ báwọn máa ra ilé yẹn padà fún mi. wọ́n ṣáà fi mí lọ́kàn balẹ̀ lórí asán bó ṣe ń fi mí lọ́kàn balẹ̀ lórí asán títí tówó yẹn fi tán láti láti ẹ̀yìn even till now. nǹkan tí wọ́n á fi kúrò ń bẹ̀ mo rí pé nǹkan ò right pẹ̀lú mi mo rí pé nǹkan kan ń ṣe mí mo ní pé ibi tí mo wà kò ṣe ibi tó yẹ kí n wà ojú mi ṣí iyè mi ṣí mo rí pé kò ṣe bí ló yẹ kí n wà mo determine mo ní mò ń lọ síbi prayer ground pé pastor Sam Olúalọ mo ní mò ń lọ sí prayer wọn pé mo fẹ́ lọ pray wọ́n lókè pé kò sí problem báwọn máa jẹ́ kí n lọ pé kò sí problem pé kí n lọ pray. Thank you so much Mommy Baroness Lizzie. ìgbà tí táìmù yẹn pé mo sọ fún wọn pé Wednesday ni mò ń lọ wọ́n ní ṣe bí màá ṣe flare up nìyẹn ó flare up pé báwo lèmi ṣe máa sọ pé program wà ní church. sísọ lásùn bọ̀ sílẹ̀ máa lọ máa wà. ẹ lè bá mi chaati tá a bá ṣe tán kí a lè wá owó tá a máa fún wọn. wọ́n sọ̀rọ̀ mi ò expect ẹ̀ so. Tèmi J1 thank you. kẹ́ nọrí mọ́lẹ̀ máa débi tí mò ń lọ ẹ ti dá mi dúró pẹ́ jù ẹ jẹ́ kí n tẹ̀síwájú mo tún rí opportunity tó yẹ kí n lọ ẹ jẹ́ kí n lọ ẹ dè mí mọ́lẹ̀ ẹ fi ọ̀rọ̀ ẹ fi ń yí gbogbo nǹkan tí mo fẹ́ ṣe ẹ fi ń yí dànù mo ní mo fẹ́ lọ before kó tó di pé owó yẹn tán gan mo ti skip nǹkankan ìgbà tí mi ò rí lẹ́rà mọ́ mo wá ló dá ẹ jẹ́ ń ṣe passport mi ẹ jẹ́ ń lọ renew passport mi ti expire ti pé ẹ jẹ́ ń renew ẹ̀ kí n má worry àwọn mo ní the only thing tí mo fẹ́ ṣe ni pé orúkọ tó wà lórí NIN mi mo ní orúkọ méjì ni mo fún wọn bọ̀ orúkọ ẹyọ kan náà fi sí mo ní mo máa need láti pé kán lọ kán bá mi include ẹyọ kan sí so that tí bá fẹ́ renew passport yẹn á lè reflect níbẹ̀ torí orúkọ méjì ló wà lórí passport mi wọ́n ní tó bá máa ṣe yẹn sìn àwọn onílọ́yà kan tó lè ṣe pé bọ̀ kò sí ní kémi ní sùúrù àwọn sọ fún mi pé kí n má máa kánjú mi ò jẹ́ kí n dá nǹkan kan ṣe pé mo fẹ́ ṣe nǹkan báyìí nínú mi kò sí nǹkan tí mo dìde pé mo fẹ́ ṣe tí mi ní lè ṣe ṣùgbọ́n this man will just find a way láti fi bà gbogbo ẹ̀jẹ̀ mọ́ mi lọ́wọ́. níwájú ọlọ́run àtẹ̀yàn mi rí passport yẹn renew dèmí mi rí passport yẹn renew so bó ṣe di ó dìgbà tó di May mo gbéra mo lọ sí church pastor Olúalọ wọ́n bá mi jà pé èmi máa pé àwọn ọmọ nǹkan tí mi pé èmi sọ pé ọlọ́run tí wọn ò tó ọlọ́run tí wọn tó gbà mí lọ́wọ́ ikú ìgbà tí mo lọ sí theatre room ọlọ́run wọn ló gbà mí jáde níbẹ̀ tí ò jẹ́ kí n kú. nǹkan tẹ́mi ń sọ ni pé ọlọ́run wọn ò gbọ́ àdúrà lèmi ṣe ń wá ibì kan káàkiri onídàádé mi sọ pé kínní iron sharpen iron ní nǹkan tí mo ṣe o mi ò lè jókòó sójú kan kí nǹkan máa rí bí eléyìí kí n má lè tẹ̀síwájú nínú àdúrà for the sake of the children for the sake of our life náà ní nǹkan tí mò ń jà fún mo ṣáà try láti fọgbọ́n bá wọn sọ bẹ́ẹ̀ but still kàkà kí nǹkan rọ̀ mo rí kódà pé nǹkan ó rí bákan sí ni. then gbogbo everyday ọ̀tá mi máa ń sick complain here and there náà again complain here and there again bí mo bá jí láàárọ̀ báyìí sídà kí gbogbo orí máa fọ́tá mi kára máa ru ọ̀tá mi kí nǹkan máa ṣe ọ̀tá mi kí ó ti pọ̀ jù wọ́n tún ṣe gbéra again nìyẹn pé mo fẹ́ lọ sí bàbá pastor Sam Olúalọ wọ́n tún ṣe program kan kọjá ní August Show Mercy of David mo ṣáà sọ fún wọn mo ti sọ fún wọn 2 months before that program mo ti sọ fún wọn pé mo fẹ́ lọ pé mo máa lọ sí program wọn ní kò sí wàhálà kankan bẹ́ẹ̀ ìgbà tí program yẹn wá time program yẹn tó wọ́n á sọ fún wọn that week tó yẹ kí wọ́n sọ fún wọn pé tó bá ti di Wednesday pé mo máa lọ pé program
mo wà ní church èmi ń ṣe kinní kan àwọn ọmọ ọkọ tó ṣe kinní kan wọ́n sọ̀rọ̀ sí mi bí ẹni pé mo sun ikún délé ni òru ọjọ́ yẹn mo sùn mo lálàá mo rí tí bàbá Sámúlú Alọ́ wọ́n ṣe àpíà sí mi nìyẹn níwájú Ọlọ́run àtẹ̀yàn mo ṣáà tí màá yẹn ṣáà àpíà sí mi nínú white wọn tó máa ń wọ̀ yẹn náà màá yẹn wá sọ fún mi lójú àlá yẹn pé tó bá mú ẹ má dìde kó lọ gbàdúrà níwájú Ọlọ́run àtẹ̀yàn mo fi ọ̀run mi mo fi ṣe ẹlẹ́rìí mo fi bíbélì ọ̀rọ̀ Ọlọ́run mo fi ṣe ẹlẹ́rìí màá yẹn sọ fún mi lójú àlá yẹn pé jókòó síbẹ̀ tó bá mú ẹ má dìde kó lọ gbàdúrà mo tají lójú àlá yẹn mo ní Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀ pápápá mo gbéra kó tó dìgbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí sick wọ́n bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n sick bàbá Ìfákọ́ládé ṣáà má lè lọ wọ́n bẹ̀rẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n sick àti àlọ́ sí hospital èmi àtọmọ wọn tó wà ní school ọmọ yẹn wálé nítorí wọn ṣàgbé wọn lọ sí hospital èmi ni mo ṣáà ń yí wọn ò lè dìde wọn ò lè ṣe kankan èmi ni mo ń gbé wọn tí mo ń ṣe gbogbo ẹ̀ mo wá rí i pé kíní ìwọ́n fẹ́ fi stop mi ni wọ́n ṣàfihàn gbogbo means láti stop mi gbà tí mo rí di ọjọ́ tí mo fẹ́ lọ mo gbéra ara wọn ti balẹ̀ honor your creator ọmọ yẹn ti padà sí school èmi náà mo wá gbéra pé mò ń lọ wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ké nìyẹn pé èmi fẹ́ fi àwọn sílẹ̀ èmi pé kíní kan èmi tẹ̀lé bó ṣe ṣe ní òwúlò forever mo fẹ́ lọ pray mo padà mo pa àwọn ọmọ mi dání wọn agree pẹ̀lú mi o mo ṣàpèyàn kan ẹni yẹn mo ti ń bẹ ẹni yẹn tipẹ́tipẹ́ for the past 2 months mo ti ń bi ẹni yẹn náà pé kànjọ pé ebi ń pa wá kẹ́ ẹ lè mọ̀ wípé Ọlọ́run ní ọwọ́ síbi lọ́mẹ̀ ìgbà tó máa di 2 days to ọjọ́ tí mo fẹ́ lọ bí máa yẹn ṣe sin 10,000 naira sí wa nìyẹn mo ní 10,000 yìí kò sóúnjẹ kò sí nǹkan kan mo nínú mi nínú sunshine tó bá débi bá máa ṣe ọ̀tá mi léṣe kó ṣe mí léṣe sẹ́ẹ̀ bí mi ní lọ síbi àdúrà máa débẹ̀ ẹ̀yin ọmọ ẹ lọ gba àwọn ìgàrí ẹ lọ gba àwọn ilé ẹ̀pà àwọn ọmọ ṣáà ń ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ máa lè jẹ títí tọ́jọ́ yẹn fi pé bó ṣe dàrú ọjọ́ yẹn bí mo ṣe lọ nìyẹn ọ̀nà ni mo wà tí ọmọ wọn ti pè mí mo ti wà nínú mọ́tò àjà torí ẹ̀pẹ́ sáìdì ọ̀nà ẹ̀pẹ́ ní church bá yẹn wà káàmpù wọn wà so mo ti wà nínú mọ́tò àjà àti wà lọ́nà àti ń lọ bí ọmọ wọn ọkùnrin tó wà ní Èkìtì yunifásitì yẹn ṣe pè mí yẹn pé mọ́mí lágbájá pé daddy is crying kí wọ́n àbọ̀ ó ní where are you mo ní mò ń lọ sí campground pé mo ń lọ sí prayer ground ó ní daddy is crying ọmọ yẹn ní tí nǹkan kan bá ṣe mú tí nǹkan kan bá ṣe pásítọ̀ yẹn ọmọ yẹn máa ní ìmọ̀lára níbi tó wà ọmọ yẹn ó ní pé daddy is crying bẹ́ẹ̀ mi ṣàṣe pé wọ́n nìyẹn wọ́n á ní pé kó ní sọ̀rọ̀ kó jẹ́ kéèmí pé wọ́n ní daddy mo ní bẹ́ẹ̀ sí pé mi sí mo ní ìgbà mo ní ṣé ẹ máa jẹ́ kọ́mọ ilé concentrate mo ní kẹ́ jẹ́ kọ́mọ ilé concentrate mo ní ibi tí mò ń lọ mo ní mo fẹ́ lọ pray ní ibi àdúrà ni mò ń lọ mo ní mi lọ lé babaláwo mi kó kúrò lẹ́kọ̀ọ́ mo ní ibi àdúrà ni mò ń lọ mo ní kí ló dé tẹ̀ ń ṣe báyìí ṣé ẹ fẹ́ progress mi ni mo ṣàṣe bẹ́ẹ̀ sọ fún wọn mo ní ọmọ yẹn ń pè mí sí pé ẹ̀ ń ké ọwọ́ láwọn ò ké pé báwọn ṣe ń sọ̀rọ̀ fún ọmọ yẹn rí pé ẹ̀ ń ké mo ní ọmọ yẹn sọ pé ẹ̀ ń ké so wọ́n ní èmi ti lọ náà mo ní mi ò lè padà mo ní mo ti wà lọ́nà mi ò ní padà mo ṣàṣe lọ nìyẹn. mo Samuel na love cry. so program tí wọn náà annual program tó máa ń ṣe kò bí ìgbà tí mo ti dáhùn ní tó wá bọ́ sí 3rd week of the month so èmi ti wá rò pé bóyá mo máa padà before that program so mo ṣáà wà á opportunity láti rí pastor Olúwalọ́gbọ̀ngbọ̀n wọ́n ṣàfihàn náà prayer point tí màá ṣe for 9 days so ibẹ̀ ni wọ́n á wò pé mi ò ní ọkàn mi ò ṣáà kúrò ní prayer ground yẹn because mo ti wo pé tí mo bá lo 1 week níbẹ̀ máa padà wálé tó bá tún di another week máa lọ kó sí 1 month náà fi ṣe program yẹn níbẹ̀ but mo ṣáà pẹ̀lú agídí mo ṣáà lọ mo dúró síbẹ̀ kò sóúnjẹ ó wá àwọn èèyàn níbẹ̀ ni mo ti lọ ń tọrọ oúnjẹ fáwọn ọmọ mi. wàtọ́ ṣáà tí wọ́n ta débẹ̀ wọ́n sẹ́ni 5,000 sí wa wọ́n send 5,000 sí mi níwájú Ọlọ́run àti 5,000 yẹn òun làwọn mi fi rí jẹun lọ́jọ́ méjì èmi mo kóra mi mo ṣàfihàn mi sínú àwẹ̀ àtàdúrà mo ní 5,000 dé ìgbà tó yá mo bẹ̀rẹ̀ sí tọrọ oúnjẹ fáwọn ọmọ mi níbẹ̀
tó lọ bẹ́yàn kan wá ní kànjọ́ àwọn ọmọ mi ò ti jẹun kànjọ́ ẹni tí tọ́ bá ní kànjọ́ kan fún mi kí àwọn ọmọ yẹn lè fi jẹun ẹni tó bá ní 500 fún mi ẹni tó bá ní gàrí fún mi tó ní wá fún ọmọ yẹn wá jẹun mo ṣáà tẹra mọ́ àdúrà. Létà mo wá pè wọ́n pé mi ò ní lè wá sílé pé mo fẹ́ dúró ṣe program tí mo rí pé ó dà pé mo wà among of the people group. Àwẹ̀ yìí náà. Ó dà pé mo fọ́ sí àwọn group yẹn so that màá ní láti dúró láti ṣe prayer yẹn. Brother or sister Abiodun Ladi, ṣé ká chat jẹ chat mo fẹ́ mọ story yẹn. Ó sọ̀rọ̀ sí mi kan, ó sọ̀rọ̀ sí mi, ìṣàfihàn ṣe. Inú mẹ́ta mo ti wá dìtà ní pé bí mo bá ṣe ń padà mi ò lọ sí church yẹn mọ́. Mo wá ń bẹ Ọlọ́run pé kó jọ kó wọ́n àná sí. Okay, brother Abiodun, ẹ jọ̀ọ́ mo máa fẹ́ mọ story yẹn jẹ jẹ́ chat. Padà lọ bá wọn tí mi ò fi ní padà lọ sí church yẹn mọ́. Owó lé mi tẹ̀ ti dí o. Owó lé mi ti dí o. Wọ́n wá sọ fún mi pé tó bá jẹ́ tó owó lé ni mo ṣe fẹ́ para mi. Ọlọ́run àwọn jù bẹ́ẹ̀ lọ fún nǹkan fún yẹn. Wọ́n wá sọ fún Ọlọ́run pé Ọlọ́run jù. Mo fẹ́ kúrò ní. All right, sir, Mr. Abiodun. Mo fẹ́ jáde bó jẹ́ Ìkòròdú ni mo lè lọ bó jábọ́lẹ̀ gbá kí n tiẹ̀ kúrò ní ìrà tí mo wà lé kí n kúrò ní ìrìn pátápátá. Mo ṣàṣọ Ọlọ́run lọ́rùn. Ìgbà tí màá fi délé mo wá ń retí torí mo ti gbàdúrà tá à ń retí pé àánú àdìdè. Ọjọ́ kan wọ́n ṣe pè mí nìyẹn pé ṣé mo ti wà round ni mo ní mo ti wà round. Wọ́n ní kí ló dé pé mi ò sọ fáwọn pé mo ti wà round pé àwọn èèyàn ló ṣe ń sọ fáwọn pé ṣé torí ọ̀rọ̀ táwọn sọ pé àkẹ́mi má bínú àwọn kàn sọ torí fáwọn nífẹ̀ẹ́ mi làwọn ṣe sọ̀rọ̀ pé kí n má bínú pé nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní mi ìbínú wọ́n lélẹ̀ tó yẹ kí n fi bínú mo ti fi gbàdúrà bí mo ṣe sọ nìyẹn. Máa ń wo àwọn voice note yẹn máa send ẹ̀ sí yín kẹ́ lè rí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí mi ò fi lọ bẹ̀ mọ́. So ìgbà tó wá di pé gbogbo àwọn tí mò ń pè pé ẹjọ́ ebi ń pa wá ẹjọ́ ẹ fún wa lóúnjẹ àwọn èèyàn sọ wípé ilé yín kọ́ ẹ ṣe gba tenant sílé yín ṣé understand mi lè sọ fún mi lè di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí mi ì sọ fún fámílì mi kankan pé mo ti ta lé. Àwọn fámílì ọkọ mi wọ́n wá àwọn ará àdúgbò wọ́n sọ fún wọn pé mo máa ti ta lé. Àwọn yẹn wá wọ́n sọ fún wọn pé mi ì ta lé pé mo kàn move out of the place ni pé kọ́kọ́ mi gan tó ṣaláìsí lóòótọ́ dẹ̀ nínú tí ń sọ fún wa pé ká jáde kúrò ládùúgbò yẹn pé ká kúrò ládùúgbò yẹn káwọn tiẹ̀ sọ pé ká má ra common pure water àbí ìṣáná ká má ra mọ́ ládùúgbò yẹn pé ká jáde kúrò bẹ́ẹ̀ wọn ò fẹ́ wà torí Ọlọ́run ti fi ìran bẹ́ẹ̀ yẹn hàn mí so many times. Yé rírun òfò. Without number. So mo ṣàwọn opportunity yẹn sọ fún wọn pé wọ́n ní kí n jáde kúrò ládùúgbò yẹn nítorí ẹ̀ ni mo ṣe jáde kúrò bẹ́ẹ̀. Mo ní wọ́n sọ fún Dòwú náà pé bọ̀ ó níbi tán ní kí gbé. Thank you so much, Sister Christiana Dolapo. Ìgbọràn ló jẹ́ kí Dòwú ṣaláìsí gbogbo àti mo dẹ̀ ti ń rí ọwọ́ tí wọ́n gbé Ọlọ́run ló jẹ́ kí n gbé. Thank you so much, Abi Oba. Ó ní torí wọ́n sọ fáwọn pé àtàlé pé àkáǹtì pásítọ̀ gan la send owó sí pé àtàlé ní 35 Thanks, Mom Baroness. pé Listen. àkáǹtì pásítọ̀ gan ni wọ́n send owó sí pé nǹkan kan bẹ́ẹ̀ pé mi fẹ́ pásítọ̀ pé mi lóyún fún pásítọ̀. Mo ní ìdàgbà tẹ́rí mi sì ṣe róyún nínú mi ò talé mo ṣe sọ fáwọn yẹn nìyẹn tán fi lọ. Èmi mi ò lè sọ fún wọn pé mo talé just because I was expecting pé nǹkan táwọn náà ń retí pé tó bá ti pé lóòótọ́ wọ́n máa ra lé yẹn fún mi padà torí ẹni tó ra lé yẹn tó ti gbé sí market tó ń fẹ́ tà ṣe understand wọ́n pé àwọn máa ra ilé yẹn fún mi padà èmi tí wàá fọkàn sí pé tó bá ti ra lé yẹn fún mi padà at least màá lè tó fi boast pé ilé tẹ́ ní mo tà òun lélẹ́ yìí ò pé ìtàlẹ́ o ṣe understand torí yẹn mo block everybody dànù mo wá dání kó wà sí ìrànlọ́wọ́ láti náà tẹ́lẹ̀ kò sẹ́nibọ́dì tó even family ọkọ gan kò sáwọn tó ní kí n gbà àfi tí mo bá ṣe pé tí mo bẹ̀bẹ̀ lọ́sẹ̀ wọn mọ báwọn ọmọ ṣe ń lọ sí school báwọn ọmọ ṣe ń jẹ báwọn ọmọ ṣe ń mu ẹ̀gbọ́n wọn tó wà ní kínní ipò kan tí mo bá pè wọn pé àdádì ẹjọ́ owó pọ̀ lọ́wọ́ àwọn náà pọ̀ àwọn á wá nǹkan táwọn máa ṣe ìgbà míì wọ́n lè send 10,000 once in 3 months àbí once in a while ṣe understand so gbogbo yẹn gan ló mú mi mo fi bínú sí wọn tí mo fi block gbogbo wọn dànù.
ṣe o. So mo ṣàrí pé bó ṣe ń bá mi jà wá dé tàbí pé gbogbo nǹkan tó bá máa bàbá mi sà. mo máa owó tí bá fi lè rí owó pátápátá máa bẹ àwọn landlord. Mo dẹ̀ mọ̀ pé number one àwọn landlord yẹn wọ́n wà friendly. Máa yẹn wà friendly at all. Wọ́n burú wọn ní human sympathy at all. Ẹ̀rù máa ń bà mí pé kí máa wá disgrace mi níbí. Mo ṣáà ń bẹ̀ wọ́n, mo ṣáà ń fọ́ gbàdúrà pé kọ́lọ́run ṣáà gbé àánú dìde fún mi. Ìrànlọ́wọ́ owó tí màá lọ fi gbalé síbòmí tí màá lè fi bọ́ kúrò lọ́wọ́ máa yẹ. But along the line mo ṣáà rí pé ọwọ́ wọn náà ni mo tún padà fọ́ sí. Torí nígbà tó dé stage kan pẹ̀lú agídí tí mo ṣe ó dé stage kan mo ní láti pè wọ́n pé dáàdì kò sówó kò sí nǹkan kan ẹ jọ̀ọ́ ibi ń pa wá. Ìgbà tí mo kọ́kọ́ pè wọ́n send 20,000 sí mi. 20,000 yẹn olúwa ṣe 20,000 yẹn ṣe ló dàbí 1 million. Mo sáré lọ ra 1 or 2 things mo sè é. Ìgbà títí school fees àwọn ọmọ mi tán lé àwọn ọmọ mi sílé 2 weeks this month làwọn ọmọ mi ò fi lọ sí school tán wà nílé. Màá sunkún sọ́lọ́run lọ́rùn. Mo tún ní láti pè wọ́n pé dáàdì ẹ jọ̀ọ́ àwọn ọmọ mi ò rówó wọn wà nílé. Sister Fakeye, thanks for that question. Wọ́n ti fi padà lọ tó dà máa san padà. Wọ́n ní pé kí n má bínú pé owó pọ̀ lọ́wọ́ àwọn náà. Àmì ìwà ẹ̀kọ́ tó di pé mo pè wọ́n. Mo rò pé àwọn landlord wọ́n ti ń pressurize wọn pé torí orúkọ wọn ni àwọn náà stand as husband fún mi. Ẹ jẹ́ ká tún ṣí. Ẹ má bínú ó kọ̀ sódà pé ó ti bọ́ sí lọ́n. Ọ̀bọ̀nà. Ó ní one other lady náà tí mo mọ̀. Kò ṣe olédè yẹn nìkan ṣùgbọ́n tí mo ká wọn. Mo suspect bí àwọn 3 nínú church yẹn. Mo mọ èèyàn kan níta. But Ọlọ́run mo mọ tìta yẹn. Ó dá mi lójú. Mo dẹ̀ mọ ti inú church lady tí mo sọ yìí. Ẹyọ kan tí mo ká wọn. Àwọn 2 other people nínú church yẹn mi ò ká wọn ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn. To the extent that ẹni tí bí gan tiẹ̀ sọ fún mi pé wọ́n ní pé káwọn wá sílé wọn àwọn di nǹkan wọn mú nǹkan ọmọkùnrin wọn lórí kónkóló náà pé àwọn wò pé ṣé nǹkan tó fi ń dà àwọn ọmọbìnrin láàmú lélẹ̀ pé nǹkan kò bẹ́ẹ̀ ṣé understand ìyẹn obìnrin kan tibẹ̀ òun ló sọ fún mi. Nígbà tí woman yẹn náà bẹ̀rẹ̀ sí jẹ mí lẹ́sẹ̀ tó bẹ̀rẹ̀ sí bà mí jẹ́ fún pásítọ̀ yẹn pásítọ̀ sọ gbogbo ẹ̀ fún mi gbà tó dé stage kan mo wá sọ mi níṣẹ́ bí nǹkan báyìí ní lágbájá yẹn náà sọ fún mi. Wọ́n ní pé èèyàn burúkú ni máa yẹn kékeré ewu máa yẹn kí n má dá lóhùn àwọn òṣè kan bẹ́ẹ̀ yẹn o pé ṣèbí pé mo ṣàrí bó ṣe ń ba èmi jẹ́ fáwọn pẹ̀lú pé mo tún ra fóònù fún wọn mo ṣe gbogbo nǹkan fún wọn pé ṣé mo rí bó ṣe ń ba èmi jẹ́. Sister Mo Samuel ṣe máa wá lọ bá wa confirm. Ọ̀rọ̀ tí wọ́n sọ fún mi yẹn pé woman yẹn sọ nípa mi ó kọjá ó jẹ́ kínú bí mi gan gidi mo wá sọ̀rọ̀ pé this same woman tó wá ń bá yín tó ń bà mí jẹ́ ṣé mo kó tó wá bá èmi náà tó sọ fún mi pé òun di nǹkan ọmọkùnrin yín mú pé lórí kẹ́ńkọ́ ló bí eléyìí pé nǹkan kan bẹ́yẹn meanwhile mo ti lálàá several times mo rí àwọn méjèèjì tí wọ́n jọ ń ní sex several times without number but pastor dé náà pé kò sí nǹkan kan láàrin àwọn méjèèjì obìnrin ti bí náà ó ní pé àwọn ò fún wọn ṣe báwọn sọ pé kí wọ́n lọ kí kán lọ mówó wá ó dáàrin kan tọ́rọ̀ bá ti pọ̀ jù ńgbà mí èèyàn nímọ̀gbà tó máa sọ òótọ́ nínú ọ̀rọ̀ ó ní yẹn pé àwọn sọ pé ṣèbí òbó pé ṣèbí ìdí ni pé àwọn máa fi sú wọn ṣé understand so mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ so ẹni yẹn náà mo mọ̀ yẹn ó dá mi lójú pé àwọn méjèèjì kan wà láàrin wọn ẹni tí ta tíṣà tí wọ́n bá mi fa ọmọ mi sí school ẹ̀ mo mọ̀ pé nǹkan kan wà láàrin wọn ìyẹn tẹ̀ mo ṣúọ̀ yẹn dáadáa then there's this woman tó ti wà pẹ̀lú wọn láti ilẹ̀ pé nígbà tí ìyàwó wọn ti lọ mo mọ̀ pé àwọn àti woman yẹn náà torí everybody kan mọ̀ pé ìyàwó wọn ni everybody máa ń pè wọ́n ìyàwó wọn ẹni tí ò mọ̀ wọn ò lè mọ̀ pé kò ju wọn kì í ṣe ìyàwó wọn so everybody mọ̀ yẹn then there's one other lady náà ọjọ́ kan tí mo wá sí church àwọn nìkan náà wà ní church àti lady yẹn mo rí lady yẹn jáde nínú ọ́fíìsì wọn
ó gba ẹ̀gbẹ́ kọ́nà ó gba ẹ̀gbẹ́ jáde ó gba ẹ̀gbẹ́ lọ sílẹ̀. Princess Àgbékẹ́ mo máa gbé yín wọlé nsìn ká ṣe pápápá now. mo wá fún èmi kàn lọ pray nínú church ní lọ́jọ́ yẹn èmi kàn lọ pray so èèyàn kan náà ti dé sí church ó wà ní inú church but lédi yẹn ẹ̀yìn ní ọ́fíìsì wọn náà lòun ti jáde mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn lójú tàbí òun lásán bó ṣe lédè tí mo fẹ́ sọ yìí mo mọ̀ pé wọ́n fẹ́ ra wọn dáadáa torí gbogbo àwọn traces tí mo rí torí bàtí lédi yẹn ní problem pẹ̀lú ọkọ ẹ̀ tó fi lọ tó pẹ́rù sọ́dọ̀ mi ọ̀dọ̀ mi náà ni pásọ̀ tó ní pé kí n jẹ́ kó máa wà lọ́dọ̀ mi pé wọ́n yẹn fún ní tough time ní ọ̀dọ̀ wọn náà pé kí n jẹ́ kó forí pamọ́ sọ́dọ̀ mi náà pẹ́ńdé time tó máa fi rówó gbalẹ̀ kankan bẹ́ẹ̀ ok ní kò sí problem ń gbé lọ́dọ̀ mi kí ẹ̀yẹn ṣe ṣége fún mi ó lé mi ní oúnjẹ ìdọ̀tí èmi máa ń like èmi máa front èmi ò kí n jẹ́ kí other people dáná ní nǹkan kankan bẹ́ẹ̀ yẹn ó ṣàṣe ìjà tó kúrò lọ́dọ̀ mi ó ṣépè fún tàbí tó gbá mi jà gidi tó kúrò lọ́dọ̀ mi meanwhile ìgbà tó ti kúrò lọ́dọ̀ mi ó ti padà sí ilé bàbá ẹ̀ ní abúlé ìgbà ọjọ́ yẹn kò wà nínú church náà ni yẹn òfin fóònù ìbáyọ̀ ṣe rírí bóyá ti ẹni ṣe practice pé orin tí ó lè bóyá ó mú orin wá. ó ti fẹ́ ṣe tán ẹ má bínú. ó máa ní rárá no I don't give people my phone kò ní fún wa ó wá lè sọ pé give me time òun máa send ẹ̀ sórí platform tẹ̀lé mọ́bi tó wà careful pẹ̀lú fóònù ẹ̀dẹ̀ so ọjọ́ yẹn on this fateful day ọlọ́run kàn fẹ́ kí n mú àṣírí yẹn ó ṣe dìde ó lọ sínú ọ́fíìsì wọn ó gbàgbé fóònù ẹ̀ sórí chair so èmi ò tiẹ̀ mọ̀ so iwájú lè mi kàn ṣe ní ìmọ̀ tí mo wò lẹ́gbẹ̀ẹ́ mi mo kọ̀ lé pé mo ní lédi yìí dẹ̀ fi fóònù ẹlẹ́gbẹ̀ẹ́ lé tẹ́lẹ̀ ẹlòmíì bá lọ mọ́ pé wọ́n mú fóònù bí mo ṣe ní ìmọ̀ bọ́wọ́ mi ṣe tẹ̀ kọ̀ọ̀kan níbẹ̀ orí WhatsApp yẹn dẹ̀ ó dẹ̀ rí gbogbo conversation pé òun lóyún rí tẹ́lẹ̀ òun dẹ̀ wá lóyún sí òun ò lè ṣẹ́ oyún kíní kan ìyẹn pásọ̀ wa ní pé tó bá lóyún ọmọ náà ló máa fi bí ọmọ náà ló máa fi bí kíní kan ọmọ náà ló máa fi bí mo ṣáà rí gbogbo conversation wọn yẹn mo try láti screenshot ẹ pé kí n send ẹ sórí ìkíní ìbò torí time mi ìfẹ́ torí lédè mọ̀ pé tó bá fi lè rántí immediately ó máa sáré wá tó bá dẹ̀ ti sáré wá tó bá rí fóònù lọ́wọ́ mi ó lè dìjà mí nínú church mi ìfẹ́ wàhálà so mo ṣáà rọra wá sáré gbé fóònù yẹn padà sílẹ̀ síbẹ̀ mo ṣe bí ẹni pé mi ò rí mo wá lọ bá wọn nílé ẹ̀kọ́ bá mi ti sọ̀rọ̀ tí máa mo ṣe débẹ̀ nígbà pé àwọn ọmọ kan tí mi torí ẹ̀ wá kí mi má ti ara wọn kò lu áńgẹ́lì kí mi má jẹ́ kí áńgẹ́lì àwọn ó yé tì mí o bí táwọn bá ti ẹ̀ fẹ́yàn kò yẹ kó jẹ́ problem yìí. àkúrò tí ẹ ká sọ ẹ pẹ̀lẹ́ ẹ kúṣẹ́. ìkànnìwó tọ́ ìrora dákẹ́ torí mo fẹ́ ṣe ìyá àwọn ọmọ mi mo dúró dìgbà tó náà máa yọ mí fúnra rẹ̀. captain ẹjọ ẹ má bínú mo fẹ́ sáré pé church yẹn máa jẹ́ CAC àbí sẹ̀lẹ̀ ṣé mo correct. ara CAC náà ló lórí ibú wọn ti jáde jàre. Okay. all right. ó ṣe é lè fún mi ní opportunity torí mo ti fi ọ̀rọ̀ woman yìí mo ti fi ru àmàlà mo wá fi ewédú àti ẹ̀gì mo wá fi jẹ́. títí tèmi dà for hearing lásán. màá sẹ́ẹ̀dì ẹ̀ máa post ẹ̀ sí. tọ́. Sherry first thing first irọ́ ló pa. tẹ bá káwọn èèyàn bá take cognizance nǹkan tó ń sọ ẹ máa rí pé ó máa ń make reference pé one woman wà ní life pastor eléyìí wà ní life pastor eléyìí wà ní life pastor nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀ ìgbà tó join ìjọ ó life pastor fẹ́fẹ́ pastor. so ó rí competitors around ó kọ́kọ́ gbègbèsè ó sideline competitor ó wá ní ìyàwó pastor as another thing tó yẹ kó mú kúrò ibẹ̀ ní ọ̀rọ̀ pastor mo ní property kan báyìí wà bí báyìí. ó lo gbogbo àwọn kíní yẹn láti entice pastor láti wọlé sí pastor lára ni. just like àwọn ó ń ṣẹlẹ̀ dáadáa tẹ́ pé ẹ máa rí àwọn èèyàn tẹ́ pé wọ́n máa just like bẹ́ẹ̀ náà ṣe sọ wọ́n ṣáà máa fẹ́ ránṣẹ́ ọlọ́run reason kan tẹ́mi máa ń fi pọ́ ṣe reason ni pé kọ́lé mo gbà mo wà nínú ìjọ mo ní position èmi ni mo close mọ́ pastor. ṣe kárí mi show off. ṣe kárí mi ẹ ti gbà that is the right one so nǹkan tó bá dọ́dọ̀ pastor nìyẹn at the end of the day nǹkan tó náà wá bá ó wá ju nǹkan tó ń bá dé ọ̀dọ̀ pastor lọ àwọn náà wá package ẹ̀ dáadáa lọ́wọ́ gba gbogbo so nǹkan tó ju ẹ̀ wá lójú ẹ̀ rí irọ́ ló pa ná iṣẹ́ ní sọ́mà ní gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ nǹkan tó ju ẹ̀ wá lójú ẹ̀ rí nǹkan tẹ́mi lè sọ nìyẹn mọ̀. Thank you so much for that wonderful contribution. Now, mo ń bọ̀ jàre Queen Nifi. Gbogbo voice note yẹn láti bẹ̀rẹ̀. Ṣẹ́rí ohun gbogbo tẹ́ bá wo gbogbo kìíní yẹn dáadáa property yẹn ohun gbogbo ló fi o property tó lóhùn nìyẹn ó dàbí obìnrin tó ń tẹ̀lé ọkùnrin nítorí owó ni. Ó fẹ́ fi àwọn nǹkan tó níyẹn ó fẹ́ fi gain pastor yẹn so that bóyá kó náà lè jẹ́ ìyá ìjọ or whatever.
So àwọn ọmọ tí ẹ gangan kò jọ lójú bóyá ó ready láti rìn marry bó kò fẹ́ lọ sí outside ó fẹ́ wà nínú ó ṣàfẹ́ wà nínú ìjọ yẹn bó kò mọ̀ pé pásítọ̀ gan múlẹ̀ gangan ní pásítọ̀ yẹn. Pásítọ̀ yẹn mẹ́rù lẹ̀ fáwọn ọmọ bèbí gangan ní church òun fẹ́ wà ní front. Queen Nifi ti fọ́ tébù o Queen Nifi. Gbogbo nǹkan tó fi fa pásítọ̀ yẹn lójúmọ́ra pásítọ̀ yẹn náà tún wá smart pásítọ̀ yẹn mẹ́rù lẹ̀ fún náà ló tún gbà tàpó ẹ̀. Ẹ understand? Bẹ́ẹ̀. No, pásítọ̀ yẹn kò ní any good intention bóyá ó fẹ́ fẹ́ or anything but ó mà yẹn ní mind ẹ̀ tó bá kàn gangan ó start concept ó like pásítọ̀ in the first place. Thank you so much. Ẹ ṣé. Because nǹkan tó ti gbà mí ó fẹ́ fi wàásù ó fẹ́ fi gba dọ́là ni. O ti rí oko kílẹ̀ owó àdéhùn tí wọ́n fẹ́ máa lè fi fún. Àwọn obìnrin gbà mí àwọn la máa lọ gbé sọ́mọ́kùnrin ọkùnrin yẹn máa fọ́ wa lẹ́nu tán ẹ máa sọ pé man has come. Kí lẹ ló ṣe kí làwọn ọkùnrin ṣe fún yín wọ́n fọ́ ṣé wọ́n ṣe kí ni. Nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn obìnrin gbà mí ó dàbí kéèyàn rí fine boy ní tó ẹ pé òun mọ̀ bóyá wà ní relationship pé kó sọ pé mo gbogbo ó wà bẹ́ẹ̀ òun. Ẹ wá ní tó bá ti fọ́ kí ni ná. Àti tó bá ti gbé fún wọn àti tó bá ti fọ́ bọ́ọ̀tù ẹ̀ ẹ máa ní kíní kan bóyá òun náà fẹ́ ni ó ṣe kíní kan bóyá nílé ni òun ní bóyá lọ́ọ̀fù àti ẹ̀ bóyá kò ní zero lọ́ọ̀fù ní àti ìwọ lọ gbé lọ́ọ̀fù lọ pàdé ẹ bẹ́ẹ̀ pé wọ́n ti fọ́ gbogbo bọ́nẹ̀tì. Ẹ understand? But pastor smart. Nígbà tó fẹ́ lọ fi smartphone lọ gba iPhone 14. Tó wá débẹ̀ tán kó fùfù sínú fóònù fún àbí. Kí lẹ sọ? Tó wá débẹ̀ tí gbà tó máa ṣí iPhone fùfù ló wà nínú iPhone. Ẹ̀bà ló bá ní ẹ̀bà tí ẹ̀mí tọ́jọ́ tí ẹ̀yẹ. Ẹ̀bà ni wọ́n bá fi split package ẹ̀ wọ́n wà fún gba dọ́là. Òun á bá fi lọ sí ẹ̀yìn náà jẹ́ ní kí ni ẹ̀. Láwọn ọmọ ẹ̀mí rẹ̀ yìí náà jẹ́ nù ẹ̀ ó tọwọ́ láwa yìí. Ẹ̀yìn náà jẹ́ nù ẹ̀ ó lágbà yìí lórí ẹ̀yìn náà bẹ́ẹ̀ tí wọ́n kálẹ̀. Olówó tán olówó ẹ̀ṣẹ̀ rántí àwọn ọmọ ẹ̀ o tún sọ̀rọ̀ fámìlì ọ̀kan pé wọ́n fún ẹ ní 10,000 naira ìgbà tó ta lè yẹn ṣe rántí àwọn fámìlì yẹn ní the first place. O rántí mi ò rò bóyá ó rántí bẹ́rẹ̀ gáàdì ọkọ̀ ẹ̀gbọ́n bóyá gbọ́n rántí láti rẹ gbogbo àwọn nǹkan báyẹn. Ẹ ṣe ìyá mi. Ọkùnrin kan jìyà tó bá bókùnrin kan jìyà obìnrin tó rí ẹ pé ìfẹ́sì ló fẹ́ ṣe nǹkan wà á kọ́ lọ máa sọ fún pásítọ̀ ń dùn mọ́ ni nà bóyá pásítọ̀ ó ń gbé débẹ̀ wọ́n ti ń jóra wọn tipẹ́tipẹ́ kó tó di gbọ́rọ̀ property wà mí. Bẹ́ẹ̀ni. Ó dà pé pásítọ̀ ń gbé débẹ̀ gangan because àwọn obìnrin tó máa ń gbé wa débẹ̀ ń gbà mo rí wọn kì í pé ìgbà yẹn la máa sọ mo ní property Lẹ́kì tàdé lẹ́ni tì ní kúrò. So a lot of things ló ti dúró níbẹ̀ ẹ̀dẹ́ fún òun náà ṣàfẹ́ jìyà iníṣọ́ àbí bóyá àwọn ìyá ẹ̀jọ́ and everything. Ẹ máa wò láwọn pásítọ̀ nímọ̀ tó ìyàwó pásítọ̀. Ètò tòní a ti ṣetán sísá Queen Nifi ti ṣorí ọ̀fẹ́ a fẹ́ palẹ̀ mọ́. Kò ní sáàbù mẹ́sì tó fa àwọn ọmọ yẹn tó kàn fìyà jẹ òun kàn ní problem òun kàn ló kàn àwọn ọmọ yẹn ló pọ̀ jù náà sọ́fà náà máa jìyà tó pọ̀ jù lẹ́kọ̀ọ́. Sister Bukky Y sọ nǹkan kan tẹ́lẹ̀ lórí YouTube but the person mi mọ̀ bóyá ọkùnrin ni àbóbìnrin ẹjọ́ ẹ má bínú Bukky Y. You made a comment that I shouldn't be biased and I shouldn't be laughing that most of these pastors, they use fetish things to do a lot of things. When I see this investigative analysis, it is not today. I was hiding under the assumption that the pastor was using something until I got this voice note. However, the reason why I was laughing and I will still laugh, okay, is that after I came to you and we talked for so long, for days, you were trying to establish how I got your contact. And of course, I will not sell out. I will not throw under the bus the person that included her name. Èmi ni mo lọ ṣe bí mo máa ṣe pé ẹni gbọ́dọ̀ wà lórí Facebook, whatever. Anyhow, anyways, when I now got this voice note, I was initially moved until it got to where things were not hardening up. So, Bukky Y,
ọ̀rọ̀ lady ó funny, especially when she now came out and said no, bíbélì sọ pé ìránṣẹ́ ọlọ́run ni àmì òróró ọlọ́run kò gbúdọ̀ tí ọwọ́ èèyàn kankan bọ́. You know what? Queen Nifi, thank you so much for that wonderful and truthful contribution. Mommy Baroness Lizzie, ẹ jẹ́ kí n sáré gbọ́rọ̀ lẹ́nu yín pápápá. Ẹ jọ ṣé Sister Caroline Ṣadé ṣé wọ́n wà ní orí ìkànnì lénìí? Sister Caroline, Mommy Caroline Ṣadé, mi ìmọ̀ bóyá ẹ wà lórí ìkànnì. But Mommy Baroness Lizzie, ẹ̀gbọ́n sókè mà. Mo ti retí pé pẹ̀lú ṣẹ́ni nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń fi tí sí voice notes yẹn èmi ò ní purọ́ fún yín èmi kọ́ àánú abiyamọ ṣe mí mò ń wò pé how is how can somebody be so cruel to this lady tó jẹ́ pé widow ni tó jẹ́ pé she's going through what she's going through nǹkan èmi náà kàn sí dáhùn tó pẹ̀lú pé ṣé kí n pé inú comment mi kọ pé ó wà psychologically and mentally bound nǹkan mẹ́yẹn mò ń judging her head láì jẹ́ pé but nígbà tá a bẹ̀rẹ̀ sí ń gbọ́ lọ tá à ń gbọ́ lọ it's very clear to me ṣé yẹ yín ṣé ní èyí tó jẹ́ pé tó fi sẹ́ǹdì sí yẹn tó fi sọ ní pé touch not my anointed come and let my brother in between the time tó sẹ́ǹdì talákọ̀ọ́kọ́ àti time tó sẹ́ǹdì sí yìí òun àti pastor wọn ti lọ kí the other room wọn ti gòkè àràfà so ó ti dé 7 so kò necessary mọ́ there's some people that just lost courses ṣọlọ tí mo sọ yìí clearly nígbà tó jẹ́ wàá ń sọ̀rọ̀ lọ kí lárí tó bẹ̀rẹ̀ sí sọ òun mọ̀ pé kàn báyìí tó jẹ́ pé tó mọ̀ pé ìyàwó ẹ̀ ni òun ti ká wọn mọ́ pẹ̀lú 5 or 6 òun ti ká wọn mọ́ pẹ̀lú 7 nǹkan òun ti so ìyà tó jẹ́ kò rà mọ́ ọmọ ẹ̀ tó lọ school kò rà mọ́ pé ó ń ká pásítọ̀ mọ́ òkè àràfà ìyẹn ló bẹ̀rẹ̀ ìyẹn ló wá priority tó wà nínú ayé yẹn ní priority tó ń dàrá mu which means pé nítorí I have to ask the question lọ́dọ̀ ẹ pé pásítọ̀ yẹn ṣé natural viagra ló ń lò ní àbí. mi ì tiẹ̀ gbọ́dọ̀ introduce Mo Samuel sírú church bẹ́ẹ̀ yẹn kán mọ́ lọ ha. Gaya Mata ni pásítọ̀ lò. Mo Samuel kẹ́ ẹ fún mi lówó mi ní introduce yín sí ṣọ́ọ̀ṣì yẹn bẹ́ẹ̀ lẹ́fẹ́ lọ pray mi ní dáhùn. àwọn láti lọ ní sukumusurọmù ṣe yẹyẹ nǹkan tó kàn tù mí bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ wípé òótọ́ dẹ̀ ló wá ń sọ nípa àwọn ọmọ wípé her children are suffering on account of her own wantoness bẹ́ẹ̀ mi ṣe máa kà sí ní ṣe yẹyẹ then that is an area of concern because àárẹ̀ ìṣẹ̀mọ̀ we are looking at this we are laughing but it is really very sad it is very tragic because nǹkan tó àbẹ̀ RD this woman is not unique. There are many like that. Tó jẹ́ wípé nǹkan tó yẹ kán kọjú sí wọn kọjú sí. Ṣé yé yín? Bẹ́ẹ̀ni. So bá ṣe sọ sí yìí, àwọn ọmọ ọlọ́mọ tó bá jẹ́ pé lóòótọ́ ló ń sọ yẹn òbí torí èèyàn mọ́ her story is so colourful and ó dẹ̀ contradict rẹ̀ gan on many grounds so yóò jẹ́ mo tọrọ pé nítorí olówó láti ra smartphone but olówó láti ra oúnjẹ fọ́mọ. Charlotte mo sọ yìí gbogbo ẹ̀kọ́ ti bàṣà and then bí queen ní ṣe sọ lẹ́ẹ̀kan ṣe yẹ yín wọ́n wà bẹ́ẹ̀ tó jẹ́ pé iṣẹ́ mọ̀ wọ́n fẹ́ máa àwọn tó máa ra tọ́ba travel wọ́n ra ṣẹ́ẹ̀tì fún pásítọ̀ wọ́n ra bàtà fún pásítọ̀ wọ́n ò nílà kankan fún mrs pásítọ̀ ṣe yẹ yín wọ́n máa ṣe gbogbo yẹn so now the thing is tó bá jẹ́ pé ó ní ọmọ tó jẹ́ pé àwọn ọmọ yẹn ló dẹ̀ suffer after effect gbogbo all this shenanigans to London. That is a sad thing. Show you. So our culture, but like you said, you can lead the horse to water. You can't force it to drink. You. So you in to one bed. O kọ́ lẹ sọ ń sìn pé pẹ̀lú gbogbo ẹ̀tún jẹ́ pété àti dìde. Ṣé mo pé mo bèrè lọ́wọ́ yín pé jẹ́ mo pásítọ̀ náà? So that you know, that go into God's place ni pé tó lọ ṣe olórí kúkú
but tó dẹ̀ ti padà wá pẹ̀lú touch not my anointed nítorí anointed ti touch ẹ̀ gbogbo ibi tó yẹ kí gbogbo ẹ̀jẹ̀ ti It is well. bó ṣe wà nìyẹn. Ẹ ṣé mà. Ọlọ́run á túbọ̀ máa ràn wá lọ́wọ́. Àmín. Irú wọn bẹ́ẹ̀ yẹn kò sí kankan tí ò lè ṣe fún wọn. When she's completely broken down, Charlotte mo ṣe yẹ yín, when she becomes broke tí ò ní owó kankan lọ́wọ́ mọ́ tó jẹ́ pé tó fẹ́ ṣe kínní á wá ń gbà yẹn ó kúkú mọ ibi tí a wà. Exactly. Because I told her, I said people will be interested in helping you stand on your feet again. But helping you without nailing such a bad egg in the society, it is a no-no. Liberation house. We want to bring justice and equity, but at the same time, we must call out these people. But if you think that you have told me this is King Kandake, then I should now go ahead and tell people that it should not happen. You know, because you know, to present it bear on Then children should never be should never be the consequence of the bad behavior of their parents. To be honest, you know, they should never be. Exactly. But you know, for 1 year old, I just go look at it here. Ben, thank you so much, ma. Michael Ade. Arike Arewa. Mr. Babatunde Samuel, I cite you on Facebook. Thank you so much. God bless. Amen, sir. In fact, Yo lágbára. 75, 95% àwọn ọkùnrin tó wà ní ṣọ́ọ̀ṣì lẹ́nu àwọn ìyàwó ló fà wọ́n débẹ̀. Ben. Tá bá wo ọkùnrin tó ní interest ṣọ́ọ̀ṣì wọn àpè 5%. Ṣùgbọ́n ọlá pé dáàdì ẹ lọ ṣọ́ọ̀ṣì ìwọ náà fà wá nínú ṣọ́ọ̀ṣì lẹ́nu. Lórí pé àwọn pásítọ̀ bẹ̀ sí rí wa lò ní ìlú omi òjò. Respect obìnrin ní fún pásítọ̀ wọn ní fún àwa ọkọ. Tí n bá ní kí ìyàwó mi má bọ́ ọ̀tá mẹ́ tí dáàdì bá pè pé ó yá. Wọ́n máa bẹ́. Pé báàgì òun lọ nìyẹn. Dáàdì yẹn lọ lọ́hùn. Èmi yẹn mi ò mọ nǹkankan ṣe mi tí mo fún lówó oúnjẹ tí mo ṣe everything mi ò mọ nǹkankan dáàdì tí òun ní nǹkankan ẹ̀yìn dáàdì yẹn gangan ni dáàdì wa ń pè mí dáàdì wa ń pè mí so gbogbo problem ẹ àwọn many things táwọn ìyàwó nínú èdè tó woman yẹn sọ lẹ́nu yìí sìn bóyá tó kọ́ díẹ̀ lọ fún àwọn obìnrin wa. Ṣọ́ọ̀ṣì tẹ́ bá ti dé láyé tẹ́ bá ti bá ọkùnrin tó pọ̀ jù ń bẹ̀ ẹ sábọ̀ ta ní ṣọ́ọ̀ṣì yẹn gbogbo ṣọ́ọ̀ṣì láyé obìnrin ló máa occupy everywhere. So gbogbo nǹkan wọn òun ló fa wàhálà fún àwa families Ben. Ló fi ń dà pé àmọ́ nǹkan tá à ń ṣe mọ́ àwọn ìyá wa ẹ jọ ọlọ́run tá à ń sìn ọlọ́run yóò burú tó pé gbogbo bá ṣe ń expect. Ben. Ọlọ́run burú tó gbogbo wọn. Kò burú. Àwa la kàn fara wa sí problem tó yẹ pé ọwọ́ wa ò tó. Kóbìnrin máa sọ fún ọkọ pé tẹ́ bá ti lọ ṣọ́ọ̀ṣì kò sí nǹkan kan tẹ́ máa yẹ tó máa kí gbogbo nǹkan wọn kò ṣiṣẹ́ ẹ má jà á tọ́. Tá a bá ń sọ pé ọlọ́run gbàdúrà ò ṣùgbọ́n kì í ṣe ìdìbò ìtawà. Mọ Ọlọ́run àwa fúnra wo mọ Ọlọ́run. Ni Ọlọ́run fi ń gbàdúrà. Yes. Pé káàkiri máa lọ kú sí ṣọ́ọ̀ṣì káàkiri máa lọ kú sí mọ́ọ̀sì ìyẹn kọ́ lọ́run fẹ́ gbàdúrà yẹn. Ọkàn èèyàn lọ́run wò. Bó o lọ ṣọ́ọ̀ṣì rárá bó o ṣe ẹni tí kò má tẹ̀ mọ́ bó ṣe ń porúkọ Ọlọ́run. Tọ́ ìwà ìbá ti ṣe déédéé síwájú Ọlọ́run ti gbọ́ gbogbo àdúrà. Yes. Ṣọ́lọ́ ò ní gbàdúrà òdi ni. Bí òdi ò mọ ìdí bí òdi ò lè sọ̀rọ̀. Àti dáadáa ṣọ́lọ́ ò ní gbàdúrà àbẹ́ àti ìròdì tó ń jẹ. So pé káì máa pariwo Jésù ìyẹn kọ́ lọ́wọ́ fẹ́ kù fojú gbàdúrà. Many things àwọn kan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí sà Ọlọ́run nìkan láti wá yọ. Ọ̀rọ̀ Nàìjíríà ó dàbí ẹni tó ti wọnú kànga ni. Nínú ọ̀rọ̀ àdúrà àti wọnú ẹ̀. So àti yọbọ̀ ọ̀tá wa àníìdí ládà. Àti ń ju ládà báyìí ládà yẹn là ń jù báyìí.
irú ládà tá a wá ń jù yẹn àwọn tó wà nínú kòtò yẹn sà nínú odò yẹn ẹ gẹ́sì nǹkan tán tún sọ ẹ fi ládà gúnyàn lórí jàre ẹ ṣe ń ṣe bí ìdìdìrì rẹ. wọ́n ti pọ̀ jù kò sí ni a máa gún àwọn kan lórí tí lára bá ti pọ̀ jù èdè èèyàn bá ti pọ̀ jù ká ní èèyàn méjì ló wà nínú kànga àwọn aráyè gbé bẹ̀ ṣùgbọ́n kò sọ pé bẹ́ẹ̀ yẹn sínú kànga yẹn orí àwọn èèyàn kan ló bá máa dúró lé lórí àwọn tó lè dúró lórí yẹn orí ń ta wọn so reason nìyẹn kì í ṣe bẹ́ẹ̀ so the more tí gbogbo yẹn bá bẹ̀rẹ̀ sí ń gòkè díẹ̀díẹ̀ inú kànga yẹn á máa empty díẹ̀díẹ̀. bẹ́ẹ̀ ni díẹ̀díẹ̀ ni díẹ̀díẹ̀ ni tó máa gbé. ẹ ṣé bàbá mi thank you so much. nǹkan tẹ́ ń ṣe sá ọlọ́run á fún yín ṣe. àṣẹ Èdùmàrè. in fact ojú èèyàn ńlá. bẹ́ẹ̀ni bèbí ti ṣẹ́jú. bèbí ti ṣẹ́jú bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni thank you so much. Yeah. Dimao ó yẹ sáré bá mi gbóhùn sókè. Captain. bàbá mi. Captain. tẹ̀rí ọ̀rọ̀ ẹ̀wò iṣẹ́ ni ọ̀rọ̀ lókólóbò yìí lórí ọ̀rọ̀ body of Christ ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ gan kò yé mi in tó wà lára àwọn obìnrin tí wọ́n ń lò a gbọ́dọ̀ mọ̀ kò yé wa. ẹ wò Sherry ẹ máa rí ní comment section tí mo ti ń sọ tí mo ti ń pariwo it's all about life kìíní yẹn ṣẹlẹ̀ lóòótọ́ but woman yẹn open up tán kò open up tán she's been òun náà ló tún shoot ara ẹ̀ lẹ́sẹ̀. bẹ́ẹ̀ni. ẹ gbọ́dọ̀ náà kò ní leave this woman she's not ready for liberation ọ̀rọ̀ tí ẹ sọ ń sìn àwọn tí ẹ fi ládà gún lórí ẹ ara ẹ ní orí ẹ ní ládà máa dúró sí táwọn kan máa gún gòkè orí ẹ ní ládà yẹn máa wà àwọn kan máa gún gòkè. Now she have heard the message and the message have impact in her. But now because of adun oko oro oko ti mu oro oko the poison of knacking o ti mu. So, it is not funny. It's not spiritual about these things. We are all spiritualists. There is nothing spiritual about this thing within the man. Sakama, man, yes, smart in your Ben. O package Yahoo. Ben. Or Yahoo package money. She's not smart enough. There's nothing Uber me or something like. Iberunu way. Egunu way. Ben. Thanks so much, Topsy B, sister me. It is. You should know that person is not of God. Now you now came back. You are now saying, when he touch not my anointing. Captain. Mo mọ̀ kálẹ̀ ti gbọ́ bọ́sùn tí yìí tẹ́lẹ̀ ní ní sẹ́ni owó yẹn sí. I said that only now. When the story first started, I felt bad. Mo tẹ́tí rò pé ní bóyá màá ní kẹsẹ́ ìdá kan nàbà kébì náà tẹ̀ fún ní. Iye kan o bẹ́ẹ̀ ni. Because of those children. Bẹ́ẹ̀ ni. The story is so pathetic. Gbàtó dẹ̀ wọ́n dẹ̀ ṣe wá yìnbọn sí rẹ̀ lẹ́sẹ̀ mo ní bóyá o ṣe mistake mẹ́yẹn ni. O tún yìnbọn mi. Go to what that pata. She lived without man. She's just lying. Bẹ́ẹ̀ni, at the time wọ́n jọ gbé. At the time wọ́n jọ gbé. Bẹ́ẹ̀ni, you are right. I could have some jọ gbé. At the time wọ́n jọ gbé. Inú conversation ẹ máa gbọ́. Iye tó talẹ̀ yẹn kò sọ. Only 12,500,000, 12.5 million. Ó sọ ó padà sọ ó wá san tight. Okay, tight inú ẹ̀ yẹn lè fi tight inú ẹ̀. So it is a no for her. Ẹ ṣé bàbá mi. She's not ready to be liberated. Bẹ́ẹ̀ni, ẹ ṣé bàbá mi. Yes sir. Ẹ jẹ́ n gbé Willow Heart, please, your turn. Good evening. I will never give that woman a dime of my money. You need to get your money back. Let's help her. Eja help well.
money back. But I think my first point is, it just shows you how religious people are very dangerous. You know, religious people are very, very dangerous. Ben. So when I hear people say, oh, I don't go to church anymore, but I'm still a Christian, these are examples of what Christians are doing. They can pray, they can call on Jesus, but their hearts are very cold, you know, and their hearts are very manipulative. And I want to tell, you know, anybody in a liberation group, you have to be very careful. You have to be very, very careful, because this is just one story. This is just one story. There's so many stories like this. And I think my second point is, I want to speak to the fathers in the room. I want to apologize to all the Nigerian fathers, because the religious culture has told Nigerian men to not be involved with their children. And when you're not involved with your child, you leave the responsibility of your child to the women. And you know, Christianity especially has lied to us, because Christianity tells you that women are good, women are perfect, women are mothering. We are not all mothering. We are not all good. And it's very important that Nigerian men understand this. Not all women, we don't all have good hearts. We are not all natural mothers. That's a lie. That's the lie from the Bible. Not all women are natural mothers. I would even say only 30%. 70% of us are just liars. And the reason why we're even lying is because of religion. Do you see the problem here? So the religion is lying to the woman, and the religion is lying to the father. So if you're a Nigerian father, use this story. You have to pay attention to your children. You have to ask your wife, are you okay? Are you even happy? Do you need to go to parenting class? Not all women know how to raise children. And we have to be careful we don't put the burden on these women. Because the woman is herself, it's because of pressure from society that she has to pretend to be a mother. Because if she doesn't pretend to me, society will kick her out. So Nigerian men, you're meeting women who will pretend, oh, I love children. A lot of women are just having children so that the man will not leave her. Right? So a lot of you are married women. I'm not saying that women cannot be good. What I'm trying to say is that even the woman has her own pressure. So you cannot say to yourself as a Nigerian man that, Motibimo, that's it. My wife will look after the child. No, you have to be involved. You have to take your children out one-on-one and ask your children, Junior, did your mother do something to you? Right? You have to ask these children, are you okay? How's your mother treating you? Mothers, women are not perfect. And this is what religion, Islam and Christianity has done to the African community. It has made Nigerians liars. Historically, as a Nigerian woman, if you could not handle your child, you'll give your child to the grandparents. Fast. You ask your grandparents, they tell you these stories. But now, as a Nigerian woman, you have to pretend you're strong. When it's because she wants money that she has to get pregnant. I've heard so many stories of women getting pregnant more than once so that the man will not leave her. This is happening because of religion. So we cannot continue this cycle of everyone being liars. Religion makes you a liar. A lot of you, your wife does not like you. She's with you because of the children and because of the money you're giving her. Because if she does not have children, where else will she get money? Where else will she get money?
So now as a Nigerian man, you're killing yourself. You're working all of these hours. You're not even sleeping. You're not eating properly. You're having to work 24 hours, providing for a woman that you don't even realize the woman does not even like you. And she does not even like the children that she has given birth to. So we just have to have conversations. And I want to be very clear, RD. This is not to attack women, but this is to give women the space to say, you know what, she's right. I'm not strong all the time. You know what, I'm struggling. I don't even like these children. It's too much for me. We need to start having conversations as couples, as a family. This woman, her husband has suffered, built a house for his children. This woman threw his labor in vain, Rotimi, because of Toto and because she didn't want to work. We don't even know how much abuse the children are going through. We don't even know how much abuse those children are going through. So please, Nigerian men, you need to step up. Being a father is not just providing money. When you enter your house, bring your children aside. Bring your wife aside and say, are you okay? Are you sure? Do you need a break? Sometimes women just need a break, Rotimi. Some of them hate their children. One les sosita. One les so. They don't like their children, but they have to carry it because of the social community. And then the Nigerian man is taking picture. My wife, she's a good woman. She does not like you. She does not like you. And that is also the reason sometimes as Nigerian men, you suffer for 20 years. And when your children become adults, what happens? They don't like you. They don't like you because you were not around. You were not involved. So please, can we as a community start asking questions? This is a liberation platform. Oh, yes. We need to be liberated from telling lies. We need to be liberated from what do other people think. Some men, you have to go and take your pikin to your house and tell your wife, oh yeah, go away for 1 month, go to your mother's house, go and rest. We cannot continue this lies and lies and lies. It's ruining us. Thank you. Thank you so much for that wonderful submission. Thank you so much for that wonderful contribution. I would add something to that then. I'll bring Sister Fakoya. I submitted a video about 2 years ago, and I'm so happy for the response I got from that post. I remember using Timi Dakolo's Ìyàwó mi, Olólùfẹ́ mi, Ọ̀rẹ́ mi, Aláyọ̀ mi. Naturally, when two people even love each other, even as a friend, as friends, as anything, at a particular time in the marriage or even in the relationship, àwọn èèyàn méjì máa ń súra wọn. I remember a joke where an elderly man and the wife were outside. Wọ́n jọ jókòó, wọ́n jọ ń sọ̀rọ̀. Ajá wọn ọkùnrin àtobìnrin wọ́n wá ń ṣeré wọ́n ń ṣeré. Then the husband asked the woman, you look at our dogs. They are always playing. They are always happy. Why is it that we cannot be happy? Do you know the response of that woman? You go and tie them together and see whether they will. Now, for married people listening to us, it gets to a stage that things are choked up. You become so touched, either as a man or as a woman. And in that video, I used Timi Dakolo's song as the underground or background song. And what did I submit? I said, most guys that you see, wọ́n wọlé lóru, wọ́n ṣe kíní kan,
lọmọ tí pẹ̀lú àwọn ọ̀rẹ́ kò tètè wọlé kì í ṣe gbogbo ọkùnrin tó ń rìn rédi òru ló ń kóbìnrin, but they just always want to stay away from that everyday routine, so they sit down with their friends. Ó lè jẹ́ bottle kan ní mi máa mú throughout tó fi bá wà bẹ́ẹ̀. Guys can bear me witness. Now at the end of the day, after laughing and everything, they come back home. Then the wife is already tired. I said, if we men, if we believe that having the same routine every day can make us, can make us to be depressed or whatever, then there are some times that àwọn obìnrin wa náà need what we call me time. I will explain what I said in that video. There are some times in the relationship or the marriage where it is the man that would have to sense that ìyàwó mi feel touch you and everything. Mo ṣe máa sọ side obìnrin sọkùnrin náà. Díà gba kínní. And most times a máa rò pé kò sówó. We are waiting for the big things. Meanwhile, they are the small things. It is the small things tó máa ń count. Okay? Hotel tó wà níbí báyìí wo tíkẹ́ẹ̀tì lélẹ̀. Mo ti bẹ́ẹ̀ gba 2 nights. Just leave me and the children. Dá lọ gbádùn ara ẹ̀. Away from all of this. Now, after I made that video, I was saying in that video that the woman will spend the first night, of course, okay, máa wà lọ́dọ̀ àwọn ọmọ. The second night or the third night, ó ti miss ilé, and she will be coming back renewed, refreshed, and happy. Now, I said concerning the guy, a woman too should be very sensitive. Most men can't stay with their children for 2 hours. Yes, and that is another selfish part of it. We have to learn it. And there are so many things. See, bàbá lè ṣe pẹ̀lú àwọn ọmọ ńlé. For example, ló ní mọ́tò. Ọmọ yẹn ti ń sọ̀rọ̀ ẹ ti jọ ọmọ yẹn ti gbé bóyá bíi 3-4 years. Lọ tún táyà mọ́tò kẹjọ máa dé. Ẹ lè jọgbọ́n jàǹkárí wọlé. These are the things. Now, the reason why this is very important is we are discussing things that are chasing us up and down. Our pastors, because I don't want us to lose focus on what we're doing today. So many people have personal experiences to share. Now, what am I trying to say? Ìyàwó gbọ́dọ̀ mọ̀ pé ọkọ mi ò nǹkan kan ṣe tẹ̀dẹ̀ máa jọ sọ. And we men, it is high time we stopped acting and, how do I describe this? We are almighty. Yes, I got it. I got this covered. Come on, you are human. You get tired. If you tell your wife that you are tired, you don't know the next thing, even in tears. Oh my God. The woman will begin to, you don't even know what you are missing by not letting her know the real you. But you want to act as if you get it all covered every now and then. It is a lie. If your wife can admit that, notice admit, they are joko. You at times tó bá fẹ́ sọ̀rọ̀ gan, ó lè sunkún. Nǹkan tẹ́mi ti practice rí nínú relationship mi ni. Ó rẹ̀ mí ìmọ̀nà tí mo fẹ́ gbé gbà wọ́n ló tiẹ̀ lọ́pọlọ ju fún mi lára ọpọlọ ẹ̀. Don't let us be acting as if we have it all covered. And religion has always taught us that we should always, you are the man of the house. You are the man. You are the man of the house. Yet you can. It's not every time you be there, IQ wise. And some of us, see, obìnrin bá fún wa ní wisdom pé dẹ̀ ṣe kìíní ìbáyìí tó dẹ̀ ṣiṣẹ́. Where is our thanks? Tabadélálẹ́ díà nǹkan tó máa sọ so that obìnrin kó má máa rò pé òun lòun fún wa. I don't know where we get these teachings from. I'm telling you, we wore suit ní church pẹ̀lú tie.
Does that make you the man? It is high time we started bringing down our ego and pride. Ẹ jẹ́ kí constructive communication bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú ilé wa. And the constructive communication tá à ń sọ yìí, it has to start only, it can only start when we reduce the hours we spend with these pastors. Religious house tẹ́ ń lọ yẹn, ilé yín gan fúnra ẹ̀, religious home ni. When husband can understand the body language of the wife can understand the body language of the husband. Ẹlòmíì bá ṣe ń sọ̀rọ̀ sí ó mọ nǹkan tí talẹ́talẹ́ hello pastor mo kàn ní kí n pè yín ní o alpha ṣé kí lẹ jẹ lálẹ́ yìí. Ọkọ ò mọ̀ bóyá ọkọ gbádùn ráìsì pẹ̀lú ọbẹ̀ tó máa ṣe fọ́kọ ńlé kò ní quality tó èyí tó ń ṣe lọ fún pastor. Ọkọ dẹ̀ ń rí gbogbo kínní ọkùnrin mi we are not given to the way we are brought up. I have discovered that you have to teach yourself how to be good when it comes to communication. As a man, as an African man, you have to teach yourself. I'm telling you, you have to teach yourself. And it is never too late. Ọkùnrin mi ò lè róòlù nílẹ̀ káwọn ọmọ rí pé wọ́n jọ ń ṣeré. O lè róòlù pé ká ìwà àtàwọn ọmọ jọ ṣeré. Ẹjọ́ dàmí síra ẹ lọ. But most of the things tẹ́ lè ṣe to have it together as a family. Ìgbà míì gan kì í ṣowó. A máa ń rò pé àwọn movies tá a máa ń wò yẹn, I need money to take them for vacation. I need money to take them for kìíní kan. Vacation yẹn gan lẹ ti máa lọ rẹ́sìn ara yín. Ẹjọ́ à ń bẹ̀ wá ni because these are the forward reactions that these pastors have worked on over the years to create problem within the families so they can snatch whosoever they want to snatch. But now, the backward reaction now to come back to the family, obìnrin mi wà, I said it before and I will say it again. Nǹkan tó ń rí ní church, ẹ̀gbin tó ń rí ní church. I am telling you, ó ju nǹkan tí wọ́n ń ṣe fún nílé lọ. Even some of the young adults, at least church ni, because ibi tó rò pé ó ti yẹ kó ń rí real love kò rí bẹ́ẹ̀. So tí wọ́n bá ṣàwọn kankan ní church gan kò rí rò mọ́. Our families should have priorities. I'm telling you, ṣé ẹ ní jà ní ẹ máa jà náà. Why should a pastor be the one to settle your quarrel? Why? Ẹnìkùnrin àmì ẹ̀ náà máa gbé phone. Hello, Pastor Lamorin, ẹ kálẹ́. Hello, Pastor Kọ́lọ̀ ń gbàdúrà fún yín. Jésù arágàbò yín. Jésù àṣídìbò yín. Kí ló dé ohun yín wálẹ̀? Arábìnrin ni mo fẹ́ fẹ́ Jésù o. O ni mo fẹ́ fẹ́ Jésù o. Ọkùnrin bíi tiẹ̀. How can that woman respect you? Pastor tó yẹ pé ọwọ́ kan ló fi mú fóònù tó fi ń ṣíjì Jésù bù ẹ́. Ọrùn ẹ̀ ló wà lọ́rùn ìyàwó ẹ̀ tó gidi ẹ̀ yìí. Ọwọ́ kejì ló fi gidi ìyàwó yìí. Ẹjọ́ à ń bẹ̀ wá ni. Ibi tí Wílò àti mọ́rọ̀ yẹn lọ ó lágbára gan. Mutual respect, communications. N tó ṣe fún mi ò dá. Ìgbà míì gan wà tó pé tí ego àti pride ò bá síbẹ̀, sọ́kẹ́ẹ̀tì lẹ́ẹ̀fi parí ẹ̀ gbà mí. Sọ́kẹ́ẹ̀tì gidi. Sọ́kẹ́ẹ̀tì gan ni tó yẹ kó jẹ́ nǹkan aláyọ̀ nulẹ̀. Ó ti wá di by force. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe fún, kò sí bọ́kùnrin míì ṣe lè ṣe fún ìyàwó ẹ̀ tó. Ó ti offend ìyàwó yẹn dé level débi pé kán da òróró góyà. Kán gbé wá láti pẹpẹ Adébóyè kò lè jẹ́ kí woman yẹn wẹ̀ tì fọkùnrin yẹn láyé. Kò lè họ ilé láìláì. Ṣe lábẹ́ ẹ̀ máa fà á mú báyìí torí ó ń bínú gan. Ẹjọ́ nítorí Ọlọ́run ẹja gbéṣẹ́ ṣe láti bẹ̀ ẹja gbé yẹ̀wò. Sister Fákọ́yà ọ̀yá ẹjẹ́ ń gbé yín sókè pàápàá.
ẹ jẹ́ ń gbá àwọn èèyàn sókè. Ẹ kalẹ́. ọ̀rọ̀ yẹn gba ìmí kanlẹ̀ ńlá. In fact ó dàbí kí n wá ń tòsí wúmà yẹn bí mo ṣe kọ́lẹ̀ kan kí n wá ìgbà díẹ̀. Kẹ́ ẹ máa fọ́ kẹ́ ẹ mọ́. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀. Àwọn ọ̀rọ̀ míì wà tí àwọn obìnrin máa ń sọ, a máa tẹnu rojọ́, a dẹ̀ tún máa tẹnu jẹ̀bi. Tẹ̀rí ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lóòótọ́, it was very touching. Kéèyàn gba something million. 12.5 million. Bẹ́ẹ̀ ni, you know. But submission tèmi ni pé à ń sọ gbogbo àwọn pásítọ̀ yìí náà wọ́n ní tá a bá ń bẹ́ràn wí. Ká bẹ́ràn wí. Woman yìí gangan ó jẹ́ kí n fẹ́ sọ àwọn ọ̀rọ̀ eléyìí lé nítorí pé ní gbogbo ìgbà tá à ń sọ pé àwọn pásítọ̀ ń take wa for granted. Ìgbà tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn pé wọ́n wá sọ fún mi, wọ́n bá mi sùn. Wọ́n ò lò ó pé wọ́n bá mi sùn, wọ́n wá lò mí. Ọ̀rọ̀ yẹn I was very annoyed. Ibi tí mo jókòó sí báyìí mo ń kọ sí pépà pé no. Wọ́n lò ẹ̀ because ó discuss ẹ̀ pẹ̀lú ẹ̀ kó tó di pé ó ṣe. Bẹ́ẹ̀ni. Ó dey accept láti ṣe. So in as much as you have given your consent láti ṣe, kò lù ẹ́ rárá, ìwọ ló choose to. Àwọn obìnrin máa sọ pé pásítọ̀ ó lóògùn gbogbo ìgbà kan ní àwọn pastors náà lóògùn. Àwọn míì wà tó jẹ́ wípé tó o bá ti fún wọn láyè láti kọ́kọ́ wọlé, even tó bá ti fẹ́ ṣe mistake gan, tó bá ti tètè kó rẹ níjànú àbí kó rẹ pọ̀ tó tètè yọ kúrò, whatever they want to use for you will not work. Because tí o bá ti sí covenant láàrin tẹ́tí ń bára yín sùn, tẹ́tí jọ ń jẹ, tẹ́tí jọ ń mu, wọn ò lè wọlé sí ẹ lára tó yẹn débi pé wọ́n á fún ẹ lélẹ̀ jẹ, wọ́n á fún ẹ lélẹ̀ ìmú tó máa fi ní òun mọ nǹkan kan. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní Nàìjíríà, mo sọ kinní yẹn and I keep saying it and I pray that Ọlọ́run á tún fún mi ní oore ọ̀fẹ́ láti lè máa ráyè bí ṣe more programs sí lórí àwọn obìnrin. Ó ní pé a lot of Nigerian women, we thought we are vulnerable. Àti turn ara wa to be vulnerable, especially sí àwọn nǹkan tí ò wọ̀ tẹ̀, ọkọ ẹ̀ kú, ọjọ́ gbó. Mo máa ń sọ fọ́pọ̀lọpọ̀ obìnrin, and so what? I'm so sorry to say this, but this is a blank truth. Ọkọ ẹ̀ kú, ọkọ ẹ̀ ò sí ń bẹ̀, ó fọkọ ẹ̀ sílẹ̀ o, ìwọ àtàwọn ọmọ nìkan, and so what? Ìyẹn ò sọ fún ẹ pé o ti wà vulnerable. If you are sick, go to the hospital, go and do check-up first. Láti kọ́kọ́ mọ nǹkan tó ń ṣe ẹ́ nínú àgọ́ ara. Ẹni tó gbàdúrà fún ẹ tó fún ẹ lómi mu ló tún sọ wípé o sì fẹ́ ṣe surgery. So what is the point of the prayer? At the first beginning, because a lot of people does not know that they are having issues. In fact, a lot of Nigerian women are going through mental issues because kò ṣe gbogbo ẹ̀ nípò ìwèrè náà ń pè ní mental issue. No. Láwọn olóyìnbó tó bá wà níbí báyìí tó bá ti ń ronú bákan wọ́n máa guide, wọ́n máa ṣú ẹ, wọ́n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ so that o ò ní misbehave, o ò ní take decisions tí ò yẹ kó o take. O lè ṣe máa ń rí tí kẹ́rà máa ń pọ̀ gan ní àwọn ibì kankan wọ́n máa ní eléyìí ní eating disorder, eléyìí ní kíní kan. So táwọn ò bá ní gbogbo yẹn Nàìjíríà, ó yẹ ká jẹ́ kí orí wa gẹ́gẹ́ bí obìnrin ká jẹ́ kó máa pé. Number one, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní Nàìjíríà a ti wò wípé ọkùnrin ló máa gbé wa débi tá a máa ti ṣe rere. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé Ọlọ́run ti fún ní purpose and aim of coming to the world. I tell women, your purpose and your aim of coming to the world is not just to give birth, it's not just to marry. You have a lot to do in life. Ó péré ní okay, wọ́n sọ fún ẹnu Bible pé obìnrin ní obìnrin ìyá gbogbo àgbáyé. So what are you to offer? Now, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tọ́kọ wọn bá ti kú, tíyàwó wọn bá ti nǹkan tó ń fún wọn ní ọ̀rọ̀ pásítọ̀ lójoojúmọ́. Thank you, you are tí God. wọ́n bá wọn sùn. It's not that we don't have, I've said one or two things. Yes. Sorry. Yes. Experience with this pastor, and I still have a lot with the experience. But just because when you are thinking, o máa jẹ́ kó rí ẹ pé at a point tó ò ní jíǹsì kóòtù yẹn jù. Báwo ló ṣe máa ní 10 million, okay, at least bó ti ẹ̀jẹ̀ kó parí ó sòótọ́ ọ̀dẹ 5 million ló ta lé, kíní kan ló ta lé. Ó ta lé tán, ó wọ ara ẹ̀, ó trust ara ẹ̀.
tó fúnra ẹ láti lọ hospital. In fact, 1 million ò lè ná tó lórí àti tọ́jú health ẹ. Bẹ́ẹ̀ni. Owó tó kù ò ronú bó ṣe fẹ́ invest sínú ara ẹ. Wake up kí tó ṣe ló ń kọ́ yìí ní nígbà tó owó ti tán. Ò ronú at the beginning, but because àwa fúnra wa là ń gbéra wa lọ bá àwọn pastors yìí. Nígbà tí wọ́n bá wá lò wá tán, àwa bẹ̀rẹ̀ sí ní complain. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sóbìnrin tẹ́ bá ti pàdé ẹ̀, I'm a single mother. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sóbìnrin tí ẹ bá ti pàdé ẹ̀, I'm a widow. Ọkọ mi ò tọ́jú ọmọ. I ask women, I said, come, ṣé àwa ò lè ní ìtẹ́lọ́rùn ní ìwọ̀nba tí a bá lè ṣe to survive ourselves, to survive our children, and stop going to these churches and giving our time and our money to these people? Because nǹkan tó ń jẹ́ kóbìnrin pọ̀ tó ń fi wà vulnerables nìyẹn. Irú woman yìí ń sìn, òun fúnra rẹ̀ ló fọwọ́ ara ẹ̀, ó fẹ́ di mommy mission ni, ó fẹ́ di àwọn náà fẹ́ ní ṣọ́ọ̀ṣì, òun náà fẹ́ di ìyá wòlíì tó máa gbàdúrà fún yàn, òun náà fẹ́ kó máa gbé báàgì tẹ̀lé. She has a lot of purposes. Tó bá ní pásítọ̀ ń báyàn tó ń báyàn, ṣé ó ti fẹ́ wọ̀gbọ̀n fúnra rẹ̀ tó ń bá sùn ní ẹ̀yìn? Ká tó wá tó pé gbogbo àwọn tó ń kà sílẹ̀. And you can't see all this and you still sit down there kó sọ pé orí ò pé. Òun sọ̀rọ̀ àwọn fámílì ọkọ ẹ̀ fà tí bá mọ orú obìnrin yẹn tí mo mọ fámílì ọkọ máa wà lára àwọn tó máa push fámílì ọkọ yẹn láti gbà àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ni. Because she's a very bad example. Báwo ló ṣe máa ta dúró nǹkan bẹ́ẹ̀ yẹn tí bí àmọ́ wa máa jà àwọn ọmọ yẹn tó ṣẹ̀ṣẹ̀ máa tọrọ owó? I hate when women says, má jẹ́ pariwo jù tó níbi iṣẹ́ mi wá. Mo hate kí obìnrin máa sọ wípé àwọn tọrọ owó oúnjẹ fún àwọn ọmọ. I don't know. I hate it with passion because I believe that whatever you can do, even if it is little, ma kọjá yẹ. I tell some women, ma fira mi ṣe and see, I've been carrying the responsibility of my 2 sons in the last 16 years. Only me. And for one day, mi gbọ́kùnrin mi gbé bàbá ẹ lọ dé kọ́tìrì ẹjọ́ rẹ̀ ẹ bá ń pè Ọlọ́run ò ní jẹ́, and I'm still better off. Because I believe in what I can do. If you believe in what you can do, tó o dẹ̀ kọjá ìyá rẹ̀, o ò lọ ra wíìgì, o ò compete pẹ̀lú èèyàn kankan, o ò ṣẹgbẹ́ tí ò yẹ kó o ṣe, o ò lọ patí tí ò yẹ kó o lọ, o ò raṣọ tí ò yẹ kó o ṣe. The little you are making, you will stand on your feet. Àfikún ló yẹ kí owó àwọn ọkùnrin máa jẹ́ fún obìnrin. Tẹ́ bá ti wá sí o pé ọkùnrin yẹn ló máa jẹ́ kẹ́ ẹ gbà successful. Orí tí lágbájá ní tó lọ́kọ olówó does not mean one of it's just like wọ́n máa ń ṣe fíìmù máa ń bẹ̀rẹ̀ pé ṣé ẹ fíìmù pé gbogbo fíìmù wèrè tó ń ṣe fún yín ìbò pàdé èèyàn kan lówó lọ́wọ́ tó ń ra kíní kan fún ẹ rò bí reality ni. Àwọn tó ṣe fíìmù méèkì owó wọn ni o kó lè dùn kẹ́ ẹ lè rí nǹkan tó dùn òun náà ṣe ń gbé gbogbo yẹn sí. It's not reality. The reality is Nigerian women should stop looking for what is not. They should sit down with their business. Tó bá jó ń jẹ ló mọ̀ ṣe, tó bá ní nǹkan kankan wọnú ilé ẹ, tó bá wọnú ilé ẹ tó wo pọ́ọ̀tì tó mọ̀ tó dẹ̀ mọ́ jẹ́ sè, gbé síta kó bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ fi tó ń jẹ. From there you will grow. Tó bá jẹ́ òun ló mọ̀ ṣe, go and do something with your hand. Even jẹ́ káwọn ọmọ ẹ̀gbọ́n jẹ́ kó mọ̀ pé ìwọ fúnra rẹ̀ you are a woman of substance. Wá ló ń sọ̀rọ̀ oúnjẹ fún àwọn ọmọ. Àwọn ọmọ tí bàbá wọn ṣiṣẹ́ sílẹ̀, ó ta lé bàbá wọn. Àwọn ẹbí tó ń bú yẹn ìgbà tó ta lé ò pé wọn o, ò fowó lọ̀ wọn o. Tó bá jẹ́nu ẹbí yẹn tó bá wá bá mi fowó èpè ló máa gbà. Because o sọ fún mi pé o ta lé, o ta dúró owó yẹn ló ti fún 1 million ló fi lọ kí kankan náà àwọn fámìlì yẹn. Wá expect pé torí pé. Bóyá ìyá máa yẹn ṣì wà láyé o tó wà nínú ebi o. Imagine ṣé tó bá ń káwọn ọmọ yẹn bá dàgbà lọ́la àwọn fámìlì yẹn náà fẹ́ lọ ṣe fún àbí ìwọ yìí náà ló tún máa jókòó tí wọn. Then those kind of women wọn need láti ní wọn need ìrànlọ́wọ́. The only thing tó need ni pé kọ́ family tó máa kọ́ ríyàn tó dánu wọn kọ́ kó àwọn ọmọ yẹn kúrò because eléyìí nǹkan tó ń ṣe yẹn ló máa fi bà ayé ọ̀tá àwọn ọmọ yẹn jẹ́ because she's not going to train them in the right way. At the end of the day tó bá lọ́mọ obìnrin bó ṣe ń bóun náà sùn náà ṣe máa padà bá ọ̀ní pásítọ̀ tó bá ń gbé kiri ó tún kúrò lọ́dọ̀ pásítọ̀ yẹn you still went to another church. Olúalọ́. So gbogbo àwọn ọkùnrin Nàìjíríà should my own submission kátó fún àwọn ọkùnrin ní gbogbo ìgbà ni àwa fúnra ara wa obìnrin à ń ṣera wa pé àwọ̀ tẹ̀ àwa lè máa rí ní church torí ẹ̀ ló ti jẹ́ fáwọn pásítọ̀ yẹn wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe because wọ́n mọ̀ fáwọn àlà ń kún jọ ọkùnrin ò ráyè à ń fọ̀ sí wọn lọ church ní tẹ́ bá lọ wo church tó pọ̀ jù 80 to 85% of crowd in the church are women
àwọn náà dẹ̀ la máa kó àwọn ọmọ wa dání àwọn ọmọ yìí wá bẹ̀rẹ̀ sí ní àwọn ọmọ wa tún dàgbà sí indoctrination bẹ́ẹ̀ni nínú problem yìí a create fún àwọn ọmọ lọ́mọ àwọn ọmọ tó yẹ ká jẹ́ kán lọ sí school àwọn ọmọ tó yẹ ká jẹ́ kán lọ kọ́ṣẹ́ kán dé láti school kán lọ kọ́ṣẹ́ kó tó jáde school kó ti níṣẹ́ kan lọ́wọ́ tó jẹ́ pé òun náà ó ti máa lè ṣe nǹkan kan gbogbo bí tó yẹ ká ronú sí fáwọn ọmọ wa irọ́ ni àdúrà wèrè tí ò nítumọ̀ tí ò ní kíní ogun òṣì tí ò sí la máa bá kiri nǹkan tó ń jà wá nàìjíríà èyí máa ń sọ lójoojúmọ́ ogun ìyá kìíní kan ní family tó ti jáde street tó ti jáde àdúgbò tó ti jáde who see you ta lórí ẹ because ìwọ náà ló máa gbéra ẹ ga ju nǹkan tó jẹ lọ ìwọ náà ló máa polongo ara ẹ tó ṣe jẹ lọ tó máa ṣe ní lágbájá see you àmẹ̀dò see you in UK I tell people I don't go to church because in the first place wá tẹ̀sí kọ́kọ́ lọ church mo ti fogun sínú ayé ẹ̀ no mama ṣe competition ó wọṣọ lẹ́yìn wọ́ọ̀kà ní wá ó mọ̀ ṣe it will start problems so all these things in my own submission Nigerian women should do better we are just crying we are suffering àwa là ń fìyà jẹra wa àwa là ń fìyà jẹra wa àwọn ọkùnrin kọ́ ló ń fìyà jẹ wa o tóbìnrin bá lówó ẹ̀ lọ́wọ́ tọkùnrin kan máa fẹ́ fìyà jẹ pátá parí ẹ̀ nǹkan tó máa fìyà jẹ á fẹ́ mú ṣọ́ àbí á fi pé kò gùnkùn bá sùn jẹ́ tó bá lóun ò sí ilé ìwọ kan ra wáìnì kó ra ẹnẹsí kó ra díríǹkì kó mú kó jó kó kọrin you will be fine tó bá dẹ̀ jẹ́ tibítibí tó bá dé ìwọ náà ló fi mọ̀ bó ṣe máa ọkùnrin gan orí ò ní dẹ̀rù kó délé kó oúnjẹ gidi síwájú ẹ̀ even if it does not give you money kó fún lóúnjẹ gidi ìwọ gan tún ṣe nǹkan ní ìsinú ayé ẹ̀ but we are so entitled to the men to the extent that they now turn us to be vulnerable. They turn us to be nothing. Àwa náà lè ríra wa gẹ́gẹ́ bí nǹkan. O ní sọ fọ́kùnrin pé see if you have me I'm a added value tó bá sọ mí nù ìwọ ló sọ nǹkan ńlá náà. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ló máa ń fi hàn pé àwọn làwa sọ nǹkan ńlá náà and that's why they are treating us the way they are treating us. So me I don't pity women when they come out like this because ọ̀làjú ẹ̀ sílẹ̀ olójú olémọ̀ létí oríran. No be say dem force gbogbo ẹ̀kọ́ lóògùn gbogbo ẹ̀kọ́ ní òògùn táwọn pásítọ̀ yẹn lò àwọn obìnrin fúnra ara wa they are too vulnerable. I rest my case. Thank you so much Yami. Everyone who has spoken tonight just making my day. Thank you so much. We are truly liberated and this liberation oh my go far. Ẹ kálẹ́ Yami mo ń bọ̀ jàre. Yes sir. In fact tẹ́bá notice nínú church 70 to 80% of the population in church obìnrin ni most of the time and the same obìnrin náà ló máa ń fẹ́ di ara wọn síta àwọn náà ló máa gbé problem wọn lọ bá pastor ló máa lọ ká pastor mọ́ ní ọ́fíìsì pastor ọkọ òwò bóun sùn pastor ọkọ òwò fún òlówó mọ́ gbogbo story marital life wọn ó máa lọ cast ẹ̀ fún pastor a máa fi ẹ máa enter woman yẹn a máa fi ẹ enter marriage yẹn. That means your husband is he born again? Is he going to church? It's because he's not paying tithe. If he start paying tithe, worry pressurize it. Daddy Lagbajo, this Sunday, I'm a Shekori Agole, and they go to Lord Church. Akarato Mulele, Ashata Sapa, Mawale, Mama pressure. One, Jackie Man, yes, Simile. So these are the things. Thank you so much. True. I don't blame them. No, it's ignorance. I believe they want help but they have noticed many of the times. Some of these pastors they are predators. What them vulnerable, what emotionally weak, especially to budget or for attention. Ọmọ wa di gbàtà rí pé ọkọ ò fún ọ látẹ̀ńṣà àbí pé ó ti lọ sí ibi iṣẹ́ ó travel ọmọ wa sọ pásítọ̀ di ọkọ wọn. Pásítọ̀ ọkọ mi sọ pé màá dé next week. Pásítọ̀ wọ́n ti kọ́mà ti promote ọkọ mi o kíníkan ló ń gbà lóṣù gbogbo life details ọkọ wọn. Meanwhile máa ní o mọ pásítọ̀ yẹn rí o but pásítọ̀ yẹn ti mọ gbogbo life story máa ní from A to Z no thanks to the wife. So thank you so much. These are some of the things that obìnrin máa ń unknowingly ṣe. Àwọn obìnrin náà ń gbọ́ wọ́n ń gbọ́. Mo láwọn obìnrin tó wà nínú ilé ń gbọ́ sẹ́ wọ́n ń gbọ́. Wọ́n á tún lọ máa and the funny part of it is pé wọ́n á tún lọ bá mọ́mí jíò tiẹ̀ ní the worst part of it. Mọ́mí jíò tó ń gbàgbájú àti premium beauty ilé ìyẹn náà wọ́n á tún máa gbé rẹ̀ lọ bá fún advice.
What do you expect her to say? Ṣé ó máa fún ẹ advice tó fi máa kúrò ní ilé yẹn ni àbí? Prayer is the key. You need to pray gbàdúrà tó. Night vigil, we are going to do night vigil this next week. Praying against spirit husband. Praying against spirit of adultery. Spirit husband. Ìtàn máa fòróró sábẹ́ fẹ́ lé lọ. Nigeria nìkan ni mo ti máa ń gbọ́ spirit husband. Mi ò gbọ́ ní outside the country. A máa wò pé àbí ṣe. It is well. Thank you so much. Wọ́n sọ pé àwọn ń ta anointing oil. Wọ́n á ta hanky. So when you sleep in when you get home, put this hanky on your head. Àbí put it under your pillow. Àbí kò fi sórí ọkọ ẹ. Àbí kò wá tún fún ẹ ní omi water of life. When you get home, pour it in the water you want to use to bath. Àwọn tó ń ta bag of water. Àwọn náà máa rí tí wọ́n ṣe ń bẹ̀. Àwọn tó ń ta anointing oil. Àwọn náà. A máa gbára wa. Ìyá mi a máa gbára wa. Àwọn obìnrin yẹn gbogbo in particular wọ́n need láti wake up because a lot of this nonsense they are taking advantage of them sexually, they are taking advantage of them financially. Wọ́n dẹ̀ ń ṣí marriage wọn lẹ̀ àti ọkọ wọn lẹ̀ fún predators láti take advantage. That's the word. Thank you so much. Thank you so much. Somebody is making a suggestion, which I would love that we'll put together. All liberators in the UK, if we can make it happen, it will be very, very, very lovely that there will be a meeting where you people will come together and have maybe dinner new, maybe kì í ṣe tẹ́ máa wá táwọn kan ṣe bí mọ́mí jí ò wá o pépéré ń pè gidi ṣẹ́gbọ́n if you are in the UK then tá a bá ti ṣe títí UK liberation party and chop. Thank you so much. Time to party, time to chop. Now if we are able to do the UK own, even kẹ́ má ju mẹ́wàá lọ, all liberators bó ṣe ká ṣe wọ́n ṣàgùdọ̀ dá wa mọ̀ pé àwọn ti liberation movement lélẹ̀ á ní nǹkan tá a máa ṣe, you know. Sister Fakoya, food on you, yeah. Then Naija ò tá a bá ti ṣe títí UK tán ẹjọ́ nítorí Ọlọ́run a máa fẹ́ tẹ̀sírọ́ọ̀nù ti Nàìjíríà náà, okay? Don't limit to you láíláí. Lè limit ẹ̀ sí ní UK láìsí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti UK. Ma? Who is the coordinator? Hold on, PBO. Mommy Baroness Lizzie. Who is the coordinator, please? Willow Hearth. UK chapter, Willow Hearth. Okay. Please, can you get in touch with me, my darling? Ẹ jẹ́ ká arrange. I'm so happy that we can do that. We'll put the plan engage. I don't know how to do it. Do you want me to put my WhatsApp here or how do we meet? I can send your WhatsApp number to Willow Hearth. I will send Willow's Hearth WhatsApp to you. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣé ẹ̀yin ti Naija, we will do it. Ẹ jẹ́ ká kọ́kọ́ test run with the UK own. Àwọn ọlọ́gbọ́n tó wà ń bẹ̀ gbogbo nǹkan bá ṣe mọ́ bá ṣe, they will give us feedback, videos and everything. A máa tag orúkọ tá a bá máa sọ tán fi máa mọ̀ pé orí péjì láti wà tá máa lu àgbáyé já. Then we'll do Nigeria, we'll do Canada, we'll do US. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ̀yin ọlọ́gbọ́n sister Yorùbá ta ló sọ Ọlọ́run kan lẹ́yìn ilẹ̀ máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Willow Hearth, thank you so much. The UK is proud to be the premier star. Yes, so please, if you are in the UK, anywhere in the UK, quickly reach out to Willow Hearth now. Willow Hearth, please, can I bring you up for a second? Please, if you're in the UK, get in touch with Willow Hearth. Let's follow one another now on this as we're having this live video.
This is a very good innovation. Then after that, whatever date tẹ́ bá mú, a máa mọ bí ẹ ṣe máa ṣe. Then brother Andrew, US owned will be done. Tí US yẹn gan, èmi gan máa fẹ́ wà ńbẹ̀. Let me expand it. Please, if you're in the UK, go and signify in the DM of Willow Hearth. This is Willow Hearth in the big screen. Ejo, please go and initiate. Go and show your. I'm not just show you both. Go and show your interest, please. Thank you so much. Thank you so much. Depending the time tẹ́ bá fi sí, owó tíkẹ́ẹ̀tì ni màá kàn mọ́ wá torí tíkẹ́ẹ̀tì wọ́n fọ́. Arúgbó níṣẹ́ méjì iṣẹ́ kan mò ń ṣe. Títí UK yẹn ó dẹ̀ máa lágbára gan, inú mi máa dùn tí n bá lè wá. Okay, so the UK home, if you're in the UK and you are liberated, okay, we would need you to get in touch with Willow Hearth. Such get together is very, very good. Husband and wife can attend. The video you will make, we will post it. It will go viral. And immediately after the UK's meeting, we will organize Nigeria. Nigeria because of how big it is and the security issues, blah, blah, blah. But we will get it done. Then America, Canada, we will be ready. Yay! So please follow. Follow Willow Hearth. Get in touch with her. Then she will reach out to you with what do they call it? A WhatsApp number. Then we'll go from there. And whatever is happening, we will be keeping us updated. Thank you so much. Continue, sir. Oh, yeah, sorry. But there is a question I want to ask because I find it very disturbing. I tell what our àgbàlagbà tó jẹ́ pé ó wà difficult láti liberate wọn. What of àwọn ọmọ kéékèèké tó indoctrinate during the holiday? Wọ́n máa sọ pé kó jókòó síbẹ̀ kó máa ṣe night vigil. Àwọn ọmọ tó need láti so I'm talking about under 10-year-old children, under 11, 12-year-old children. Wọ́n máa force wọn kó fast. Wọ́n máa force wọn kó ṣe night vigil. Tó yẹ kó máa ṣeré pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn. After tó ti dé láti school wọn máa fún wọn ní holiday. How do you know what to do? Thank you so much. Because yes, sir. Thank you so much for that question. In my own little understanding, the first thing I will ask is, ṣé irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn ṣé wọ́n lóbìí? Of course, they have children. Tí wọ́n bá lóbìí, àwọn òbí yẹn la kọ́kọ́ máa sensitize. Àwọn òbí yẹn la kọ́kọ́ máa sọ fún pé Bible yẹn náà fi ń bayé wọn jẹ́. Òbí nìkan ló ní ẹ̀tọ́ lórí ọmọ and ọ̀nà tá a lè gbà kò ní ju kí náà ń pè lọ innovation. For example, sí irú àwọn òbí tó ń struggle, ibi tí Rotimi Daniels Foundation for Peace and Equity ń bọ̀rọ̀ ìlọ ni wípé àwọn ọmọ kọ̀ọ̀kan wà tá a fẹ́ ṣe in such a way tó yẹ pé tí wọ́n bá ti ṣetán ní school, bóyá ẹ̀ẹ̀mejì ọ̀ ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ torí wọ́n gbọ́dọ̀ kàwé, bóyá ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, àwọn kọ̀ọ̀kan ti wà tó jẹ́ oníṣẹ́ ọwọ́ tí wọ́n ready láti bá wa train àwọn ọmọ yẹn. A kàn máa san stipend fún wọn ní charge wa bí ará àta. It is part of the plan now because a ti ní certificate wa lọ́wọ́. Okay, we are planning that. We have sought the help of some kí náà ń pè wọ́n náà, àwọn oníṣẹ́ ọwọ́ like tailor, we have a plumber, we have a mechanics, we have a lot of them, carpentry job. Ìyí tó bá ti wá ń ọmọ, IT experts, thank you. Ìyí tó bá ti wá ń ọmọ, òbí tó bá ti signify. When I make the video, I will put it out. Then such parents will say, wo, mo ti wà liberated, mi ìfẹ́ jẹ́ kọ́ mọ̀ mi ó mọ gbọ́rọ̀ rádà tó ń ṣe ní. Irújọ́ Sunday yẹn, tírú tailor bẹ́ẹ̀ tó bá lè gbà wá láyè,
okay, irújọ́ Sunday tán fi máa ná lọ waste time ní church. Ẹjọ́ máa ṣiṣẹ́ ní àárọ̀ Sunday ní ọ̀dọ̀ yín, ọmọ bíi méjì mẹ́ta tẹ́ bá lè bá wa mú wọn sọ́dọ̀. But tí ò bá possible, we will still find a way to go around it. But such parents will come under our platform and we will see how it will go. It is going to start probably before the end of this month. We're putting things together. By so doing, òbí tó bá wá lóhùn san lórí tó ríru opportunity bẹ́ẹ̀ yẹn, iṣẹ́ tó yẹ kọ́ ọmọ lọ kọ́ ní 100,000, ọ̀rẹ́ ni tó máa gba 50,000, tó tún wá subsidize ẹ̀ under our page. Wàá ní o fẹ́ jẹ́ kọ́ ọmọ lọ ṣe paper, Bible àti Quran ló fẹ́ jẹ́ kọ́ ọmọ lọ gbà. We are not going to limit it to Christian liberators nìkan, Islam gan àti ṣẹ̀ṣẹ̀ náà. So we have that in plan. Àti buy ètò bọ̀ díẹ̀díẹ̀. The reason why we stopped it then was because I was advised to have it under an NGO. So PBO, we will take care of it, okay? Òun náà là ń sọ ń sìn ṣe Saturday àti Sunday yẹn wọ́n gbúdọ̀ lọ kọ́ṣẹ́. Captain. Sir. 1.5 kilometers. Mo sọ̀rọ̀ kan jọ o. Mo ní this mess or this virus that we are dealing with came through the families. Yes. The last time. Yes, you said it. It came through the family. And if you want to eradicate it, we are not. Okay, but you mute. We want to eradicate it, not that we are limiting it. Now, this liberation movement, ìgbà wo la máa ní fellowship campuses. Yeah, that's another big one, though. That is where immediately want to I'm already better one secondary school. SU. Ìgbà wo la máa bẹ̀rẹ̀ campuses, ìgbà wo la máa bẹ̀rẹ̀ secondary school. We have to start preaching this humanity. Yeah, so right. It is gbogbo àwọn ẹ̀ sọ̀rọ̀ òbí ẹ̀kọ́ bílẹ̀ àmọ́yọ́mọ́ tó kọ̀ òbí sílẹ̀ nítorí SU. Àmọ́yọ́mọ́ tó neglect òbí ẹ̀ nítorí SU. So let's start this liberation from school, at least secondary school. Let's start to be preaching it. Okay. Let's have an organization that we go once in a while to talk to them. Okay. We should have it in campuses. We should have it in campus like a court movement. Oh yes. Court of liberation and freedom for everybody with the focus on the families. Thank you. Humanity. We must have it on campuses. We must, especially campuses. Táwọn ọmọ yẹn instead tán fi máa lọ fellowship, bóyá wọ́n lè kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní meet. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní meet, they will now be taking the humanity to their fellow friends and we will be ready to sponsor to help them. I'm evangelizing it. I talk to people every day. Mo ṣe idea yín, mo tún ti kọ̀ yẹn náà sílẹ̀ báyìí. So we must have it in schools, secondary school, and higher institutions. Láti institution ló ti máa débẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni, ó máa spread ni. Thank you so much for that. In fact, I am so happy with what we are doing tonight. Action plan ní ti bẹ̀rẹ̀ because we are now a registered organization. Tíjọba ò lè sọ pé àwọn ò mọ̀. Liberation movement ní sẹ́. It has to move. It has to move and it has to move fast. Brother Fọlọ́nṣọ́, if they can allow Christian fellowships on Fridays ní secondary school látàyè ìgbà títí wa, then there is nothing. Àwọn teachers gan máa jẹ lára tá a fẹ́ ṣe. For example, if we decide to repair. So, for example, it must happen, Benny. But somebody is saying that tertiary institutions first. Should we try to start from there or what?
Should we start from tertiary institutions? It is that we have to discuss and see where we can start. Okay. Everybody is vulnerable. Secondary school are vulnerable. Tertiary institutions are vulnerable. But even most of the students today, they don't even go to church. They don't go to mosques. They don't know what to do. They don't know humanity. Most of the youth today don't go to church. They don't go to mosques. They don't go to even mosques anymore. But they don't know what to do. So let's tell them what to do. This is the right way to live. This is how you should live life. Love and truth. Okay, ẹ jẹ́ kí n, by the special grace of Elédùmarè, ẹ jẹ́ kí n ṣe báyìí. Mo fi pé Ọlọ́run ti help wa débi wípé a lè get connections ní some higher institutions. In tó bá fi lè mú wa bẹ̀rẹ̀ ní ibi ẹyọ kan tí a table, we are going to table our vision and mission. Ẹ̀yin tẹ́ máa help mi fún yẹn, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀ how we are going to write it, and it's going to be on the letter headed paper, okay, that will carry, what do they call it now, that will carry the name and everything, so that if the VC of any school will see that, in fact, such innovations that is standing on what do they call it now, that is standing on truth, love, and humanity, either we like it or not, it is going to be reducing the impact of cultism in our schools. God bless you. Thank you so much, Ayobami. Thank you so much. Really appreciate. So what we are doing today is, in fact, these are action plans. So how we're going to write, how we're going to get in touch. Tó bá ṣe pé kí n gbéra lọ rí anybody ní higher institution ní Nàìjíríà, I think ó ti di ṣíṣe. Tó bá ṣe pé ẹnìkan la máa rí ní line yẹn tó máa lè bá wa ṣe to get in touch with the certificate you already have. Wọ́n lè sọ pé kìkan ṣe just normal body. It is a registered body tí government mọ̀. So we will be able to use that to our advantage and approach the leadership of these schools. Yeah. You don't know the power of this social media, and you don't know what you are doing. You are ridiculing what you are doing. There are millions of students there that they are following you. Wow. Millions of students there, they are following you. No institution that has never, no student of Nigerian institution that had never heard of Rotimi Daniel. You are very right. Ọ̀rẹ́ mi kan tó jẹ́ caterer, bóyá wọ́n tiẹ̀ ń wò mí sìn. Who is interested in this thing? And they should come and we move. It is the student of growth school that will start it. That will start with. Thank you so much. Wọ́n kọ́kọ́ máa meet. You are right. You are right. Ọ̀rẹ́ mi kan tó jẹ́ caterer, ó gba iṣẹ́ kan, big time caterer ní Ìbàdàn. A very wonderful, hardworking lady. She's also liberated and everything. So she was coming out of a conference hotel, that UI hotel. You know, the way you have to go to the front before you make a U-turn and start coming back to UI gate. So she was telling me about, to pay a week by. I wish I could bring her up to tell this story. So, why she made a U-turn, ní àwọn UI quarters, wọ́n ti ń ta drinks and everything yẹn, just after, ní opposite ẹ̀ ni wọ́n máa ń ṣe fàájì lálẹ́ tó bá mọ UI dáadáa. So she said she parked and she was going to buy maybe drink or something like that. Ó wá rí èèyàn bóyá bíi 12 or 13. Wọ́n wá ń wo fídíò kan. Òun wá tẹ́tí pé fídíò ohun awíkoko ohun awíkoko ni mò ń gbọ́ yìí. Àbó ni àbó nǹkan bó ṣe súnmọ́ wọn. Pé ẹjọ́ mo fẹ́ ra mineral. Wọ́n ní ẹ ṣe pé ìyà tó ń dà ó pé okay ó yá kí lẹ fẹ́ rà kí ni ẹ kó lọ ní ẹ̀yìn ọmọ yìí kíní kan. Wọ́n á ní fídíò wo lẹ̀ ń wò ló bá di one of the videos tó wà lórí TikTok náà bá ń sọ̀rọ̀ pé máa yìí ó ti baṣẹ́ jẹ́ fáwọn pastors yìí Ọlọ́run kan ń lò fún wọn àwọn tó láwọn ò lọ sí church àwọn tó láwọn ò lọ sí fẹ́lẹ́ ní ara wọn. Ìkan lára àwọn tọ́nà jọ ń sọ̀rọ̀ bí student and everything, and this is why the man is right again. They are already liberated from seeing the videos that we post, but we have to initiate that action plan. Okay, this
this thing we want to start it. Ibo láti fẹ́ bẹ̀rẹ̀ with the students. Báwo lẹ ṣe máa meet tí ò ní pa kíní yín lára. Ẹ̀yin tẹ́ bá jẹ́ students, instead tẹ́ fi máa ń lọ sí fellowship tẹ́lẹ̀, ǹjẹ́ oníṣẹ́ ọwọ́ kankan tẹ́ ẹ fẹ́ kọ́? Because àwa àgbàlagbà tá ti ṣe tán school and sọ̀rọ̀ yìí, àmọ̀pá tí fellowship lílọ kó bá wa ń gbà yẹn. Nísìn we want to change the orientation. Ǹjẹ́ oníṣẹ́ kan tẹ́ ẹ fẹ́ kọ́? Ẹni tó bá ní interest a máa sanwó ẹ̀ fún ẹni tó fẹ́ kọ́ yín níṣẹ́. And by so doing, when they show love, even in feeding, àwọn wo ló fún wa lóúnjẹ? Group báyìí ni o. Ẹni tó fẹ́ join cultism gan, tó bá rí another group tó show love, tán wára wọn, tán dẹ̀ ń jẹ. For example, ṣe a lè rí student kan, ṣó fẹ́ kọ́ àwọn ọ̀rẹ́ ẹ níṣẹ́, or bóyá Starlight tàbí kí náà máa ń pè wọ́n. Jọba wa kọ́ àwọn ọmọ 100 level yìí ní kí náà ń pè chemistry 157, physical chemistry. Jọba wa kọ́ wọn a máa fún ẹ lówó. Group wo ló ṣe? A dẹ̀ máa ní banner. This is the banner. Àwọn ẹni tó ń ṣe ẹni tó pè wá jọ sí bíbá and everything. From there we are going to be spreading our attendance. School gan máa ń pè group wo tún lélẹ́yìí. Nígbà tó bá fi máa dé stage, but like you said, tá bá ti bẹ̀rẹ̀ sí ní rí àwọn ọmọ kọ̀ọ̀kan, ọmọ méjì mẹ́ta mẹ́rin, bó ṣe máa gbòòrò nìyẹn. There is nobody that can be deaf and blind to love and humanity. There is nobody. And now that some of us are even in diaspora, it will be easier even in connecting with them. Yes, we can even support scholarships. Okay, ìwọ ọmọ báyìí ló ní school fees in time báyìí, a fẹ́ subsidize ẹ̀. A fẹ́ san 25-30% bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ àwọn parents yín so that ẹ̀ ní lọ gbowó yẹn kẹ́ ẹ lọ náà. Òbí gan ló máa sọ fún ọmọ pé ò lọ fellowship, má lọ CAC lọ síbi tán ti ń show love. Oh my God, mo fẹ́ mu wine lénìí, mo fẹ́ mu wine. Bí ó fọ́ mi lórí máa mú. Mo Samuel ibo lẹ́wà o. Àwọn òbí ló máa sọ fún ọmọ pé tó bá ti dé fellowship, má lọ bá ti dé school, mi ìrẹ́ ní fellowship kankan o. Liberation movement ní kó lọ join ibẹ̀ làwọn olóríire wà. Cultism làwọn òbí fi ń ti ọmọ sí fellowship tẹ́lẹ̀. Exactly. So a ti fẹ́ gbà padà báyìí. Thank you so much. Let liberation come and be neutral. Káwọn yóò ronú gẹ́gẹ́ bí èèyàn kó má ronú bí ó. It will welcome children that are from Muslim home. It will welcome children that are from Ìṣẹ̀ṣe homes. It will welcome children that are from Christian homes. Gbogbo wọn wá gbé nínú ìfẹ́. Nígbà tá a bá wá tọ́ oyin sẹ́gbẹ̀ẹ́ àkàrà wọn, àwọn ọlọ́mọdé lọ sí pé ẹ̀dúró náà kí là ń bá kájọ dáàdì àti mọ́mì. This is what they call living. This is what they call true living. Nínú ìfẹ́ àti humanity. Nígbà táwọn ọmọ yẹn bá fi máa jáde kúrò nínú schools wọn tán bá graduate tán, àwọn ló máa mú, a máa rẹ́ni tó máa wà agitated tó máa mú lọ sí NYSC. Kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á recognize wa Nigeria. Nigeria government ò ní ní option that can recognize love and humanity movements and initiatives. Wọ́n ò ní option. AB miracle. Torí ká tó lọ lẹ́ni ó ní voice note kan tí mo fẹ́ sáré play ní ojú 5-10 minutes lọ. Top CB mo rí yín mo ráyọ̀ mà. Sister Ọlásùnbọ̀ ṣé network ló já yín bọ́? Hello, evangelist Rote. Bàbá mi mo kí yín sà. In addition to campuses, bẹ́ẹ̀ni. It will even be better maybe if we can start mobile evangelism, mobile campaign. Báwo náà ṣe bẹ̀rẹ̀ nínú bọ́ọ̀lù ní tọ́wọ́n campaign. Àti small tracks. Màá kọ tíráàkì, màá ní kán bá mi fi kí lorúkọ ẹ̀ sí. Thank you so much. Báwo náà ṣe bẹ̀rẹ̀ sí ní spread there. So tí volunteer bá wà, every public transport káwọn èèyàn máa wà nù ẹ̀ kó máa preach. Bẹ́ẹ̀ni. For liberation that the most important religion is happiness, is love and humanity. Without humanity, there is no religion. And concerning that woman, bẹ́ẹ̀ni. Ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́ program woman yẹn, tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́ rẹ̀, I felt bad. But a lot of people are just volunteer victims. Hello, sir. Ṣé ti get it? Bẹ́ẹ̀ni. Volunteer victims ló pọ̀ jù.
So tó bá ti wá kó sí wọn lọ́wọ́ wọ́n á sọ wọ́n di full-time stroke permanent victim. Àwọn pípọ̀ ẹ̀ náà mọ̀. So téèyàn bá wo orú nǹkan tó ṣẹlẹ̀ pé kíní ìyá ọkọ wò pé woman yẹn gan in the first place pé ṣé ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ wàhálà tí ọkọ ẹ̀ ṣe ó dẹ̀ lọ́ta ó fi wá ń bọ̀ èèyàn kan. So téèyàn bá wo logically gbogbo nǹkan tí woman yẹn ṣe kò make sense. But ẹni bí làwọn pípọ̀ yìí náà. So tẹ́ bá wo ọ̀rọ̀ tí woman yẹn sọ feed voice message tó send sí yẹn ẹ rí pé orí woman yẹn ò pé mọ́ kò mọ nǹkan tó ń ṣe mọ́. Àwọn pípọ̀ yẹn burú gan. Ó lè ti fi nǹkan bá sùn tí ò ṣe mọ nǹkan tó ń ṣe mọ́ because tẹ́ bá wo fún èèyàn tẹ́bí ń pa to the extent tó yẹ pé wá ta property ká kó fi property ṣe business ó wá bẹ̀rẹ̀ sí ní lọ pín gift ní church ó wá ń dipò ìyá àjọ mú. Ẹ rí i pé kì í ṣe nǹkan tó yẹ pé ó make any sense rárá téèyàn bá wo logically so it has some spiritual undertone. Bẹ́ẹ̀ni. Téèyàn bá wo logically èèyàn máa blame obìnrin yẹn but èmi ò lè fi gbogbo ara blame obìnrin yẹn because kì í ṣojú lásán. Ṣé àwọn pé Yorùbá ni wá? Bẹ́ẹ̀ni. Yorùbá ní ọmọ àgbà lẹ́yìn náà. Bẹ́ẹ̀ni. Ìgbà táwa ń kékeré ẹsẹ̀ máa ń gbọ́ sórí àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀. Àwọn èèyàn ń lo oògùn àmúdó tó yẹ pé wọ́n máa róbìnrin lórí títí wọ́n kàn máa fi ríǹgì gba á dẹ̀ tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ni. A dẹ̀ ti rí cases àwọn obìnrin tó yẹ pé wọ́n á ti bímọ bíi 4 fún ọkùnrin àbí 3 kójú wọn tó dá nǹkan tí iṣẹ́ tí. Ìyẹn tiẹ̀ pọ̀ ní sẹ̀lẹ̀ àti sí ànẹ́sì báyìí àti rẹ́ni kéèsì kan wà lọ́wọ́ mi tó yẹ pé obìnrin 7 ni lady yẹn bí kójú ẹ̀ tó là ọmọ 7. Ṣé ti gẹ̀ẹ́tì ẹ̀ ṣe torí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ rí a ti mọ̀ pé nǹkan tí màá yẹn ṣe fún tí pásítọ̀ yẹn ṣe fún woman yẹn kì í ṣojú lásán. Kì í ṣojú lásán. Ìgbà tó kọ́kọ́ pé woman yẹn pé ìyàwó òun ò sí mọ́ pé kinní kan pé kóun tọ̀ síbẹ̀ pé kinní ó lè fi oògùn bá sọ̀rọ̀ gan. Ó lè fi oògùn bá sọ̀rọ̀. So nǹkan tí yẹ woman yẹn ṣe wá ń sọ jíǹsì ni pé woman yẹn náà ti wá náwó tán owó ti tán sìn so iye ti padà. Àwọn pípẹ́ yẹn náà tó bá rí èèyàn tó fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ àwọn náà ní wá lójú lásán dàbí ọ̀rọ̀ 419 ni jẹ́ tó máa gbé èèyàn tó máa gbé délé pé kinní tó máa kó gbogbo property ẹ̀ gbà tó bá gba property. Tán bá lọ tán lójú ẹ̀ máa wá là. So iṣẹ́ oríṣiríṣi wà tó yẹ pé kinní so bọ̀ ibi tẹ́mi ti wá wò pé woman yẹn náà ọ̀rẹ́ òjò ọ̀rọ̀ ara ayé ọ̀rẹ́ òjò èrò ọ̀run. Ok ó bọ́ nínú ogun kan ó tún gba ànádà ogun lọ lọ́nà àjálọ̀ òun pé kinní. So máa yẹn bí ìgbà tó yẹ pé ogun yẹn ò tí ì ṣẹ́nu ayé ẹ̀ ní máa yẹn ti wọnú ayé ẹ̀ gan. Wọ́n fi nǹkan bá bìnrin sùn àti ọ̀dẹ̀ nímọ̀ nǹkan tó wọn wá ṣe wọ́n ti ra ayé ẹ̀. Tó bá ní any means tó yẹ pé tó bá fẹ́ wá tó bá nídìí ẹ̀ tó bá dẹ̀ volunteer pé ókè o wọ́n allow yín pé kẹ́ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe so ẹ lè go ahead because tí wọ́n bá fọwọ́ ọ̀tún bá ọmọ wíńgbà míì èèyàn fọwọ́ òsì fà mọ́ra èèyàn lè fi gbogbo èèyàn lè wó pé bóyá ó wà rational minded tó fi ń ṣe irú nǹkan tó ń ṣe yẹn but a lot of them náà ojú kòkòrò ló máa ń ṣe ẹlòmíì because ọ̀rọ̀ tóbìnrin yìí sọ ń sìn an average person tó bá máa wò bíi pé olóṣó tó fẹ́ olè ni so olè ara àti olè ẹ̀mí làwọn méjì wọ́n fẹ́ jalè ara wọn èyí tó bá 50-50 lẹ́nu máa play at the end of the day it's not as if the man of God smart na àwọn èèyàn ń sín ọkọ náà ó dàbí obìnrin náà ń sín ojú ara náà fọkùnrin jẹ́ pé tó bá ti débẹ̀ kò lè àgbàgbé ìyàwó ilé àgbàgbé àwọn ọmọ sílé ọ̀nà oríṣiríṣi ló yẹ ká rò sí pé kí ni ká má fi pòjú lásán. Bẹ́ẹ̀ni. Thank you so much, Baba mi, for that wonderful contribution. Àṣẹ Èdùmàrè. Ọlọ́run aṣẹ́gun fún yín, àjíǹde ara máa jẹ́ o. Àmín. Ọlá, Mr. or Mrs. or Miss Ọlá, I don't know which one I should use. Are you there? Let's read before I play the brother Olúṣìgò, please ẹ bá mi gbóhùn sókè. Olúṣìgò. Brother Olúṣẹ́gun, bóyá Ṣẹ́gun ni or what? Unmute, please. Unmute your speaker.
Olushigo. I think the brother is asleep. Let me bless us with this. I think I have someone doing that here. That's why I asked, not me. Okay. If you want to help the person, please invite the person to our platform so that we can help the person with this liberation. Okay? So we can help the person. Since it is not you, there's no point. Ẹ jẹ́ kí n sáré play eléyìí. Ẹ jẹ́ kí n sáré play eléyìí. Kí n fi ṣe extra jára fún wa. If the lady will be strong enough to come and to let us cast the man, okay? Mr. Ola, that your person is under spell. But if you want him to be liberated, you can connect him with me, okay? I'm going to speak with him free of charge. I don't charge. I will speak with him. I would love to speak with that person. And Bible yẹn náà la máa lò láti liberate ẹni yẹn. Anyways, I hope we are ready for this. Ẹ jẹ́ ká gbọ́ ilé. Ẹni tó send eléyìí sí mi ò tiẹ̀ rán pastor yẹn, wọ́n dárúkọ. Inú mi máa wá dùn táwọn pastors bá gbọ́ ilé kí wọ́n lè fi ròyìn dọ́dọ̀ ẹni yẹn. Ká lè ṣe wàhálà yẹn níbi tó dáa. Mo fẹ́ fa wàhálà yẹn. Torí àwọn ló ṣẹlẹ̀ sí. Wọ́n náà máa fún yín ṣe. Mo gbọ́ voice note lórí page wa sí tí wọ́n àyè sọ̀rọ̀ nípa bóyá ọkọ bóyá ọ̀rẹ́ pastor kan ìgbà kan wà lèmi náà ní ìlọ́tò tẹ́. Ṣé rí mi ò sọ pé pastor ò sí o, but mi ò tí ì rí gbogbo àwọn tí mo ṣe pàdé. Àwọn scam 419. Kó tó di pé mo wá surrender pé mi ò lọ sẹ́niwé lọ pray, mi ò lọ kúnlẹ̀ sábẹ́ anybody over 15 years ago. Ó ní mi ò lọ sí anywhere. Ní ṣá máa lọ church kó tó di pé wọ́n ẹ̀ṣẹ̀ wá. Thank you, my very good friend, Sister Yodele Cole. There is something you wrote here that is very, very powerful on Facebook there. We have to rebuild that life of iṣẹ́ ní ogun iṣẹ́. Elédùmarè àtúbọ̀ máa bá mi bùkún ọpọlọ yín. Thank you so much for that wonderful comment. We have to rebuild that life of iṣẹ́ ní ogun iṣẹ́. Solution Prayer Conference said Friday secondary fellowship is still the same till date. We're going to be working on how to eradicate that rubbish which they use in initiating our children into such religious slavery. Enough is enough. We will work on it. Thank you so much. Let me play this voice note now. Liberate me. Wọ́n ní mi ò lọ sẹ́ni mi kò síbi tí mo dé ìran tó ń rí vision tí ò tiẹ̀ rí rárá wọ́n á sọ sáṣà lè fi gba owó wọ́n lè fi gbowó wọ́n máa fún yàn ní fake vision. Mo náwó gbà tó sún mi wọ́n á decide pé mi ò lọ sí anywhere pé mi ò lọ pray mi ò lọ ṣínà lọ́dọ̀ anybody. Mo ní mo lọ sí program kan mọ́ àyẹ̀ wà lọ́rẹ̀ perfection land. Ibẹ̀ yẹn tóbi gan. Ó ní kíní sórí òkè, ó ní sàkúrẹ́, ó ní sí ọ̀rẹ́. Ṣé ẹ mọ̀ pé picture àwọn mi mo máa ń kó dání ni? Àwọn mẹ́rẹ̀ẹ̀rin mo laminate ẹ̀ ní sódà tó bá ń ṣan owó omi àbí òróró àbí kò ní bàjẹ́. So mo máa ń kó dání. Bó ṣe rí àwọn fọ́tò ẹ̀ lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ tèmi ò mọ̀. Bẹ́ẹ̀ tó ti wò pé àwọn eléyìí pé owó máa wà lọ́wọ́ dẹ̀ rí bí mo ṣe dúró náà. Ó dẹ̀ rí mọ́tò pé mo gbé mọ́tò wá. Bó ṣe dì mí mú nìyẹn. Ó ní madam. Ó ní òun wí pé àwọn ọmọ yín ṣe yahoo. Àwọn débi ọmọ àfìgbà tẹ́ ẹ sọ yìí ọmọ ṣe ìyàwó ó ní ẹ má wọrí ó ní tá a bá ṣe tán ní kẹrí mi mo lókè èmi ti rò pé bóyá nìkan tó ti rí níbo àbí tó jẹ ní tó fẹ́ sọ ló tọ́ ọmọdé dúró ó ní kí n rí òun lọ́fíìsì ó ní nǹkan tó ṣẹlẹ̀ ó lórí pé àwọn ọmọ mi méjì kan ṣe ìyàwó àwọn àgbà méjì ọ̀nà ṣe ìyàwó mo ní wọn sọ fún mi
wọn ló ti graduate wọn ló ti ń ṣiṣẹ́ bọ̀ síbi ìwà mọ̀pọ̀ tó fi yahoo kún ó lọ́ ṣe yahoo ó ní kan tó kọ́ bẹ̀ sọ báyìí pé ó ní kí n lọ wọ́ 300,000 ó ní kí n wá wọ́ 150 fún èèyàn kọ̀ọ̀kan nínú àwọn méjèèjì ṣó yẹn báyìí ó ní ti bá 300 ó lò máa ṣiṣẹ́ fún mi ó ní máa gbé fún wọn ní kàn máa lò ó lò máa sọ date tó máa cash out tó máa gbowó ṣó yẹn báyìí mo wá rẹ́rìn mo ní 150 kí n mo ní mi ò tiẹ̀ gbọ́dọ̀ sọ létí wọn mo ní mi ò èmi mo bí mo ní mi ò gbọ́dọ̀ sọ mo ní mi ò wọ́n ní kí ló dé mo ní wọn ò ní interest sí àwọn orúkọ bẹ́ẹ̀ wọ́n ní bó tiẹ̀ wá sí program lọ sí kíní gan mo ní wọn ò ní interest sí màá sọ fún pé pásítọ̀ máa ní kí n wá ṣiṣẹ́ 300,000 bí ẹ máa sọ dé ìtọ́ máa gbowó so ẹjọ́ sàmì ò ní interest ẹ má bínú wọ́n ní kò sí. Thank you so much, Buki. wọ́n ní kan táwọn èèyàn fi make ẹ̀ nìyẹn èkíní kan kìnìún kan bọ́lẹ̀ mi ò mọ ẹ̀yin lọ́sọ̀ tó ń ṣe ìyàwó lónìí ò mọ òun bí káwọn méjèèjì ló níṣẹ́ tó ń ṣiṣẹ́ ìjọba àwọn ṣe ìyàwó olókàn fẹ́ help mi ni kò kọ̀ ṣe mo ní mi ò ní interest mi ò lọ because every Thursday ló máa ṣe program ìgbà tó wá tó 2 weeks mi ò lọ ó tó wá di the 3rd week bó tó wá lọ bó ṣe tó ń sọ wọn nìyẹn mọ́mì náà sì yẹn tó wá látòkè sípa yẹn ẹ rí mi ìrántọ́ náà fi hàn mí mi ò fẹ́ sọ ní public nǹkan tí mo fi stop ọ̀dọ̀ ẹ̀ tí mi ò lọ mọ́ ni mo fẹ́ sọ fún yín o so ìgbà tó dẹ̀ ṣe tọ́lù tọ́ mo dẹ̀ dúró ó ní Ọlọ́run fi hàn mí pé ẹ ní ìdí adé orí ó ní ọkọ yín kọ́ àmúlówà ṣé yẹn báyìí máa gbọ́ o àmúlówà ó lè ṣèjọ wà pọ̀ mo láwọ̀ papọ̀ ó ní ó ní òkè ó ní kò sí wọ́n níbọn síbi tẹ́ wà yẹn ò kì í ṣe léyìn o ó ní ẹni nígbà tí fẹ́ ìránṣẹ́ Ọlọ́run ó lórí ògo tẹ́ gbé wá látọ̀ pé ògo ńlá ni pẹ̀sọ̀ ẹ̀dẹ̀ ní ìdí bákọ̀ ìránṣẹ́ Ọlọ́run lẹ máa fẹ́ tí wàá lè tẹ́kí ayé á lè dúró bíi backbone fún yín kò sí nǹkan tẹ́ náwó sí táwọn yóò ní tẹ̀ kò sí nǹkan tẹ́ ilé tẹ̀ ní mú wọn ní tó bá jẹ́ tìyẹn sà mi ò lè kọ́ bàbá àwọn ọmọ mi mo wá sọ fún látọ̀dún mo ti divorce but mi ò wá sọ fún ṣe bọ́ lóun rí ìrànwọ́ yẹ kó mọ̀ ó kàn tí fún mi bẹ́ẹ̀ bóyá kí n jábọ́ pé àmúlẹ̀ ti kọ́ mo ní mo wà ní ọkọ̀ mo ní bàbá àwọn ọmọ mi náà àjọ wà ní àfirálẹ̀ oníkan tó ṣẹlẹ̀ oní ibẹ̀ yóò sì kò kí ń ṣe lémi o tó máa ta kó máa tàn mí o ó ní mo ṣe máa move síwájú àyàmọ́ lókè. àwọn bàbá orí òkè nìyẹn o. mo ní àmọ́ nígbà tí wàhálà ó ní tóun tẹ̀sẹ̀ rí mi ó lọ rí pé ìmọ́lẹ̀ wà lára mi pé òun dẹ̀ rí pé tá a bá jọ rìnrìn àjò ògo yẹn pé ìfá pé bóyá máa bèrè pé kí ni mo ṣe bí mo ṣẹ́ṣọ́ mo ṣe ògbó wà rí kí ni mo kù mo ní òkè ẹni interest àbí kájọ mo ní sọ mo lè fi bàbá àwọn ọmọ mi lẹ̀ nìyẹn náà ó ní abẹ́ta ó ní kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tí mi ò ní ṣe fún yín ó ní ká ìgbàgbé ó ní mo wà òkè bẹ́ẹ̀ ní kí n kọ́ lè fi máa kọ́ bẹ́ẹ̀ ní kí n ṣe lè máa ṣe bẹ́ẹ̀ ní kí n ṣe lè máa ṣe àwọn olókè àwọn olóòtú ti dá mo ní kò sí wàhálà dáadé mo ní kò sí problem mo lọ́kàn mi ti balẹ̀ mo ní ẹ má wọlé màá gbé ìgbésẹ̀ mo ní màá ṣiṣẹ́ lórí ẹ̀ mo á sọ fún ọ bẹ́ẹ̀ olókè ó ní mo like mo ṣe understand ó ní irú obìnrin báyìí ló máa ń fẹ́ kíníkan mo bá ṣe ẹṣẹ́ dáàdì bó dúpẹ́ mo ń lọ sà mo bá bọ́ síta mo start mọ́tò àwọn tó wá látòkè tí káàjọ lọ wọ́n ní kí n gbé wọn mo dẹ̀ gbé wọn mo ṣe àwọn arẹ́ rẹ̀ ní mọ́tò wọ́n ní kí ló dé mi ò sọ fẹ́ anybody so títí wọ́n wá pè mí ìgbà tí wọ́n máa gbé fóònù sí blacklist ó mọ ọmọ nígbà kan ní ẹ̀yìn ilé mi ìyàwó ọlọ́pàá ni ó ní pé mi pẹ̀lú ọmọ ẹ̀jọ̀ máa ń wá mo máa gbé ọmọ ẹ̀ wá so wọ́n á bèèrè pé ọmọ ẹgbẹ́ mọ́mì yẹn kọ́ pé kò máa wá mọ̀ mọ́mì ẹ̀ wá ní mo dẹ̀ wà ó pé báyà mo lọ sọ́dọ̀ àwọn ọmọ mi tó yẹ báyìí ó pe nọ́mbà mi pè pé wá lo nọ́mbà mi wá fi pè mí ìgbà tí mo wá rí pé kò lo nọ́mbà mo ti blọọkì mo ti gbé sí black ẹ̀ kínní tó wá lo nọ́mbà mi tó wá fi pè mí ó ní ẹ̀ lóhun ó ní prophet látọ̀ rẹ̀ ló ń sọ̀rọ̀ o kàn ṣe ìpè fún mi mo ní táyé yóò bá fẹ́ bàjẹ́ ayé ẹ̀ ti bàjẹ́ báyìí ẹgbà aṣọ tó bá fẹ́ bàjẹ́ mo ní kí n má pè láì lọ́mọ́ mo ní kọ́ lọ́ọ́ ba ayé yín jẹ́ bẹ́ẹ̀ ṣe ń dalé orí mo ṣàwọn sọ̀rọ̀ sí mo láṣẹ mo bú mo sọ̀rọ̀ sí mo wá tún blọọkì láyẹn so láti gbà yẹn kò pe nọ́mbà mi mọ́ mo dẹ̀ wá sọ fún àwọn tí mò ń gbé tán tájọ ń lọ mo ní wo ẹ̀yà máa sá mo níbẹ̀ ni kò sí Ọlọ́run bẹ́ẹ̀ o mo ní Ọlọ́run ò síbẹ̀ mo wá sọ nǹkan tó ṣe mo ní mi ò lọ bẹ̀ mọ́ o wọ́n lọ́wọ́ náà ti sọ pé á ní kankan tí mo rí tí mi ò fi lọ mọ́ mo ní mi ò lọ mọ́ o pé nǹkan bá báyìí ló sọ wọ́n ní mo ní bẹ́ẹ̀ ni wọ́n ní kí ló pásọ̀ máa sọ fún wọn pé àwọn mi ṣe ìyàwó pé kí n lọ wá 300,000 pé òun ṣẹ́gun kó máa sọ déètì kí wọ́n máa gbowó fún wọn pé òun máa fún wọn déètì tó máa gbowó mo ló fẹ́ ṣe òògùn owó fún àwọn mi nìyẹn mo ní kọ́ lọ́ọ̀ bá tiẹ̀ jẹ́ àwọn wa pariwo pé lẹ́tà mo wá ń gbọ́ pé àwọn tó wá give testimony wọ́n ní lady kan wá láti Òṣogbo wọ́n ló lọ rẹ̀ tí lady yẹn ni wọ́n wá give testimony bàbá pé fake ni pé lẹ́tà kò sọ owó yẹn wá dìjà wọ́n á sọ fún bó ti 3 months kí mo ti lọ bẹ̀rẹ̀ láti gbà yẹn wọ́n ló wá dìjà tí lédè wá láṣ tó wá pariwo olórí ètò wá láti Òṣogbo pé kó wá gíbu fake testimony òun ṣe òfẹ́ sanwó wọn ọmọ ọba àti ẹ̀jẹ̀ kìnnìkan àwọn èèyàn sọ pé bó ṣe ń ṣe pé oríṣiríṣi èèyàn ló máa gbé wá mo níṣẹ́ ti rí àwọn onímọ̀ mi náà sílẹ̀ ti sọ ọ́ mo níṣẹ́ rí mo ní kò kí ṣe bí tẹ̀yàn lè lọ o mo bá sá mi ò yà síbẹ̀ mọ́ tó àtìgbà yẹn wọ́n ò gbé mi ò lọ sí anywhere I'm telling you tí bá débi wọ́n ní o ní ìdíkọ́ fẹ́ ránṣẹ́ Ọlọ́run mo láìpẹ́ mo ṣe bá mo ṣàwòṣò mo á kàn sùn ẹ̀
mi ò lọ sí anywhere pé ju pé kí n lọ church kí n padà sílé kí n pray mi ò lọ sí anywhere mọ́tò tó wá di pé mo ṣètò ibi tí mo tún lọ church náà mo rò pé jẹ́ kí n sinmi láti April mo sọ fún yín náà mi ò lọ sí church mo dẹ̀ wá lé ara mi mo dẹ̀ ń pray mo dẹ̀ ń gbàdúrà Ọlọ́run dẹ̀ ń gbọ́ so ẹ̀gbọ́n ọ̀rọ̀ pọ̀ àwọn pípọ̀ yìí wọ́n ti bà ayé jẹ́ jìnnà mo mọ̀ pé Ọlọ́run máa tú gbogbo àwọn tó pọ̀ Ọlọ́run máa tú wọn lẹ̀ because ojú mi ti là ẹ má jẹ́ ń tọ̀ yín wọ́n kàn ní kí n sọ fún yín pé nǹkan tó ojú èmi náà rí kò kéré láti ìgbà tí mo ti single tí mo decide pé mi ò fọ́kọ mọ́ tí mo wà okay láyé ara mi tí bá dé bí mo fẹ́ fẹ́ ẹni Ọlọ́run ni kò fẹ́ ránṣẹ́ Olúwa tí bá dé bí mo fẹ́ fẹ́ Ọlọ́run ni kò fẹ́ ránṣẹ́ Ọlọ́run tí bá dé bí mo fẹ́ fẹ́ Ọlọ́run ni kò fẹ́ ránṣẹ́ Ọlọ́run kó ba lè last mo lè ní máa last bí mo ṣe wà mo sì níyà mo ní bàbá so mo ní wọn ṣẹ́kù ní ìrọ̀tọ̀dọ̀ mi ò ní máa last bẹ́ẹ̀ni ìdàdí fẹ́ ní bọ́dì kí n single kí n máa tọ́jú ọmọ mi ọkàn mi balẹ̀ mo wà okay kò sí nǹkan tí mo lọ́wọ́ sọ́wọ́ mi ò kí ni mo wá ń bá kiri kí ni mo ń bá kiri ẹ wo kò sí ìránṣẹ́ Ọlọ́run mi ò tí mo yá wà ó tèmi ò tí rí o bọ̀tọ̀ àwọn tí mo ṣe pàdé gbogbo wọn 419 jìbìtì ó lè irú ìjọ tí mò ń lọ báyìí ìjọ 16 years ó ti dissolve house ìyẹn olùṣọ́ọ̀bẹ yẹn láti 7 years ago ló ti dissolve láti 2017 ló ti dissolve house èmi ni vice chairman church yẹn ó ti dissolve kò yan ẹni kò yan gbìmọ̀ kò yan kankan ju pé owó wọlé o kò wọlé àmọ́ bó ṣe owó ṣe ń wọlé àmọ́ kò sí àkáǹtì kò sí kankan mo ṣàdáwó ni tó bá dẹ̀ ti gorí ọ̀tá nǹkan tó bá ti sọ kò sí anybody tó máa ní rárá nǹkan tó bá ti sọ ni kó tó di pé èmi wá tójú mi wá clear tójú mi là tí mo wá jòkó yìí ó ti pọ̀ èèyàn ti náwó jìnnà Ọlọ́run sọ bá Ọlọ́run ṣáà sọ báyìí ṣá ni Ọlọ́run fìgbà kan dákẹ́ rí ó ṣáà sọ ni ṣá kéèyàn lọ yáwó kéèyàn náwó kéèyàn ṣe gbogbo ẹ̀ kò ní orí yìí kò ní compensation kò ní kankan ẹ wo Ọlọ́run ló mìíràn tó ń sìn Ọlọ́run á tú gbogbo wọn láṣìírí àwọn tó tẹ̀ Ọlọ́run á tú wọn lẹ̀ tí wọn kàn ní kí n tún ju ẹ fún yín ni o bẹ́ẹ̀ gbọ́ ò lára nǹkan tí mo pass through ẹ ṣe bọ́ra mi kẹ́ ní nice day o ẹ ṣe o ẹ ló ọgún kò sí problem ẹ lè lo voice note ẹ lè play ẹ tẹ bá dẹ̀ pè mí one more time tẹ máa ṣe live show tí mi ò bá busy because mi ò ní sales girl èmi nìkan mo wà shop tí mi ò bá busy máa join máa ṣàlàyé máa yẹn wà lọ́rẹ̀ perfection land lẹ́gbẹ̀ẹ́ NNPC ní orí òkè yẹn wà ní church yẹn wà. ọ̀rẹ́ perfection land jẹ́ ẹlẹ́yìn tẹ̀ wá perfect káàkiri the name they use in coining their mountain the name they use in coining their business centers this is the first point of attraction perfection land ní gbogbo tó ìṣòro tó bá gbé débẹ̀ báyìí òkè ìṣòro ẹ̀ ó di pẹ̀tẹ́lẹ̀ nítorí wọ́n perfect bẹ́ẹ̀ àwọn náà fẹ́ ṣe yahoo fáwọn ọmọ ọlọ́mọ yìí o ẹ̀ ń fetí ara yín gbọ́ o òkè ẹ̀ ń fetí ara yín gbọ́ o perfection land ní ọ̀rẹ́ ẹja gbọ́. Owólabí lórúkọ ẹ̀. Owólabí. Olóhùn jí Owólabí ó dẹ̀ tún ní kíní sàkúrẹ́ náà ẹ wo ọ̀rọ̀ pọ̀ àwọn pípò yẹn wọ́n ti bà ayé jẹ́ jìnnà ó wà lẹ́gbẹ̀ẹ́ NNPC lọ́rẹ̀ tẹ́ bá tiẹ̀ ti sọ tẹ́ bá ti play lórí kíní àwọn tó mọ̀ wọ́n á ti sọ fún mọ́ ó wà lápá òsì tẹ́ bá ti. ẹ̀yin tẹ́ ẹ wà ní ọ̀rẹ́ ẹ̀yin tẹ́ ẹ wà lákùrẹ́ perfection land là ń pariwo báyìí o ìwọ tó ń jẹ́ Owólabí perfection land tó o fẹ́ ṣe nǹkan fáwọn tó ń ṣe yahoo àṣírí ẹ̀ ò ní bòǹbì tó bá wà gbogbo àwọn tó há sí abẹ́ ẹ̀ gbogbo wọn ló máa gbàtú sílẹ̀ èmi ò tí ì rí fọ́tò ẹ̀ ṣùgbọ́n máa wá mo mọ̀ pé kò sí bí mi ṣe ní rí sódà máa lè gbé ẹ síta máa gbé ẹ against voice note yìí kó o wá jáde kó o ní kó o rí bẹ́ẹ̀ gbogbo àwọn tó wà ní abẹ́ ẹ̀dì ẹ ló máa bọ́ gbogbo nǹkan tẹ́ ẹ dẹ̀ fi ń bá àwọn ọmọ yẹn sùn tẹ́ ẹ fi ń ba ayé aláyé jẹ́ tẹ́ ẹ wà ní òkùnkùn tẹ́ ẹ ń tafà sínú ìmọ́lẹ̀ ọmọ aráyé gbogbo yín pátá lẹ máa kákùnrún lẹ máa ṣẹ̀sín àwọn èèyàn máa ń lọ ṣèwúre pé mo fẹ́ lówó kájà mi máa tà wọ́n á rò pé ṣe ìwúre òṣì àti ẹ̀sín ni gbogbo yín pátá gbogbo ẹ̀yin pásọ̀ kọ̀lọ̀rọ̀ sí tẹ̀dẹ̀ ń wà ní underneath tẹ̀ ń wo prógrámù mi ìrí yín ṣùgbọ́n Elédùmarè tó ju gbogbo ayé lọ tó ju gbogbo ẹ̀dá lọ ń wò yín gbogbo yín pátá lẹ máa ṣẹ̀sín àfi tó bá yẹ pé bóyá ẹ̀ báyé aláyé jẹ́ ló yà kù
àfi tó bá yẹ pé ẹ báyé aláyé jẹ́, ẹ worú mẹ́sẹ̀gì tẹ́ ń fún ẹni ẹlẹ́ni kí wọ́n fọkọ́lẹ̀ kan wá bá yín. Gbogbo orú ẹ̀yin tẹ́ ń ṣe báyìí, gbogbo orú yín pátá, ẹ tí ì ṣe rárá ṣùgbọ́n ẹ ti dẹnu kọ àwọn obìnrin nínú chọ́ọ̀chì yín. Gbogbo yín pátá lẹ̀ ní ṣe oríire, ẹ mọ̀ kakùn, ẹ mọ̀ wọ wàhálà ni. Awíkókó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni. Ẹ̀yin olórí burúkú máa ṣàǹfààní. Ẹ̀yin lobìnrin máa lóyún lẹ máa lẹ́ ríran sí wípé kí ọjọ́ kúnlẹ̀ kó lè dàbí ìkúnlẹ̀ àwọn ọmọ Hébérù. Olúwa ní kẹ́ ẹ gbàdúrà fún wọn. Ọlọ́run ti yín ní kẹ́ ẹ gbàdúrà fún wọn. Tẹ́ bá ti wá fẹ́ ṣàdúrà yẹn fún wọn, the next thing ni wípé ẹ̀ ń ṣòro òróró yìí. Òróró yìí gan lẹ máa fi sábẹ́ fi bá wọn sùn. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́ yìí. Gbogbo yín pátá láṣìírí yín ò ní bò. Kẹ́rí 2025 tá à ń lọ wẹ́rẹ́ yìí yóò jẹ́ ọdún kan gbòógì tí mi à regret pé ó wá sáyé nu yín. Ìmí máa regret pé ó wá sáyé. Pastor Owólabí bí prophet rẹ̀ ló ń pe rẹ̀ ní Ọ̀rẹ́ Àtàkúrẹ́, perfect land ministry, perfection ministry àbí kí ló ń jẹ́ ń sìn. Àti bí ẹ sáyé lẹ́nìí a tún padà bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Tẹ́ bá ti ń bọ̀ látòǹdó, ó wà lápá òsì kẹ́ tó wọ ọ̀rẹ́ bẹ́ẹ̀, ó wà lápá òsì, church wà lápá òsì, Owólabí lórúkọ ẹ̀. Nǹkan tó ń dánwò kò kéré o, ó máa ń rẹ̀ tàwọn èèyàn kan wá gíìmù fake testimony tó máa ń sanwó fún wọn. Àwọn tó àjọ ń lọ látò tí máa ń bí wọ́n ṣẹ̀ wá ojú wọn ṣẹ̀ wá clear wọn ní pé mọ́ mi dẹ̀ sọ o. Mo lẹ́bi tí mo sọ pé nǹkan báyìí ló sọ fún mi tó lé èmi, kí ni mò ń bá kiri? Mo wà nílé ara mi, àwọn ọmọ mi kò sí nǹkan tí mo fẹ́ jẹ, kò sí nǹkan tí mo fẹ́ tà, ọmọ mi ò fún mi, mo níṣẹ́ mi dání, mo wà ókè. Màá ṣe wá ní mo fẹ́ pásítọ̀ kan, mo fẹ́ kí ni mo fẹ́ fi sọ gan? Ẹnu wo ni mo tẹ̀ fẹ́ fi sọ? At this age. February this year mo ti pé 55 years, I was born 1969, February 18. Ọlọ́run kàn dá mi, Ọlọ́run fún mi ní fine fashion ni. Tẹ́ bá ra àwọn ọmọ mi lè bìlú pé mi mo bí wọn. Orin ijó kan tí mo jó láàárọ̀ yìí tí ó dà pé láìkì fídíò yẹn, ọmọ mi ló kọrin yẹn tí mo ní kí n lo sound ẹ̀ kí n fi ṣe fídíò tó post ẹ̀ táwọn èèyàn ní ṣé mọ́mí ẹni màá ní mo ṣẹ̀fẹ́ kó lọ lé ọkọ kan, ayé mi ò ní bàjẹ́. Kí ni mò ń bá kiri? Mo ti fi bàbá ọmọ yẹn láti 2003, 21 years ní last born mi wà ní 2 years àti mo ti kọ bàbá wọn. Ó wà ní 2 years, it's now 23 years. Màá ṣe wá ní mo ń lọlé iṣẹ́ ọkọ mo ṣẹ̀fẹ́ lọ fẹ́ àbí ọmọ fẹ́ lọ bí àbí kí ni mo ń wá. Kò yé mi, àwọn bàbá òṣì. Ní ọgbọ́n tán nímọ̀ ni wọ́n á ti kó sọ́wọ́ ẹ̀ bó ṣe ti fún mi nìyẹn. Ibi ìyàwó ló gbà wọlé sí mi lára, ló fẹ́ ṣe fún àwọn ọmọ mi. Ìgbà tó rí pé yẹn work, ó ní Ọlọ́run ní kí n fẹ́ ránṣẹ́ Ọlọ́run, kí n fi bàbá àwọn ọmọ mi lẹ̀. Kò sí problem sir, ẹ play. Tẹ́ bá dẹ̀ tiẹ̀ tún pè mí tí mi ò bá bí ẹ pè mí sí live show, màá ṣàlàyé àwọn tó bá dẹ̀ mọ̀ tí bá ti sọ́gun àwọn èèyàn mọ̀, kò sí kámàrà àwọn èèyàn tó máa mọ̀ lórí platform wa ẹ̀. Ẹ ṣe jàre kẹ́ ní nice day. Popsin Ọmọ́táyọ̀ bàbá mi, ẹ kí wa kú oríire, certificate wa ti ready. Ìjà ńlá la fẹ́ fọ̀tẹ̀ yìí jà, ìjọ̀gbọ̀n ńlá la fẹ́ fẹ́ nífà. Fake pastor ẹ múra ogun, gbogbo wòlíì èké ẹ múra ìjà. Elédùmarè ló lórí ogun àwa, ó ń bẹ lẹ́yìn àwa, ẹni bá fọwọ́ padà injustice àbógun lọ. Ń lẹ ti gbọ́ yẹn. Another wòlíì prophetess pè mí láàárọ̀ yìí. Wọ́n tiẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan síwájú. Àwọn náà gbé mi yẹ̀wò pé tá lárákùnrin yìí, Elédùmarè fún wọn mẹ́sẹ́jì fún mi. Ju gbogbo ẹ̀ lọ, wọ́n rí pásítọ̀ kan, àwa wòlíì wà ń bí, wòlíì Python, orúkọ tí yín tiẹ̀ dá. Ṣé ń gbé yín wá sókè Python, orúkọ tẹ̀ tiẹ̀ fúnra yín dá. Now, wọ́n wá pàdé pásítọ̀, àwọn dẹ̀lélẹ̀ prophetess, Ọlọ́run pè wọ́n. Bóyá wọ́n gan wò mí báyìí. Àwòràwò. So, bí wọ́n ṣe wá pè mí, nǹkan báyìí ló yẹ pé ọ̀rọ̀ tí mò ń sọ kí n jọ kí n mọ́ dákẹ́ o. Gbogbo jẹ̀yẹ tí máa ń ṣe pé àlùjọ̀nù gbé nǹkan wá,
Ọlọ́run ló ń fi ọ̀rọ̀ sí mi lẹ́nu, mo lé mi gan mọ̀ torí wípé ta lè mi ìmọ̀ gbẹ́rẹ́ sí, mi tójú bọ lérí, mi ìjẹ́ nǹkan kan rí. Àjọ àdẹ̀lélẹ̀ mi ìmọ̀ gbàmọ́, ìyí ké mi ìlè ká lẹ́yìn alisa àbáta. Táwa lè mi níwájú àwọn apààyàn, ṣùgbọ́n ta ló ń jẹ́ ọdẹ apẹrin níwájú ọdẹ apààyàn? Ta ló ń jẹ́ kinní kan níwájú akúyányán? Tí Elédùmarè bá lòun ṣetán pẹ̀lú èèyàn láyé, kí ni? Àwọn eléyìí ti gbé mi yẹ̀wò, Ọlọ́run ni ò gba. Oúnjẹ tán bá gbé wá lójú oorun gbà mí, àjẹsánra ni. Mo ti rò pé oúnjẹ wọn lẹ́nu jọ́ mẹ́ta yìí, wọn ò gbóúnjẹ wá mọ́. Ìtàn gbé wá ńgbà kan, mo kọ́ mo ní mi jẹ torí wípé kò lépo lórí. Mo ní oúnjẹ tẹ́ gbé wá ẹ mọ̀ gbé lọ. Nínú àlá kan tí mo sọ fún wọn jọ̀wọ́, wọ́n pe obìnrin yẹn jókòó báyìí bóyá òun ló lórí wọn. Àwọn yẹn wá dúró báyìí, kọ́lá ọrùn wọn ni mò ń rí. Mo ní àyè pásítọ̀ lélẹ́yìí. Obìnrin yẹn wá mú mi lọ́rùn báyìí, wọ́n sọ gbogbo ohun tán fẹ́ sọ tán. Ó mú ọ̀bẹ yẹn dání báyìí, tó dàdé ọrùn mi báyìí, ọ̀bẹ yẹn ò wọlé, lọ̀bẹ bá wọlé, àwọn retractable knife yẹn lọ̀bẹ bá wọlé sókè, náà bá fọ́n, wọ́n bá sá lọ. Mo ní àṣẹ ẹ̀ tiẹ̀ lé. Èmi ò máa wá gbàdúrà wèrè kan. Ìwọ Ọlọ́run, ó yá gbogbo àwọn tó ń lépa mi, tó ń ṣe ṣọ́láwọn ò mọ responsibility ẹ̀ ni. Ṣe ni mo tún dìde, ni mo lọ sí tọ́ílẹ̀tì, bí mo dẹ̀ ṣe tọ̀ tán, mo dẹ̀ ṣe kíni, mo tún padà sórí ibùsùn mi, mo ń hanrun lọ ní. Now kálẹ̀yìn tẹ̀ sí bìlífù nínú àwọn kíní rádaràdà níjọ́ tá à ń sọ yìí, mo rántí wípé bóyá bí mo ṣe sùn and everything, ọrùn wa fẹ́ máa dùn mí, ọkàn mi ò tiẹ̀ lọ́bẹ̀ rárá pé mo mọ̀ lálàkàn wọn gun torí your entertaining of these fearful messages is the foundation upon which they must do what? They must build their lives. Tán fi máa dà yín ríboríbo. Ìwọ ò ṣe gba mẹ́sẹ̀jì yẹn tán kò dẹ̀ kúrò láàrin wọn. Kó wá lọ sọ fọ́lọ́run pé ìwọ Ọlọ́run, tó bá mú ẹ jẹ́ kí kíní ìṣẹ̀lẹ̀, tó bá mú ẹ filẹ̀, ṣe bí ikú náà fi máa ń dẹ́rù báyìí. Lẹ́yìn ikú kí ló tún kù? Mo béèrè ni. A tó ń bọ̀ sí pé àwa tá à ń lọ bá wọn gan, tá à ń believe àwọn mẹ́sẹ̀jì. Ṣé ti rí ibi tí Táíwò Òjó ti ń gbàdúrà rí ṣá? Ṣé ti rí ibi tó ti ń kọ àwọn orin òfò tó máa ń kọ yẹn? Tí ò bá yẹ dúró lórí ògo, á jẹ́ lórí páyé ń ṣèyàn. Tí Táíwò Òjó ò bá máa ṣèyàn tí ò ní ibi sọ́mọ làkejì, ibo ló ti ń ráwọn inspiration prayer point òfò tó ń gbà káàkiri? Ibo ni Adékúnlé Epaphras ti ń rí àwọn inspiration àdúrà àjogún omi olórí ibú tó ń gbà káàkiri? Mo ń béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń lọ bá wọn ni. Àwọn orin wọn tí ò bá mú orin ọ̀tẹ̀, mo mọ̀ pé most of them ìdílé olórogún náà ti jáde. Bọ́ aláwọn tó jáde láti ìdílé olórogún tó ẹgbẹ́ at the end of the day wọ́n nífẹ̀ẹ́ náà. Ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn aṣèrè rádaràda tó pera wọn pastors yìí. Ìfẹ́ ni Ọlọ́run, ibo la ti ń rí àwọn orin ọ̀tẹ̀ táwọn gospel musicians náà ń kọ káàkiri? Kẹ́tó wí kẹ́tó fọ̀, Olúọ̀run ìjì yìí ó ti pọ̀ tó, ogun nílé ogun lóko, ìnira yìí lè lálejò, Ọlọ́run jọ̀wọ́ wá táyé ṣe. Ìwọ tó ń kọrin ìnira yìí, olórí ibú ẹ̀ṣẹ̀ jẹ àmàlà tán pẹ̀lú tán ọ̀yà ìtàn ràkúnmí, ìtàn àgbò ni. Ogun dẹ̀ wà ní ogun wà lóko, tógun bá wà láyé tiẹ̀ ṣé oúnjẹ máa lọ lẹ́nu ẹ? Àwọn orin tá a máa ń gbọ́ngbà mi ó dẹ̀pọ̀ lórí TikTok tí most of you máa ń bá wọn spread. Orin ogun yìí náà ní ìgbà wo logun gan fẹ́? Nígbà tó ẹgbẹ́ yín fúnra yín èèyàn burúkú ni yín. Kí ló dé tí máa jí láàárọ̀ tí máa kọrin ogun nígbà tí mi ìró bí sọ́mọ làkejì? Àwọn orin yẹn adẹ̀wà emotional gan torí wo kì í pẹ́ láti gbọ́ wọ́dìsì tó wà ń bẹ̀. Ogun yìí náà ní láti kékeré ni mo ti rákòrò ni mo wà bọ́rọ̀ ọ̀tá ògbà kiri pé ogun ọ̀pá mi tọ́jú àlàbí àbí kí lẹ̀ ń pè é. Àwọn ọ̀tá wo gbogbo yín dẹ̀ lẹ́mí gidi ẹ̀ ní síìtì mọ́. Mélòó lára ẹ̀ kékeré? Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbọ́ àwọn orin ẹ̀ ní mí sí rárá. Torí tẹ bá ní mí sí ẹ jẹ́ kẹ́ ti mọ̀ pé nígbà tó ń gbé yín gba igbó àjànàkú
ṣé ẹ jára yín sókè ni ṣé ẹ jára yín ni ọlọ́run àjànàkú ṣé bí gbàtà jànàkú kú tán ni mo sọ fún ìkẹ́ ọlọ́run lára òpè tó gbé àlàbí ń pè lájànàkú náà àbí bẹ́ẹ̀ ṣe ń kí ọlọ́run kọ́ nìyẹn kẹ́ ẹ tó wá rí i pé èèyàn bọ̀bọ̀ náà ṣẹ̀kẹ̀ rí gidi báyìí tó dẹ̀ sọ kí tó gbé àlàbí kí màá yẹn tó kú ó ní a gba ògo lọ́wọ́ ẹnìkan a sì gbé fẹ́lòmíì ọ̀rọ̀ yẹn yé náà ó wà láàrin òun àti Tọ́pẹ́ Àlàbí títí dọ̀la body of Christ body of I can't even describe it Mr. Python tẹ́lẹ̀ mi ò lè pèèyàn kankan wòlíì báyìí o bóyá tẹ bá ríran sí mi tó bá já sókè ẹjọ́ ẹjẹ́ ń gbé yín sókè Popsina Mọ́táyọ̀ ẹ máa gbé yín sókè sí Mr. Python ẹ jẹ́ bá mi send request ẹ jọ̀ọ́. Mr. Python ẹ send request bẹ́ẹ̀ ni orin rádaràda ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́rú orin yẹn tán kẹ́ tó lọ sùn kẹ́ má rò pé bóyá ọkọ wa máa mú súyà wálé fún yẹn rò pé bóyá ó fẹ́ ra nǹkan lára yín ni níbi tẹ́ ẹ ti gbọ́ àwọn orin àti mẹ́sẹ̀gì yẹn dé tán wọ́n máa wá fún yín láwọn story tí ò exist kọ́lọ̀ ń pa ọ̀tá tọ́lọ̀ ń bá pa ọ̀tá títí yín o ìwọ ẹlòmíà tún ní irọ́ ẹ má jẹ́ kán kú o kán lè rí tẹ́ bá ṣe rere ẹni tó fẹ́ ṣe rere tí ò gbé gbèsè ṣíṣe rere wọ́n ti sẹ́ndì ẹ̀ ó yá Mr. Python ẹ jọ̀ọ́ kí lẹ fẹ́ sọ mo ti gbé yín sókè o ẹ ti ní wòlíì nìyí a fẹ́ gbọ́ ẹ kalẹ̀. ẹ fẹ́ wàásù. One thing is that apart from I don't really know you. This is my third time of watching you, and I think I've been here once. Okay. And I later page your page, and then this is the third time. Àmín o. Kò sókun kankan bí kan ara wa. Àwa báyìí sì bí mi ṣe wà báyìí I was born in a Christian home. Okay. And nǹkan yẹn kan táwọn èèyàn ò get ni pé ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà lórí program yìí látàárọ̀ tẹ́ ń sọ̀rọ̀ yẹn ẹ̀ ń preach ni. Ṣẹ́rí bẹ́ẹ̀ ń preach yẹn ó ń tọ́ṣì àwọn bìbí kan. Bẹ́ẹ̀ni. Ẹlòmíì jẹ́ pé iṣẹ́ ń gbọ́ mi. Bẹ́ẹ̀ni. Ẹlòmíì wà tó jẹ́ pé bóyá òun gan fúnra rẹ̀ ò gé ẹ̀ta rẹ̀ ẹ̀lẹ́ ẹ̀ṣẹ̀ ń pọkàn ẹ̀ padà sí má lọ bẹ̀ yẹn. Fíìsì láìfù yàtọ̀ sí bí wọ́n ṣe rò yẹn ṣẹ̀gẹ́ẹ̀tì bẹ́ẹ̀. Ṣẹ̀dọ̀ wá bí pé òun máa sọ fún yàn kan pé mo bíbà èmi mú ìwà mi tí lọ ṣọ́ọ̀ṣì láti ó ti tó 1 year tí mo lọ ṣọ́ọ̀ṣì láti ṣẹ́ ń gbọ́ mi. Wọ́n sọ fún yàn kan pé mo ní church tá a máa ń lọ wọ̀nyẹn bó ṣe tọ́ àwa yàtọ̀. Nǹkan tá a lọ ń gbọ́n ṣọ́ọ̀ṣì ni pé bóyá àwọn ará ìlú mi tó jẹ́ pé òun fúnra rẹ̀ ò lẹ́mí ìdáríjì. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ò lẹ́mí ìdáríjì tó jẹ́ pé béèyàn bá ṣẹ̀ kò gbá nǹkan kan bó ṣe máa pa ènìyàn ló máa wá. So irú ẹni yẹn wọ́n á máa wá bó ṣe máa pẹ̀tù sọ́kàn ẹ̀ pé ilé ayé ò rí bẹ́ẹ̀ yẹn máa ní sùúrù máa ṣe kinní máa ṣe báyìí ṣé wọn pé yẹn pé ìwà yẹn báyìí nìsín ọ̀rọ̀ ẹ̀ kò ní bọ́ọ̀rọ̀ ẹ̀ fàdúrà ó kọ̀ ní ìdẹ́ni tó kọ̀ lè sọ fún pé bí wọ́n ṣe rò bí láì ṣe rí yẹn bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Òun ló yẹ fàtẹ́ pé tẹ bá rí débi ṣe wà yẹn mo máa ń gbọ́ ìwàásù mẹ́ta máa ń gbọ́ màá gbọ́ wàásì màá gbọ́ ti Christian màá tún gbọ́ ti aláwo jẹ́ ń gbọ́ mi. Kò sínú religion mẹ́tẹ̀ẹ̀ta àbí méjèèjì ló sọ pé tọ́mátì ṣe kó kún ọlọ́bẹ̀ kó pa wọ́n. Wọ́n á ní kó rò lẹ́ẹ̀mejì náà ni kí ó dáká dáríjì ra wa ká lọ́ọ̀bù ara wa. Tó bá ti yàtọ̀ sí pé counseling and there are some type of counseling tó yẹ pé kò làdúrà kọjá. Ẹni tí ò lọ skul gbà tó yẹ kó lọ skul tó ṣàfẹ́ lówó dandan. Because there are some things that tó bá ti ṣe ní láìfù yìí ó lè ṣe nǹkan kan tó bá ti ṣe àwọn nǹkan kan ó lè ṣe àwọn nǹkan kan.
I bet you get to government. But you are by anything. I know that. I know, okay, Emma will buy pen, then move by anything, then come call it. Bẹ́ẹ̀ni. Check it, Zion. And the moment to check with gbogbo bá yín sọ̀rọ̀ báyìí nísìnyí òun eré lòun pè ó dọ́jọ́ tó bá di pé èèyàn kan wá sọ kinní kan fún un láti wá come back pé ó lọ́jọ́ kan tí bí máa kan sọ̀rọ̀ kan ní TikTok ó dàbí the 15 nìkan tó ń ṣẹlẹ̀ yìí iye ẹ máa sọ ṣẹgẹ́tì bẹ́ẹ̀ so pé some people will go to church àwọn fẹ́ God will bless them kinní kan kọ́ ló ń lànà yes àdúrà lẹ́bọ̀. Get and everybody ló ní access sọ́lọ́run tí mo ṣe máa ń sọ fún ẹlòmíràn everybody ló ní access sọ́lọ́run àwọn kan ṣe wá bí ìpọ́lọ́run tiẹ̀ tún wà. Bẹ́ẹ̀ni n tó dẹ̀ ń ṣẹlẹ̀ sẹ́ni tó bìlífù pọ́lọ́run wà náà ló ń ṣẹlẹ̀ sí wọn. ọ̀nà dẹ̀ ńlá fún wọn wọ́n dẹ̀ wà pàjọ àwọn tó tẹ̀ tún lọ ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ni torí wọn ò ráyè láti mọ robi sọmọ làkejì. Nǹkan táwa ń sọ ni pé èèyàn bẹ́ẹ̀ ṣe wà báyìí tẹ bá ní bí àbúrò kan tó jẹ́ pé bóyá stubborn boy kan ni bóyá bí Curtis kan ni tó wá ní kẹ́ wá bá sọ̀rọ̀ pé àbúrò ẹ̀ yìí ó ní láti wá bá sọ̀rọ̀ ṣe máa ní díjú ká gbàdúrà ni ẹ wò pé báwo ni ṣe fẹ́ bá ọmọ ẹ sọ̀rọ̀ you will begin to gbogbo storytelling mú pọ̀ lè máa mú pọ̀ mọ́ nǹkan báyìí ayé báyìí làwọn kan lè fúngbà kan wọn ò pẹ́ láyé wọ́n ṣánkú ni àwọn kan wà wọ́n pa wọ́n ni ìwọ náà wo fídíò yìí bó ṣe pa ẹni ẹ ṣáà máa ń rí fídíò bó ṣe máa ń pa àwọn cultists one by one ìwọ náà wo gbogbo nǹkan yẹn lẹ́sìn máa ṣe wàásù fún ìyẹn ló ń pè ní ìwàásù yẹn ní àǹfààní yẹn wà ẹlòmíwà tó yẹ pé ìwà báyìí láti Monday to Sunday ẹni máa rọ opportunity àti bá sọ̀rọ̀ lẹ́yìn púpọ̀ ṣiṣẹ́ nìkan tó dẹ̀ nídìí ẹni tó máa já pé bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe ti pọ̀ jù wọ́n ṣiṣẹ́ báyìí ẹ ṣe báyìí òun ló fi máa ń là. So one thing is that mo máa sọ fún yàn kan pé àwọn òkú wà tó yẹ pé ọmọ èṣù ni wọ́n ọmọ èṣù tí mo mì ní pé bóyá ń rọba bí àwọn kankan different type of people táwọn èèyàn ń tẹ̀ láti rí báyìí padà pé ilé ayé tó ń lè sọ yín ní ìgbẹ̀kọ́ lílé ẹ̀mọ́rún kan yẹn. So èmi believe pé that is what church mosque or anything about it is meant to do. Mi ò mọ̀ bóyá mò ń ṣẹ́gẹ́tì kan. Bẹ́ẹ̀ni. Ẹ̀rẹ́ lómi tó jẹ́ pé ó yẹ ṣe báyàwó níyàwó sùn tán ni ó dẹ̀ tún lọ ṣọ́ọ̀ṣì lọ gbàdúrà. ó lọ káwọ́ holy hand sókè. Mr. Akili ó tẹ̀ ní ẹ̀kọ́ jẹ́ pé tí máa fi rí ṣọ́ọ̀ṣì wọn ẹ̀yin tó ṣì wá ṣọ́ọ̀ṣì ó gbà ó. Jẹ́mọ́ orúkọ yẹn. Bẹ́ẹ̀ni. So èmi believe pé anything ibi tíyàn méjì mẹ́ta tó bá ti wà tá à ń gbára wa níyànjú kò sí bó ṣe máa jẹ́ we will learn one or two things. Bẹ́ẹ̀ni. Lẹ́gẹ̀ẹ́tì gan yẹn so òun ló máa ń yẹ pẹ́ lómi ẹ̀rí àní kó wọn kì í gbọ́ ní other pastor lẹ́yìn pastor Kúmúyì nǹkan tẹ́lẹ̀ mi máa sọ fún yín nìyẹn èmi àní pé òun ò tiẹ̀ fẹ́ gbọ́ ní other pastor lẹ́yìn pastor kìíní kan torí pé kí ni ọ̀rọ̀ tó ń sọ yẹn ó ń wọlé tì ó ń jẹ́ kó bóyá láìfọ ẹ mọ̀ ẹni tó burú tẹ́lẹ̀ tó mọ̀ pé òun burú tẹ̀ mọ̀ pé díẹ̀díẹ̀ ọkàn òun ó ń réyàn fi ó ń réyàn fọ̀rọ̀ Ọlọ́run bóun sọ̀rọ̀ àbí wọn bí tẹ́bá lọ bá àgbàlagbà báyìí tẹ́ni kó tẹ́lọ bá àgbàlagbà fún àgbàlagbà tó máa bá yín sọ̀rọ̀ ìtàn ló máa pa fún yín. Bẹ́ẹ̀ni. Ìtàn tẹ́bá lọ bẹ́ẹ̀ tó yẹ kó ti gbé bí 80 years tẹ́lọ bá fún advice pé ẹ̀sà kó báyìí bá ń ṣe mí gbòdè yé mi á sọ fún ẹ pé irọ́ pé nígbà kan 19 kìíní kan ṣe ní báyìí á relate ọ̀rọ̀ yẹn mọ́ nǹkan tó ń ṣe ní at that time. Àwa sọ fún pé nígbà yẹn nǹkan báyìí la ṣe tó fi di pé nǹkan kìíní yẹn ó wálé lára ẹni yẹn ṣẹmọ orúkọ yẹn. So bẹ́ẹ̀ ṣe wà báyìí ọ̀rọ̀ tẹ́ ń sọ ìbá yẹn ọjọ́ kan wà tíyàn kan máa wà níbì kan tó máa dúró bí odindi èèyàn níwájú ẹni yẹn pé ṣẹ́ni báyìí ò sọ fún yẹn. I am not taking all of your words. I must be sincere with you. But there are some that they are fact.
You understand what I mean? Check it. Bẹ́ẹ̀ ṣe bàbá ìtẹ́wá sọ̀rọ̀ 100 fún mi. Gbogbo ẹ̀kọ́ ni màá admit. Ìgbà tí mi ṣe fool. Bẹ́ẹ̀ni. I can only be a fool when I admit all your words. Bẹ́ẹ̀ni. But if I look at it that what this man is saying, oh yeah, look at it and bring out the reality there. Màá ṣe ní kankan tó máa bá èmi náà wí. Bóyá nǹkan tí màá dẹ́hùn sọ yìí kò tọ́ dẹ̀ ni o. But eléyìí ó ràn mí AI. Check it. Bẹ́ẹ̀ni. So at every time tí èèyàn tó bá ti láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ ẹ mọ̀ pé nínú Bible I don't know there was a time you say you don't believe anything in the Bible though. But àwọn ọ̀rọ̀ kan wà wọ́n sọ fún yàn kan pé even if the Bible is not real the Bible has never said it that tó bá ti rí ọmọ làkejì ẹ kó pa. Because there was a command. Ka Bible dáadáa ni o. No ẹ máa gbọ́ jẹ́ kí ẹ retract part yẹn pé kò síbi tán ti sọ. wọ́n wà tá a sì mo sọ fún yín tó ń sìn mo ní pé 100 wá sọ̀rọ̀ 100 fún yàn èèyàn ò lè gba gbogbo 100 yẹn wọ. Bọ̀ kì í ṣọ̀rọ̀ pé wọ́n ń gbà wọ́n gbà eléyìí truth là ń sọ ń bí báyìí kì í ṣọ̀rọ̀ pé wọ́n ń gbà wọ́n gbà ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pé kò sínú Bible pé kán pààyàn ẹ retract ẹ ó wà bẹ́ẹ̀ ó wà nù Kùránì ó wà nù Bible. Ẹ máa gbọ́ báyìí nísìnyí we believe that there is one ten commandment that say that ìwọ má ṣe ṣàgbèrè ìwọ má ṣe kọ́bà ìwọ má ṣe kọ́bà all of those things téèyàn bá ṣe Christian tí ò ń ṣe Muslim tó bá apply ẹ̀ ní láìfo ẹ̀ tẹ́ ń gbọ́ mi. Ẹ má bínú ṣé Bible ló kọ́ wa pé ká má ṣe gbogbo kinní yẹn. Kò ń ṣe pé Bible ló kọ́ wa nǹkan tí mo ń try àti sọ ni pé the Bible did not say that or the Quran or whatever did not or you yourself did not say that tẹ́ bá ti kúrò fún dáhùn yìí o kẹ́ mú ọbẹ̀ kẹ́ lọ pa àwọn ẹni báyìí. It is we all know that. I'm sorry, sir. I have to disagree. The Bible is full of so many stories where God commanded. Ẹ jẹ́ ń drop python mi mọ̀ pé máa wá rò wà lẹ́jọ́ ń bí báyìí ni. As a matter of fact, there is not one story where the devil killed anybody. It was God who was giving the commandments to kill. The same biblical God tó pa odidi ìlú run. So, Emma, please. Ó dẹ̀ wá draw wa padà sẹ́yìn níbi tá a ti dé level ibi tó high. What kind of submission is this? This page is not for everybody. We should not be going there. Sorry. No, we should not be going there. Mama T, thank you so much, Mommy Baroness Lizzie Jare. Mama T, ó yẹ gbóhùn sókè jàre. Mama T, ṣé wà ńbẹ̀? Mama T, ọmọ fẹ́ràn mi ó yá ẹ gbóhùn sókè. Ẹ kálẹ́. Yes sir, bàbá mi. Mo tún wà ní orí program láti bẹ̀rẹ̀ títí di time yẹn. Wow. The only man tó come in listen to come sọ̀rọ̀ Bible. Ó ṣì wà ní bondage but one side bondage ló ṣì wà. Bẹ́ẹ̀ni. See, mo gbọ́ program bọ̀bọ̀ yìí Nas Daily ó wà lórí Facebook. Nas Daily ó sọ̀rọ̀ pa religion kan Buddhism. But àwọn mo lè sọ̀rọ̀ àwọn òde kan wọ́n máa ní pé ẹlẹ́bọ ni. You see that religion Buddhism atheists àwọn ẹ̀sìn tẹ́ kò tiẹ̀ really dàbí pé àwọn gbogbo lè sìn in which àwọn gbogbo lè sìn. Kò dẹ́ ṣe pé bóyá wọ́n sọ̀rọ̀ nípa Ọlọ́run àbí kíní kan. No, they talk about humanity. Why you tell me about Bible there? He said, okay, so Solomon fẹ́ yàwó 700, ó tún ní àlè 300. So Bible go support it, kí wọ́n fẹ́ yàwó kó tún lálẹ́ and yàwó 700. Now máa ní òun ká gbogbo ẹ̀sìn. Ẹni tó fẹ́ yàwó kan tí ó lálẹ́ ó ti ń béèrè fún ọgbọ́n àti òye lọ́wọ́ biblical God láti jọ Ọlọ́run ò fún un ṣùgbọ́n irú Solomon yẹn ló lóun fún ní gbogbo ọgbọ́n. Ó fún lọ́gbọ́n o kó lè fẹ́ yàwó 700 ó tún lè ṣe ṣìnà 300. Bro, mi mọ̀ mo ṣàkó gbàgbọ́ pé nílé ayé ta wà yìí àwọn èèyàn ìwọ tó bá decide àti gò wàá gọ̀kú ni. Bẹ́ẹ̀ni.
There is no sitting on the fence when it comes to Bible or Quran. There is no sitting on the fence on my page. If you believe it, come and authenticate it. But if you're trying to sit on the fence, if it is what you believe, be bold to talk about it and convince me. You know? See, I've stopped going to the church. It's more than 5 years now. And it doesn't even stop the different, like, even when I was going and when I wasn't going, the difference is I just believe I still keep going more and growing more in wisdom and many more. Tó bá ṣe kíni kí ló wà ní Bíbélì ta ló kọ àwọn 400 men péré pẹ̀lú ọgbọ́n wọn. Ó máa ń dùn mí gan fún àwọn mùsùlùmí tó bá ní Ọlọ́run ló kọ Kùránì. Ọlọ́run sọ̀kalẹ̀ irọ́ yẹn ti pọ̀ jù ó máa ń bíyàn nú. Nǹkan ti ṣe wá àní dákẹ́ inú mi dùn fún direction níbi tí live video wá gbà lé ní I'm so happy, you know. Ẹbí pé tẹ bá mú Muslim 100 dání wọ́n máa believe pé Ọlọ́run ló wọ́n ní Kùránì ó yàtọ̀ Bíbélì ló yàtọ̀ àyìndínlẹ̀ àti Kùránì àti Bíbélì. Ta ló kọ? Ta ló wà mẹ́ ta ló rí Ọlọ́run rí nínú Bíbélì àti Kùránì ń bọ́ lọ́tí ẹ̀bà sọ pé èèyàn kan rí Ọlọ́run rí. Ọlọ́run tó fi ń kọ yín lọ́rùn tó fi kọ́ra wọn lọ́rùn àwọn òde. Ẹ ṣé bàbá mi jàre. Wọ́n ní wòlíì bá ọmọ ìjọ sùn nínú ìjọ. Lẹ́yìn pẹpẹ lórí pẹpẹ. Wọ́n wá fẹ́ wọ sí gbangba wọ́n ní touch not my anointed. Kò ní dáfà anointed ta ló pè ẹ́ ta ni. Bàbá mi ẹ wò ìtẹ̀ ń ṣe nínú liberation yẹn Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Àṣẹ ìdùnnú ìta náà lè ṣe ní community wa because ṣẹ́yìn problem yẹn fídíò oní fídíò kan tí mo wò kí tó wá sí láìpẹ́ níbi tí Oyèdépò ti ní if you are not a tither you are a beggar. Mo ṣe fídíò yẹn láàárọ̀ mo gbére gan. Olórí burúkú tó gba mọ́tò over 500 million. 1 point something billion. 1 point something billion Rolls Royce. Àwọn aṣèrè rádaràda. Ẹ ṣé bàbá mi jàre. Fídíò Adébóyè tẹ́lọ̀ gbé wá ń gbà ẹ̀ mo ti wò ó ti lé ní bíi 5 years ago tó ti paste pé ó ní I need 10 people to bring 1 billion. Àwọn èèyàn wá rí kọ̀ọ̀kan fowó ṣe ilé ayé yìí mọ́ wọ́n ti yọ humanity kúrò wọ́n fẹ́ lọ kó fún pastor. Ìgbà tí mo browse church Oyèdépò tó kọ́ sí Abuja the ark wọ́n lọ fẹ́ fi 160 billion fi kọ́ but they fail to build one factory. They start building school personal olórí kúkú kan wá ní Ọlọ́run bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ kò tún increase. Ẹjọ́ inú fóònù wo ló ń dùn mí bàbá mi ń dùn mí nígbà àwọn èèyàn ti gọ̀ dó bàtà àfin lọ́nà akéré mo wà sọ pé mi ò mọ èmi mo bá sọ. Ẹ jọ̀ọ́ moderator ẹ bá mi blọ́ọ̀kì another àṣírí tó sọ wípé tó ń jẹ́ Lagos, Bahrain, London yìí ẹ jẹ́ bá ń block ẹ̀mí ìfẹ́ wà lẹ̀ rárá. I don't want to be agitated today and I don't have time for good for nothing entities. Alhamdulillah, thank God for Islam. Tí ìgbà yìí pé bóyá orí ẹ̀ burú mo ti wọ́n ọ̀nẹ́ títí pé don't be bringing this to my page. You think I'm joking? Tí ìgbà yìí pé bóyá olórí burúkú tó máa ṣánkú ni ẹ́ you're bringing this nonsense to my page. Wọ́n dẹ̀ máa fojú sunkún lórí ẹgbẹ̀yìn ni wo lórí burúkú àṣírí. Please help me block this. Block ẹ̀ fúnra mi. Lagos, Bahrain, London. Sure, you are going to be thanking Allah for those people who were collecting their Mo ti block ẹ̀. With their tax. Mo ti block ẹ̀. Àbí àwọn kan kó owó spaghetti lójú títí pẹ̀lú pẹ̀lú yẹ̀pẹ̀. Thank you Allah. Mi ò mọ̀ bí ẹ ti rí recent video tí
Bọ̀bọ̀ driver yìí fìbí inú dáná sun ẹ̀. Ó fẹ́ dáná sun ẹ̀ pẹ̀lú àwọn last mile with hunger and. Bẹ́ẹ̀ni mo rí. Àṣẹ Ìdùmarè Bishop Andrew. Mo ti wọ́n ẹ̀ tipẹ́. Mo ti wọ́n ní bọ̀bọ̀ yìí. Mo ti wọ́n ẹ̀ like several times. Don't be bringing this to my page. Don't make such comment. Don't advertise Islam on my page. Ṣẹ́rí ọ̀rọ̀ Yorùbá tó ní tí babaláwo bá lóun ṣìkà mọ́ àwọn tí òye jẹ wò níyé wá. Òun làwọn olórí burúkú tó wá sórí péjì. Bẹ́ẹ̀ni. Àti wọ́n máa sọ̀rọ̀ ẹ̀sìn. Kí ni ìwọ ló máa dájọ́ mi tí bá kú? Àwọn èèyàn ti kú over 5,000 years ago. So bí mi bá kú ìwọ ló fẹ́ dájọ́ mi. Ìgbà yẹn ló ṣe mọ̀ pé mi máa wọ hellfire. Wọ́n máa wọ heaven àbúrò Ọlọ́run like secretary Ọlọ́run. Where is the heaven? Where is it? Kò sí lórí GPS wọn àwọn aṣèrè rádaràda. Where is the heaven? ẹ má jẹ́ ká dúró ẹ jẹ́ ká fi religious sílẹ̀. We have been talking smoothly and we have been getting things right. Ẹ jẹ́ máa tó wá láti yẹn kò tí wà liberated enough. Let's hit on the nail how we can liberate people. We have been getting it right. Ẹ jẹ́ ká fi religious sílẹ̀. Everybody have known is a fake. If you are here, you are not about religion. We are here to move forward, how to liberate. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká fi religion sílẹ̀. So for people that are just joining. Bẹ́ẹ̀ni. For people that are just joining, UK residents, if you're in the UK, we are planning a meeting of the liberated ones, Liberation Movement meeting. Please get in touch with Willow Hearth to get more details so that we would finalize the dates and the details of the meeting, which is going to be the first meeting, after which we're going to make sure that we arrange how Nigeria meeting will hold. Okay, how Nigeria meeting will hold. Then US and Canada too will must definitely follow. Ta ló sọ pé ìgboro lèmi wá máa yìí? You promised to send me her WhatsApp number. Yes, I'll do that, ma. I can appreciate that maybe she doesn't want to put on there because it is a public forum. Yes. And everybody is here. Yes. But, please, I'll be grateful if you could send it to me. Then I would link up. So, Willow Smith, I will link up with you ASAP, please. Okay. So that you let me know. Hello, Python. Thank you. Hello, Python. Tó bá sọ pé ìgboro ni ẹ́. Who exactly are you threatening lórí forum yìí, lórí live video wa? Èmi tó ń wojú ẹ̀ yìí mo jọ ọmọ wọlé lọ ọmọ get inside. I'm asking you a question. Ìgboro lèmi wá ta ló ń bá wí? Python, who is this comment for? Ẹ jẹ́ kí n address Python. Who is it for? Pé ìgboro ni ẹ́? Rotimi. Mo ń gbọ́ yín sà. Don't let anybody to agitate you, please. It's not every issue to be solved. Christ. Ó fẹ́ lẹ́ni ya fún ní time tó bá gbọ́ gbogbo ayé. Kọ́mẹ́ǹtì tó wá ṣe sísàlẹ̀ yẹn ni mo fẹ́ address pé ìgboro lòun. Ìgboro ló wà àwa wà ní gbóná problem. Ọmọ gbogbo mi máa ń gbọ́dọ̀ ọmọ gbòòrò lọ. So let's give him time. Who might listen to we can discuss in the at the end of the day, liberation and our local. You understand? My bad, at all. Ẹ jọ̀ọ́ gbogbo àwa tá a ṣì máa ń lọ fún àwọn prayer meeting oríṣiríṣi. There is a very simple question that I want to ask. There is a very simple question that I want to ask. When you consider the kind of crowd tó wà lẹ́yìn Taiwo Ojo, when you consider the kind of crowd tó wà lẹ́yìn Ọ̀dẹ́kúnlé Epaphras, Olúmọdédé, eléyìí tí wọ́n owó kí lorúkọ eléyìí tó dárúkọ Perfect Land or Perfect Ministry. When you consider the ones behind the likes of Baba Adeboye, Oyedepo Kumi, all of them put together, when they are dishing out their prayers, Taiwo Ojo sọ ní gbogbo ẹni tó bá ní pé kẹ́ mọ́ débi gíga
gbogbo ọ̀tá tó ní pé kẹ́ ẹ mọ́ rí oore tó ń bọ̀ ìgbà ó yá agbára ọ̀run lù wọ́n pa. I want to ask you, mo fẹ́ béèrè lọ́wọ́ yín torí most of ẹ̀yin tẹ́ máa ń lọ sí ọ̀dọ̀ àwọn people àti ṣe bí ọba ní o àti òjò tíṣà ní o omi igem gbogbo yín pátá mo fẹ́ béèrè kankan ní south west yẹn most especially torí a fẹ́ gbà yín lọ́wọ́ wọn ok a fẹ́ gbà yín lọ́wọ́ wọn. Wọ́n ní pé oore kan ń bọ̀ iṣẹ́ ńlá kan ó ń bọ̀. The first question that I want to ask is this: how have you developed yourselves to be eligible for that job that they are praying, they are wasting your time to pray for? Most of you, tẹ́ bá prepare resume or VC or CV rather, tẹ́ prepare ẹ̀ tán. Ìbọn là ń wò lórí resume yín yìí. You cannot even defend what you have gone to school to study. You have gone to study, let's say, biochemistry, for example, or microbiology. When they need the microbiologist in the lab, you don't even know the differences between the levels of microorganisms. You don't even know what they call taxonomy. Because some are very low different classifications, taxonomy, classifications of living things. You don't even know these 7 levels: kingdom, phylum, classes, order, family, genus, and species. Débi pé wàá mọ àwọn nǹkan kan míì tó jẹ́ basics. And at the end of the day, Taiwo Ojo keeps wasting your time. Day in, day out, you are already there. Iṣẹ́ wọ́n wá pè ẹ́ finally by chance. Ọlọ́run ti gbàdúrà ẹ̀. Ó wá wọnú examination, wọ́n ní pé kó wá sọ the simplest form of virus tó wà. Ó rántí T2 virus. Ó lè rántí. Pastor, ó wá pé pastor bí mo ṣe débẹ̀. Wọn tiẹ̀ tí pè mí wọlé tán, mo ṣáà rí pé nǹkan yún mi nínú ẹsẹ̀. Nígbà tí mo máa yún ẹsẹ̀ yẹn, tí mo bọ́ bàtà pé kí n yún ẹsẹ̀ yẹn, ẹ gẹ́sì nǹkan tí mo rí, aáyán ni o. Ó dẹ̀ ráyán nínú bàtà, ó ti gbàgbé pé ilé tó ń gbé gan, àdúrà àtàwé ojú ó lè tọ́jú inú ilé. You cannot clean your house. Ilé yín la ti ń rí aáyán àbínò. Àbínò aáyán funfun. Mo ti sọ lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi náà ti wà liberated nsìn. Ó dẹ̀ ń gbàdúrà, ó ń lọ prógrámù káàkiri. Aáyán funfun rẹ̀ nínú ilé ẹ̀, ibo ló ti rí o ti bẹ̀rẹ̀ àṣọ. Bọ́lá aáyán funfun rẹ̀ náà. Ó dẹ̀ gbóúnjẹ sílẹ̀ tá a fẹ́ jẹ́ńjẹ́ mo ní kíni? Mi lè fìfẹ́ jẹ́. Já lọ jẹun lọ́la mọ́mì. Mo dẹ̀dọ̀gbọ́n ṣe yẹ̀yẹ́ náà ń jọ yẹn mo ní ṣébi tí wà àtìyàwó ẹ̀ ti ń bára yín sùn lélẹ̀ ẹ̀ tẹ̀ máa wá bára yín sùn aáyán funfun máa wá ṣeré lórí yín torí ẹ̀dọ̀ tí ẹ̀jẹ̀ jọ ń lọ prógrámù kí ni chọ́ọ̀chì yìí ná CAC setup náà ni ẹ wo inú ilé tẹ́ ti ń tọ́mọ. Eléyìí ò ṣe poverty, you are just being stupid and wicked to yourselves. Ó wá ní pastor wọ́n ti tẹ̀lé mi débi o wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ ẹ́ sínú ogun tí ó exist. Let's tell one another the truth. Kí ni nǹkan tó ń tẹ̀ rò pé ó ń lé yín kiri gan-an? Tó bá lọ lẹ́gbọ̀n ẹlòmíràn ní wọ́n fi gbàdá jìnnà sí mi lára ni o ọ̀tá ni o. Do you know that there are some things in the body that tó bá ní injury, if you don't have those supplements or the vitamins and the minerals, egbò lè jiná náà. Àwọn olórí burúkú tàdé ń sọ tó ń waste time tó ń ba ayé yín jẹ́ yìí. Kí ni knowledge wọn? Ẹ lọ gbé IQ wọn yẹ̀ wò. Ìyá mi Táíwò Tọ́lá mi tiẹ̀ tí ì fẹ́ lọ síbi diabetes ẹlòmíì gan mọ̀ pé òun ní lára. Ẹ gbé IQ àwọn tó ń fún yín prayer point yìí, ẹ gbé IQ wọn yẹ̀ wò. What are their academical qualifications? Ẹ jẹ́ jọ gbé yẹ̀wò náà. Wọ́n máa sọ fún yín pé common orí fífọ́
níbi tí nàìjíríà gbé dé ètò pé bp máa há ìgbà mi ìwú nò orí máa fọ́ ẹ 247 wọ́n á lógun ayé ni tó dẹ̀ fi máa kú dànù. We are trying to help one another here. Ikú wo dẹ̀ ló máa pàgbàlagbà tí ó rà ní bápo lórí ẹ̀ ń bẹ̀. And they know we are saying the truth lórí platform yìí, and that is why underneath wọ́n máa ń wà ń bẹ̀. Wọ́n máa ń wà ń bẹ̀ tí wọ́n máa ń wò wá pé bọ̀bọ́ ẹ̀ máa ba business jẹ́ fún wa. Inú mi dùn fún mẹ́sẹ̀gì tí mo gbà kí n tó wọ orí live. Àwọn ọmọ lọ sílò camp àbí kí náà pé èrò ọmọ wà èrò lè wà. People are getting liberated every day. We are just waiting for the rest of you. Ẹ jẹ́ káwọn people bẹ̀rẹ̀ sí ní ta gbogbo ibi tí wọ́n kó jọ kí wọ́n máa tà fún factory use. À ń bẹ̀ yín ni àárọ̀ yín ni tí àánú àwọn ọmọ yín táànú ara yín ò bá ṣe yín ẹ jẹ́ káànú àwọn ọmọ yín ṣe yín. Ọgbọ́n ìmọ̀ àtòye Elédùmarè la tó ti fi sọ̀rọ̀ débi tá a sọ̀rọ̀ dé lénìí. Gbogbo ẹ̀yin tẹ́lẹ́dùmarè dẹ̀ fún ní ọgbọ́n ìmọ̀ àtòye yẹn ẹ pẹ́ láyé Elédùmarè àbámi dá yín sí. Ẹ mọ̀ rọ́wọ́ họrí. Ẹ já bẹ̀rẹ̀ láti campuses. Action plan. Ẹ̀yin wo lẹ̀ ń gádà ń bẹ̀ yẹn our liberation movement ni o kí ló ń jẹ́ bẹ́ẹ̀ for love and humanity. Action wa gan lásán ti tó. Action wa our humanity action sì ti tó. Ntẹ́lẹ̀dùmarè tá a dẹ̀ máa lò láti fi actively jàjà yìí with our actions Elédùmarè á supply tó rò ti rínu wa. We are not saying it will be easy, but it is possible. If people could travel all the way from Europe to bring all these jargons to us, to bow a day, then the reversible reaction is what we are working on. We are not saying it will be easy. Because the conditions for the forward reaction will always be different for the backward reaction to take place, according to chemistry. A dẹ̀ mọ̀ pé wà lọ ọdún tó ti pẹ́ ni, so it won't be easy, but it is very possible. Mo ń bẹ̀ yín, mo ń rọ̀ yín, gbogbo àwọn tó sì ń lọ ní ẹ̀gbẹ́ yín, ẹ jẹ́ ká fi love and humanity, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní spread ẹ̀. Àwọn kan béèrè question kan tí mo dẹ̀ fẹ́ jù síta. Ìyàwó mi wà tó epo ti wà liberated. And question yìí mo fẹ́ tú ẹ̀ sí house torí ọgbọ́n mi ò tí ì gbé. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin bàbá àti ìyá mi wà nínú ilé tẹ́ máa bá mi dá sí. Ìyàwó ti gba ìtúsílẹ̀ ṣùgbọ́n ọkọ ṣì ń lọ. Wọ́n ti wá ń convince ọkọ pé ìyàwó yẹn ló ń ṣe. Ọkọ ti bọ́. Ìyàwó ló ṣì ń lọ, but ọkọ ló fa ìyàwó lọ. Wọ́n ti wá ń sọ fún ọkọ tí ò lọ ń sìn pé ó backslide ni pé ìyàwó gan ti ń fi oorun dùn. Àwọn pásítọ̀ aṣèré ti ń fún yàwó ní prayer point pé ọkọ gan ó ti ń lọ kọwọ́ bọ̀ tí ò yẹ kó kọwọ́ bọ̀ ni ò ṣe fẹ́ wá church máa àdúrà wa ti ń dùn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀yin tẹ́ wà nílé ẹ jẹ́ ká gbélé yẹ̀ wò ká tó lọ léni. Ọgbọ́n wo ni irú àwọn ẹni báyìí lè dá yálà ìyàwó tó ti bọ́ tọkọ ò tí ì bọ́ tàbí ọkọ ti bọ́ ìyàwó ò tí ì bọ́. Ẹ jọ̀ọ́ mo fẹ́ open floor. Mr. Moraki ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín wọlé 2 minutes. Kí ló dé tí voice yín ò jáde dáadáa mọ́? À ń gbọ́ bọ̀ kò loud dáadáa. Ṣé ẹ lo earpiece ni? No, mi ò lo earpiece. Abẹ́ṣi wà lórí ok bóyá torí pé wà lórí live. Ẹ dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yóò dẹ̀ loud dáadáa o. So on clear díẹ̀ báyìí. Ok ó yẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀. Ó ti gbogbo ilé ìwò aṣàfihàn. So nǹkan mọ̀kàn bẹ́ẹ̀ kó yé wa ni pé tẹ́ bá wo the whole situation tó ń lọ, we are at the new era tá a ti rírí nílé ayé as in during our own existence, because this is a information war là ń jà yìí. And for human identity
Automatically bad identity in time of your religion, your language, your culture, your way of life. That's mean they destroy you as a human being. Bẹ́ẹ̀ni. Our ancestor, our generation, we are talking about slavery that's been ongoing for more than 400 years. So, because first I must say humanity first, but meaning humanity. Because so bá pé o ní ẹ̀sìn kan àbí o ní ideology tó lè jẹ́ kó wú ọmọ ẹnì kejì ẹ ádà funfun dúdú pé ó ní láti kú ní kí wọ́n lè gbélé ayé, you totally lose it as a human being. So nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn pé this era of information came back to your question. Èmi mo ṣe wá because wọ́n bí wá sínú gbogbo kìíní I was a Christian for 32 years. I was assistant pastor in London, Australia and the big gbogbo ẹ̀. You see, Moshe, why? I'm just like, though I'm still believe my traditional belief, but I'm just like, I'm done with religion. Okay? Ìyàwó ni, èyìnbó ni, missionary ní tẹ́lẹ̀, ní sí Cambodia, Thailand and Fiji. Ìgbà tá a máa rí ìbáṣe ṣe káàkiri nìyẹn. But now, our méjì, we only believe in ourselves and believe in humanity. Good. Because the same people tí wọ́n fún wa lẹ́sìn yẹn tó fi kó wa lẹ́rú àwọn náà ló ń fàyàn káàkiri ní Middle East tí wọ́n ṣe gbogbo nǹkan mọ́ṣẹ́ káàkiri tí wọ́n sọ fún yín pé you and me are some human. And mo fẹ́ kó yé gbogbo wa pé bí Africa ṣe wà yẹn we are still all slave colony except 3 African countries Burkina Faso, Mali, àwọn Sahel yẹn they chase out their colonial master. So information yẹn tá bá ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀ ẹ jẹ́ ká kàn ní sùúrù díẹ̀ pẹ̀lú wọn but at the same time èyí ò ní pé ká gọ̀ pẹ̀lú wọn. Àwọn kankan máa ń mọ̀ wá ni. Wọ́n mọ̀ ìjọba mọ̀ pé ní láti gọ̀ ni pé we have to tell them straight to their face because ṣé nǹkan mẹ́ta ni mo máa sọ fáwọn èèyàn pé ẹ̀sìn yẹn kò nǹkan tá tó ti bí wa síbẹ̀ àwọn mẹ́ta ni ignorance ló ń pa wá because àmọ́. 1, 2, àwọn èèyàn make a profit on it. Ẹni tó ní million tó ní private jet like àwọn jí ògùnbà ọ̀gẹ́ni deeper life ló ti bẹ̀rẹ̀ ní when I was 15 years. Deeper life I'm talking about almost 32 years now. From deeper life to winner to redeem. Thank you Ọmọlérìgbò. Ẹ máa sọ̀rọ̀ lọ. So nǹkan tí mo sọ ni pé àwọn tó make a profit from it wọ́n rẹ̀ láti win a war but now with information they also gonna see àwọn náà máa rí pé irọ́ ni wọ́n pa fún wa a dẹ̀ máa rí òótọ́ so nínú òótọ́ yẹn sì máa nǹkan bẹ́ẹ̀ ká máa ṣe ni pé bá ṣe ń inform ara wa a ní láti máa prepare gọ́ọ̀mẹ̀ntì wọ̀ ní defend wa religion leader ní defend wa kò yẹ yín so a ní a creative mind anybody tó bá wà lórí platform tẹ bá ní ẹ̀gbọ́n tẹ ní àbúrò ẹ máa sọ fún àwọn family yìí ẹ máa sọ fún àwọn èèyàn yín bẹ́ẹ̀ mi ṣe wà mo ní láti sọ fún gbogbo àwọn family mi ti declare ara mi lè sọ fún ọ because ṣé ìgbà táwa ní ìṣẹ̀ṣe tí wa ká ní gbogbo tradition wa kan tó fi. Network. nǹkan táwọn olórí burúkú ìgbé lọ́wọ́ ó ju tiwa lọ. But now, that to get information, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Russia àti China tí wọ́n jẹ́ ká ní TikTok tàbí and communicate. Ṣé ẹ pé TikTok yẹn Western country there wọ́n plan láti bind there. Bẹ́ẹ̀ni, US ń ṣe so many things to work against them. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ẹbí ò ní pé ká máa sọ̀rọ̀ ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ ṣùgbọ́n at the same time that humanity tá à ń sọ̀rọ̀ nípa yẹn. Because àwọn kan wà tó yẹ pé ignorance ni àti pé the third part of it ni pé àwọn tó yẹ pé they are coward. Bẹ́ẹ̀ni. Coward ni pé tó ń bẹ̀rù ikú. Èyí ti ń kú tipẹ́tipẹ́ náà. Bẹ́ẹ̀ni. Àti bá tó ti kú. Báyìí sọ̀rọ̀ sí báyìí èmi àti yín a ní privilege àwọn gbàgbé ta wà. Àwọn tó wà ní Palestine yẹn ní their own land. Àwọn tó pẹ́ra wọn ní whatever their name I don't want to mention their name. They stayed stolen land. Ẹ̀dẹ̀ ń pa wọ́n lù wọ́n. Ẹ̀dẹ̀ sọ fún wọn pé fẹ́ kó wọn ẹ̀ ń kó àwọn kan lọ sí ìjọba ọ̀run. Ta ló ti lọ tó kú torí tó dé tọ́pọ̀ lọ́jọ́ bọ́run níbi tẹ́mi rí ìsàlẹ̀ òkú ni ìwé èèyàn kan. Ẹ jọ and at the same time bá ṣe ń mú fìyẹn jẹ́ ká máa tọ́jú ara wa. Nobody is coming to defend you. You have to defend yourself. Stand for yourself. We are all spirit beings. Ẹ má yẹ kẹ́ni pẹ̀lú intimidate yín. Ẹ ṣé bàbá mi, thank you so much. They done that to our ancestors. They destroyed our nation.
network ti Hello. down. And please, Moreni kí ẹ dúró nígbà. Popsi na Mọ́táyọ̀ ẹ bá mi gbóhùn sókè sà. Hello sir. Popsi okay. Okay. Baroness T, quite manage. Matter. Àwọn newcomers ló yẹ kó máa fún ní àyè láti contribute. Lórí pé àwa ti liberate ara wa. Bẹ́ẹ̀ni, brother Morakinyọ̀ ẹ má bínú network yẹn ló drop yín. Àwa ti liberate ara wa Ọlọ́run tó tún ní ká dé àpòjì. Tó tún wá jẹ́ liberation train driver. Mission ti wá lọ sí ilẹ̀ lérí. Most importantly, most guy tó sọ pé humanity gangan ni the main thing. And truth be told, most of these people not in real. Majority of their preaching these days now, humanity. They are even condemning contribution in churches and mosques now. I'm telling you wholeheartedly, I was at a wedding. No, a wedding ceremony. Wípé ebi ń para àdúgbò ẹ̀ wọ́n wá ní mọ́ṣáláṣí kan fẹ́ owó kẹwàá dáwó ó ní mọ́ṣáláṣí tó wó ní ìṣọ̀ para àdúgbò ẹ̀ gbádùn náà tára àdúgbò bá gbádùn tó bá dáwó sí mọ́ṣáláṣí wàá jẹ̀yà ìpè mẹ́sẹ̀gì ti ń dé ọ̀dọ̀ tí wọ́n mú àti only way don't really tètè hold on to their membership ní kọ́ tètè join the public train. Number continue láti preach it the way they have been preaching tẹ́lẹ̀, they will lose most of their, in fact, lot of their members. Liberation tó ń kàn wọ́n náà lára díẹ̀díẹ̀ ní fọpọlọ stylishly reverse wá sí way wa. Tó bá rí bẹ́ẹ̀ ní tàǹkà máa sọ̀rọ̀ certificate wa ni máa ń béèrè ṣé o ti ready. Bẹ́ẹ̀ni, nǹkan tẹ́ kọ́kọ́ béèrè lẹ́nìí náà nìyẹn bẹ́ẹ̀ni, ó ti ready. That our legal tender. By the time we have a solid house, we can defend our anywhere near. Ben. And thank God, we have elderly people here like Baroness T. Wait till I imagine so wrong, but how could they can sorrow? What do you imagine sorrow? It's totally yours. So I want to say join what? I want to give you more time. Okay, sir. That we our Peter one law at the time of that the February. Ben. Why pé YFL Peter bá wá sórí platform. Tó bá ti ó bá pè ní nani post in check lórí platform. Ani mo kan lo wa main data, alo no call check in, check out. I want to make up mind wa. And to come back to the question to Berry. Ben. In your own library, book of library. Like I said, lórí ọ̀rọ̀ Python, it is not every crisis la máa fi conflict resolve. Python, it started well. Ó wá fẹ́ fi ìparí ìbàjẹ́. Ibẹ̀ la máa ti wá ní sùúrù. A máa explain, a máa jẹ́ kó mórí ní ìmọ̀ kọ́tà wà gbé dání. We are not saying you should lose your faith. Wọ́n ló mọ faith tó fẹ́ dì mú. But be sure and reasonable about it. Magic can't swear the push over. Because people want to go very faith. And don't sort of left the most of it. Look at pastor on so you pay. If you are not a tither, you are a beggar. Don't go for a tither. Now gbogbo táàjì tí wọ́n ń san fún ta ló ń kó lọ sọ́hùn. Ta ló ti lọ sí ọ̀hún tó padà dé wá sọ fún wa pé báyìí ni ọ̀hún ṣe rí. I keep telling lọ́rọ̀ pé à ń kún fúnra wa jẹ́ bẹ́ẹ̀. À ń kún fúnra wa jẹ ìrẹsì. Àgbẹ̀ ẹ̀kan bá kú sí wọ́n ní àbàbúdá náà ló ń lọ bẹ́ẹ̀ ta ló ti lọ sọ́hùn rí. Truth of the matter is this: whatever your faith is, hold it fast.
kò sí pásítọ̀ kankan or àfáà kankan tó máa ṣàdúrà 30 minutes fún wọn nìkan. Kò sí. And just like you rightly say, you are not well structured. You want to do the prayer for elevate anybody to fẹ́ ṣẹlẹ̀. Níbo ló ti fẹ́ ṣẹlẹ̀? You are not well structured. One prayer máa elevate prayer go. Tó bá tẹ̀ kàwé àtọ́làtọ̀ ló kéré jù. O gbọ́dọ̀ ní school cert. Bẹ́ẹ̀ni. That will enable you to read and write perfectly. Not even this gen people. Graduate go, they defend the certificate. If your faith is between you and your creator, definitely you know there's a creator who created you. If there's no one that created you, definitely there wouldn't be an end to your life. Since the end to your life, if somebody your pain, you go back to that person. That alone is enough for you to hold on to humanity. When you hold on to the code of humanity, to destroy your way, you will be as happy as anything. Thank you so very much. Thank you so much. Now, about the question that you asked specifically, you say, he ọkùnrin tó bá mú ìyàwó ẹ̀ lọ sí church or vice versa. Tó jẹ́ pé ó wá kúrò ńbẹ̀. Ìkànnì wọn ti wá wà liberated. Báwo náà ṣe fẹ́ help the other party? Bẹ́ẹ̀ni. I am very sorry to say that unfortunately, sometimes it doesn't end well. Tó bá jẹ́ wípé ẹni tó ti pé tí ò wà liberated, tó bá jẹ́ tí ò bá tí ì lọ jìnnà, ṣé yé yín? Tó jẹ́ pé tó ti wà, it depends on the level of manipulation and indoctrination tó ti dé. You understand? Tó bá jẹ́ pé wọ́n ti mú pa, tó jẹ́ pé their spiritual reliance, and I'm careful, I don't want to say either men or because it can happen to either the husband or the wife. That's where their spiritual reliance is now on Daddy Gio or Mommy G. To gbogbo ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣé yé yín? Ó ṣòro gan. I know this because mo ti kì í ṣe mo mọ àwọn èèyàn tó jẹ́ pé tó ṣẹlẹ̀ sí. Tó jẹ́ pé ọkọ ló mú ìyàwó ló mú wá MFM. To be specific, ọkọ ó jáde láti Anglican Church. Ó fi lè pé kò fáyà tó ṣé yé yín? Ló bá lọ join MFM. And then when he took his fiancée at that point in time, who was a good Catholic girl, he took her into MFM with him. 8 years down the line, and I don't have the apartment, they keep in touch about 8 years down the line, and after 2 healthy, beautiful baby boys. Obìnrin ọ̀tọ̀ kan orúkọ ló kọ̀ dé ni wípé ṣé mo kó gbogbo rose born fire. Ó kàn announce sọ́kọ̀ ẹ̀ pé sórí ìyẹ́ ẹ̀ wọ́n ti sọ pé ìyẹ́ ẹ̀ ló ń ṣe mí. You understand? Wọ́n ti sọ pé ìyẹ́ ẹ̀ ló ń ṣe mí. This is a woman kó tó nígbà tó jẹ́ fiancé ṣẹ́mọ̀ òun àti mother-in-law ẹ̀ bíbí gbáfà ní àwọn àtẹ̀lé ni that is the way they wear. Really good. Joyous relationship. Nígbà tó gbọ́ sábẹ́ pàkúté àwọn tó jẹ́ pé ṣe mọ̀ pé tó máa ń gbàdúrà yìí pé all your helpers that are supposed if they do not locate you, they are not going to get any sleep. Or all the evil people in your father's family are going to die. Run. It got to such a time where he got tired of it. This is not working. Wá kúrò. Ṣé yé yín? Kúrò tó kúrò yẹn, ó padà sí Anglican Church. And I mean Church of England maybe. And then the difference, the peace of mind, the difference
the intelligence restored. Charlotte Mosoyeni. Ben. But that was not the case of his wife. Like I said, he intended a divorce because it would go too far. She could not be brought out of it. But I have heard, I have heard of the result. Just opening here, no more church. I think it was CNS. Ìgbà tó dẹ̀ mú wọ̀ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí tíṣẹ́ tó ń dáwọn gbogbo the whole thing became very convoluted. This is a guy who works for the government. He left his job because he was told that there was a satanic agency níbi tó ti ń ṣiṣẹ́ tó kó sì fi bẹ̀ lọ́nà wọ́n máa ṣiṣẹ́ ní church. So he ended up working as a driver. Fún father in Israel, father in Israel àwọn yẹn máa ń pera father in Israel bí kan. Ìyàwó tó wọ́n mú wọbẹ̀ wá sọ pé èyí ò lè má jẹ́ ó lè mẹ̀ṣẹ́jẹ́ lẹ́sọ̀ọ́ lọ náà. Because of course owó tí gọ́ọ̀mẹ̀ntì fún kọ́ ni owó tí olùṣọ́ àgùntàn ń fún. Jọ́lọ̀ tí mo sọ yé yìí. But the event ni pé gbé nítorí pé ó jẹ́ obìnrin ló jẹ́ kóun ló fa ọkọ wọbẹ̀. N tó ṣe ni wípé ó sọ̀rọ̀ fún àwọn èèyàn kì í ṣe àwọn ará àjọ̀jọ̀ àwọn ẹbí ẹ̀ ṣe yẹ yín ti ó tiraka èmi náà pẹ̀lú àwọn tó jẹ́ pé ta lọ sí intervention ta kàn ní kókó try kó jọ kó jọ ẹ ti bẹ̀rẹ̀ for 1 month. That one day it was very, very difficult because Cherry àìsàn ara ó ṣe gbọ́ tí ọba lè gbòógì tó bá lè ewé tó bá ṣe yẹ ní tó bá lè gbọ́ agbọ̀dànù. Cherry àìsàn ẹ̀mí, oh my God, it is a different kettle of fish entirely. Because this man koto before he become released from the indoctrination and from the manipulation, it took a lot of time. It took a lot of time, which is why usually celebrate, it is best to aim for both of them together. So Ben. That would be nice. But from my own experience, Ben. àfi tó bá jẹ́ wípé òun gan ẹni tó wà lẹ́yìn òun gan pápá tí ní doubt fún ara ẹ̀. And then this is what we have been talking about, having a healthy relationship with husband and wife. Nítorí pé tí mutual respect bá wà ń bẹ̀ tí wọ́n ní communication tó ń bára wọn sọ̀rọ̀ ṣó yẹ yín. Bí ẹni tó bá mú èèyàn wọlé tó bá change mind ẹ̀ ṣó yẹ yín. Tó bá dé express pé báyìí ni mo fi change mind mi o. Ṣé wọ́n náà rí ṣó yẹ yín. If there is a healthy relationship between them, ó yẹ kó wọ́n sọ pé bẹ́ẹ̀ kọ́. Tọ́lọ̀ tí mo sọ yé mi. Wípé bẹ́ẹ̀ kọ́ wípé okay jẹ́ ká jíjọ lọ. Ṣó yẹ yín so. Thank you so much, ma. Ẹ jẹ́ kí n gbọ́ lẹ́nu. Good evening, sir. Bonagel, okay. Ayo, Bami, thank you so much for the subscription. Yeah, well done, and well done to everybody on the panel. Appreciate that. Yes, ma'am. Well done. Let me first address, I don't know why we are so bothered about life after death. When we are yet to even live the present one, we are yet to fulfill it, we are yet to live good in it, we are yet to live or impact life in that present one we are living. Instead, we are being very wicked, very mean to our fellow human beings. We are not treating even our planets, or we are not treating them it right. But we are so focused and so on life after death that you don't even know
if it exists or not. Of what point is life after death? If you can't make a meaningful one out of the present one you are living, of what point is it? Unfortunately, a whole lot of these Christians and these Muslims, they won't see by even their present life. They are not even thinking of advancing their present life. They are so focused. They are so focused on that life after death more than the one they are presently living. That's why you see a whole lot of them on if she church 24/7. Hey, something creative to do. Your pastor said is worldly things. Church and now focus on that invisible law, that imagination of life after death. So we need to introspect and refocus our agenda. We have to focus and rethink that why can't I even make this present life I'm giving good for myself and my family and for my world at large, and even forget and stop disturbing our head about life after death. And also, please, I want to believe this is always my argument with you, that I don't believe this platform we are recruiting people for Isheshe. No. On this platform. No. We are not recruiting people for Isheshe. Whoever chooses to want to believe Isheshe, they should believe it. But at the end, the people should leave Christianity or Islam and go to Isheshe. They are birds of the same feather as far as I'm concerned. I won't continue traction. Won't gain so much traction to start exploiting people and exhibiting the greedy in human nature. Won't see any traction anymore. So that's by the side. And on the case of this couple, ìkan ti wà liberated, ìkejì tí wà liberated. The other is not yet. Kí lẹni yẹn lè ṣe àìdá ọkùnrin àwọn obìnrin. Yeah. Let's not lose that this so-called gospel progenitors or whatever, they did all this brainwashing over lots of years, decades of years. They've brainwashed people for more than 40, 50, 60, 70 years. So we know that it won't be easy. It will not be easy. So, but in a scenario where one partner is liberated than the other, it's more easier for Obirin to do this. Wọ́n fi ọgbọ́n àrékérekè not enticing people from the traditional religion then, and probably Muslim from being Muslim to Christianity, by sharing onje, by sharing tracts, by sharing this, by doing evangelism, visitation, humanitarian services, showing that they care and everything. Yes. So that they care. So it was a systematic thing over the years. So is that for Obirin, which happens to be Obirin tó ti wà liberated, should please use the wisdom of that kind of wisdom of being very nice, even in the face of Oko being who a man is. Just submit yourself and with love try and rule him. It's not easy. It's not gonna be easy. That is the truth. But also maybe in Ule come and play a tape, this awareness tapes or tapes that people have said testimony of the in pastory, what has happened to them, their experiences. But we have to play such whatever over time. The adamant spouse, the adamant one, probably over time, gradually there will be a day something will prick him or her, and we want to something some material, something like with time, gradually they will get converted, as Christians will say.
For instance, I want to cite my mom's case. Some few weeks ago, my mom was seriously sick. She had stroke. We had to call 911. I even thought that was the end of myself. I lost it myself. And this is a woman that she won't sleep. Our pastor might engage one láti àárọ̀ dòru. Ó di 4 kó tó sùn. Wọ́n máa all kinds of, you see on tó bá bèrè olive oil àná kan lọ bá wọn ra olive oil báyìí tí mi ò bá tètè ra olive oil yẹn, you will see the war that will happen in the house. Wọ́n máa serious ìjà. Church wo ni mom sí ń lọ tí wọ́n le tó báyìí? Church wo náà ń lọ tó le tó báyìí? No, we used to be 4 Square member before when I came when I relocated. So unfortunately now she's been hooked by Oluwalo. So but omi àdúrà lóríṣiríṣi lẹ́gbẹ̀ẹ́ bed, under bed. Mo ti bẹ̀ wọ́n mọ́ mi ẹ lọ sùn. Àwọn people tán wọ́n engage yìí lóru lọ́sàn-án lálẹ́. Wọ́n ń sùn. Ọjà wọn ló ń tà. Ẹ má jẹ́ kán kó bá yín. Orun tẹ̀sùn yìí BP ló máa result sí and a whole lot of things. Ló máa kí lórúkọ ẹ̀. Meanwhile these people gbogbo àárọ̀ tẹ́ ẹ̀ bá rí wọn online bóyá wọ́n ń sùn ni. Òru tẹ́ bá rí wọn tó wá kí lórúkọ ẹ̀ customer náà ń wá. Listen, but my mom will not. Unfortunately, she had stroke. Oh my God. Yeah. Yeah, she was in the hospital. She was in the ICU for like 10 days. I didn't know that was what led to it, though. Yeah, I'm serious. It was she like 20-something years ago. She had partial stroke, but she had accumulation of environmental things and also lack of sleep and some other things will trigger something in you. Yes. So I guess the accumulation of those things also trigger some things in our system. So now, wọ́n ìgbà tó máa fi return sílé kó tó dé àti clear gbogbo òróró burúkú àti òróró àti kí lórúkọ ẹ̀ òróró tó yẹ àti sọ́sọ́sọ́sọ́ wọ́n ní òróró tó yẹ kẹ́ ẹ máa fi nǹkan tó fi ń jẹun tó fi ń parọ́. Kẹ́ ẹ fi dín ẹja gidi sí mọ́mì lẹ́nu. Wọ́n ní òróró tó yẹ ká fi ìgbà míì èmi àkókò tí mo bá ti rí kó òróró yẹn tí bọ́ọ̀lù máa lọ fi sí ọbẹ̀. Wọ́n ní ẹ máa jókòó pé òróró ní ọgbà táwọn adé ẹ mọ̀ nǹkan tí ìyá mi sọ ìyá mi yà àdúrà Olúwa ló gbà fún ara mi. Àdúrà Olúwa lọ ni. Mo ní ẹ máa tọ́ra yín jẹ. Ẹ máa tọ́ra yín jẹ tó bá yẹ pé ẹ mọ bí tẹ́ ẹ ti fẹ́ ẹ dé ni tí kì bá ṣe kọ́ lọ́hùn tó gbà yín padà lọ́wọ́ Olúwa lọ. Wọ́n ní àdúrà Olúwa lọ kọ̀ọ̀kan ò gbà. Òróró yìí gbogbo òróró yìí ìfẹ́ ní òróró kankan fún yín mọ́. Ọ̀nà wọ́n tún lọ mú àwọn kẹ́ẹ̀gì wọn. Wọ́n tún lọ. I just had to now call someone to come and help me. Kí lórúkọ ẹ̀ báwo ló ṣe máa ṣe program my internet to block Olúwa lọ kí lórúkọ ẹ̀ pé kàn fi fireworks sójà kó má lè kí lórúkọ ẹ̀. You know my mom sọmọ mi tí wọ́n kọ́ ṣe orí fóònù wọn wọ́n tún rí Olúwa lọ wò. But I'm giving to it that way. I know with time it will be a whole struggle, but I know with time there will be a day she will come to that realization. But I won't give up. Don't give up, please. What I'm saying in essence is that what's the program I want people over years. So it won't take 1 month, 2 months, 3 months to reformat, to reprogram our mentality. It will not take love, perseverance, and showing whatever. Being patient. Lẹ́yìn ẹ̀yin àtọ́lọ́run yín ó lè ní gbogbo àwọn pásítọ̀ nìyí ó lè ní wọn ò ọjà wọn náà ń tà. Ẹ má jẹ́ kan kó bá yín oorun yẹn mo ti sọ ẹ má jẹ́ rí yín overnight lẹ́ẹ̀kẹ́ ẹ̀ ní sùn mọ́nú lé pé ẹ̀ ń gbàdúrà or else fóònù tó wà lọ́wọ́ yín yẹn bẹ́ẹ̀ tẹ̀lé rí lò mọ́. I had to stand my ground. Bẹ́ẹ̀ni. Thank God at least she's sleeping a little bit but wọ́n bá ti jí láàárọ̀ báyìí wọ́n tún ti lọ resume Olúwa lọ. I know I won't give up. So we will just need to keep on doing it. We need to keep on thank you so much. Love in all what we do. We need to keep encouraging that still lẹ́yìn humanity, lẹ́yìn love, there is nothing like Christianity, there is nothing like Islam, there is nothing like Ìṣẹ̀ṣe. Outside humanity and kìlórúkọ eléyìí tó kù
nonsense or whatever we call it. Humanity, truth, and love. Thank you for not giving up. Thank you for Thank the you so strength much. Thank you so pushing much. through every day Thank to you so continue much. to create this awareness. We appreciate you. God bless you and God uphold you. Thank you So much for that beautiful contribution. Sister Moreniki. Oh, yes, are they on mute? Rotimi, sorry. Yes. This Ghana girl, is she in Nigeria or she has Japan? She has Japa. Can I talk, please? Yeah. Oh, yes, Soro. Okay. So good evening, everybody. Good evening. I think it was yesterday. Was it yesterday that I came across your page? Wow. But today I came across your live today, and I decided to just, Gori Wale kí n rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgbà tí mo dẹ̀ gborí wọlé, mo dẹ̀ rí pé àwọn tèmi ni wọ́n wà ń bíbà ìtọ́dẹ̀ ń sọ àwọn to make sense. Thank you. Nǹkan tí gbogbo yín sọ̀rọ̀ nípa yìí, ẹ má bínú, èmi mo máa mix Yorùbá àti English papọ̀. Ẹ ṣáà bá mi jẹ lásìkò níbẹ̀. So, àwọn nǹkan tẹ́ ń sọ yìí, I've had an awakening about 5 years ago. And it was actually Rethinking Bible when I saw what the Bible is about and everything. Even as Africans or Nigerians, we're not really practicing in the Bible. Then later, what was in the our questions for no more, professional example. So, tí bàbá èèyàn, ìgbà téèyàn ń dàgbà, ó fún ẹ níyán, ó fún ẹ ní ọbẹ̀, nǹkan tó ń jẹ nìyẹn, nǹkan tó mọ̀ nìyẹn, ó nourish ẹ, kò sí nǹkan tó ṣe ẹ́. At the point ẹni wá ń bá ẹ, ó dẹ̀ fún ẹ ní burger, ó dẹ̀ sọ fún ẹ pé burger yìí, òun ló dáa jù fún ẹ. Ní pé àmàlà tó ń jẹ, ẹ̀bà tó ń jẹ, iyán tó ń jẹ, ní pé ó wà poisonous. Oh, there be any question lọ́wọ́ ẹ̀. Ó gba burger lọ́wọ́ ẹ̀, ó ju àmàlà sọnù. That's the same thing tó ṣẹlẹ̀ sáwa náà. Like, àwọn people yìí wá, wọ́n fún wa ní ẹ̀sìn wọn. Because téèyàn ò bá mọ ibi téèyàn ti ń bọ̀, ó máa difficult láti mọ ibi téèyàn ń lọ. Téèyàn bá kàn bá rẹ̀ ní ojú títì, tó rọ́nà náà, ó lè kàn sọ wá sílẹ̀. Ká má ní parents, ká má ní bàbá, ká má ní ìyá, ó kàn sọ wá látòkè. But tọ́mọ kan bá kàn dédé wà lójú títì, kò ní beginning, kò ní genesis there, that's your beginning. Tó báwo ló ṣe máa mọ ibi tó máa lọ? Torí ẹ̀ ni Ọlọ́run fi àláhùn pé kí ìyá wa kó gbé wa sí ikùn ẹ̀, kó lè bí wa. Ká dẹ̀ náwọn family, so that we'll have a beginning, we'll have something that we're coming from, so that we'll be able to have something that we look forward to being. So of course, ẹni tó bá ti wá sọ nǹkan tó jẹ́ nù, ẹni yẹn ti sọ ayé ẹ̀ nù. Ẹni tó bá dẹ̀ fẹ́ mú èèyàn, àti kọ́kọ́ gba language ẹ̀, àgbà oúnjẹ ẹ̀, àgbà culture ẹ̀, àgbà nǹkan tó fi jẹ́ nǹkan tó jẹ́. Orí kò síbi tèmi lè lọ. Tí bá ti dárúkọ mi, àwọn èèyàn mọ̀ pé ọmọ Yorùbá lẹ́yìn. Bẹ́ẹ̀ni. Àmọ́, bó ti bá lọ dárúkọ kan, ṣe ń bẹ̀rẹ̀ pé bí ìgbà tó ń kọ́ àwọn èèyàn ní ẹrú, tó kó wọn lọ sílùú òyìnbó. Bóyá ẹni tó ń jẹ́ Ògúnlẹ̀yẹ àbí tó ń jẹ́ Mr. Kìnìún, Mr. Adé, ọkọ̀ dédé sọ pé ó ti di Mr. White. Ẹ ti rí pé wàhálà ti wọ Mr. White, Mr. Williams, nǹkan tí ò mọ̀, tó bí tí confusion ló ti wá nìyẹn. So, a dẹ̀ lè sọ, mo dẹ̀ máa bèrè one question lọ́wọ́ àwọn èèyàn pé, okay, any religion tẹ́ gbé wá yìí, a sọ fún yín pé tó bá ti fi sílẹ̀ o, àbí kíní kan ọ̀run kan wà o, ọ̀kan wà o, tó o bá ti ṣàwọn nǹkan báyìí tó wà nínú ìwé yìí, o máa parun. Ẹ jọ̀ọ́, torí ẹnìkan sọ̀rọ̀ nípa àṣẹ̀ṣe páwọn ò believe in it or whatever. Ìṣẹ̀ṣe is culture, is not a religion. Torí ẹ̀ nígbà táwọn èèyàn wá, because there's something we were already doing. It's not a religion. Àṣà àti ṣe, your being. Ó ti láwọn nǹkan tá à ń ṣe káwọn òyìnbó tó wá, kán tó gbé àwọn nǹkan wá fún wa. So ìgbà táwọn òyìnbó dẹ̀ wá,
táwọn kan lè sọ pé kí o wá sí Islam o ṣe báyìí o tó ń make a disciple káàkiri ìgbà wo lẹ gbọ́ rí ọ̀bí ìgbà wo la gbọ́ rí ní pé àwọn àbí like nǹkan tá a ti ń ṣe tẹ́lẹ̀ yẹn wá sọ pé òkè tó bá padà lẹ́yìn wa ó máa kú àbí tó bá padà lẹ́yìn wa airfire kan wà kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ because there's freedom wà. And téèyàn bá jẹ́ parents irú parents wo kò sí ẹ̀ṣẹ̀ tọ́mọ èèyàn lè ṣe èèyàn téèyàn máa sọ pé ìwọ ọmọ yìí o ti ṣẹ̀mí sìn yìí o so mo máa pa ẹ́ bẹ́ẹ̀ni máa fi ẹ́ sínú náà àpáàdé. tó táwọn náà bá lè la ọpọlọ wa torí mo mọ̀ pé religion ni mọ̀ pé ó dàbí ìgbà tó bá kú ọpọlọ èèyàn kúrò nínú ẹ̀ tó ń fi nǹkan míì sínú ẹ̀ ní tó yẹ pé a kì í lè ní ẹ̀rẹ́ lómi tó yẹ kó wà so educated but tó bá ti dọ̀rọ̀ religion kò ní lè think ẹni yẹn ò lè ronú mọ́. So okay tó bá ti okay o ṣe religion yìí àbí o ṣe àwọn nǹkan báyìí o ń lọ sínú náà no even ilẹ̀ Yorùbá wọ́n máa sọ pé ọmọ ẹni kò lè burú títí ká lè fẹ́ kó pàjẹ́. So kí lèèyàn wá lè ṣe tó máa fi sọ́pà ọmọ ẹ̀ yìí o fẹ́ràn ẹ̀ mọ́ inú àpáàdì ló fẹ́ kó lọ. So àwa fúnra wa la máa liberate ara wa. Nǹkan tó sọ fún ẹ pé kì í lọ sí hell ó fún ẹ ní fear and fear yẹn so fẹ́ sọ pé kì í tí ò bá sí hell yóò bá má ṣe nǹkan báyìí because a lot of people hellfire yẹn gangan náà ń bẹ̀rù bẹ́ẹ̀ ni. Kò sí church mélòó àti mọ́ṣáláṣí ta ní Nàìjíríà kò really change anything wọ́n ṣì ń gbéyàn àwọn èèyàn scam àwọn èèyàn ṣe gbogbo. ó tiẹ̀ wá pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ bẹ́ẹ̀ ni. It's just on our lips. It's just on our lips. Kò really change èèyàn tá a jẹ́, kò change ìwà wa, kò change anything. Tá a bá wá wò gbà tó jẹ́ pà ní àwọn borrowed religion nìyí. Tá à ń ṣe àṣà àti ṣe wa, tá à ń ṣe way of life wa. Àti now, ta ní gbogbo tó jẹ́ pé every corner ní church wà ní gbogbo kíní wà. Èwo gangan ló wá dájú? Èwo gangan ló dájú nínú méjèèjì? Ẹ ṣé ìyá mi. Thank you so much for that. Tí n bá lọ lórí TikTok, I see a lot of people being online tó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ yìí because àwa gan sef we are going into the world to make disciples. Kò sẹ́ni ọ̀kan tó sọ pé kó má ṣe whatever tó bá fẹ́ ṣe ọ̀wọ́ but nígbà míì ẹ jẹ́ ká ronú. Let's think. Then, thank you so much. Ní àwọn development táwọn ẹ̀sìn àjòjì gangan ti gbé wá sí Africa. Ká dẹ̀ wo gbogbo àwọn countries tẹ́ wọ́n ti kó àwọn ẹ̀sìn àjòjì yìí wá sí. Èwo nínú wọn ló ń ṣe dáadáa lẹ́yìn? Èwo nínú wọn ló lè invent anything? No, because wọ́n ti fi division sí àárín wa. Instead tí màá fi rí yín sìn Mr. Rotimi tí màá ní that's my brother ọmọ Yorùbá bí èyí. Màá wò pé Mr. Rotimi Muslim ni Christian ni. That's already a division. Nínú Christianity náà church wo náà ń lọ náà máa béèrè bẹ́ẹ̀ ni. So nísìnyí máa ti believe pé Christian ni Muslim ni there's already an hatred. Àti máa wò pé èmi follow Jésù èmi follow Muhammad when it's supposed to be just humanity. Okay mo rí ẹni yìí o I just say the corner we are one. So Ọlọ́run á dẹ̀ Ọlọ́run á jẹ́ kí iye wa ṣí. Iye ó ti lọ for so long. It's not going to take one day. It's not going to take months. It's not going to take years. Ben. But I believe that the seed that we plant so that people can start saying, you need any kò religion lè ṣe fún yín. Gbogbo àwọn nǹkan yìí àjòjì ni nílẹ̀ wa. There's something we were doing before. And nǹkan tá a dẹ̀ ń ṣe yẹn before. Ìjọ́ wo lẹ gbọ́ pé ilẹ̀ Yorùbá ó lọ sílẹ̀ kan láti lọ kó wọn lẹ́rú? Láti lọ sọ fún wọn pé kí wá ṣe nǹkan tèmi. No, and another thing tí mo máa ń sọ mo fẹ́ give example kan. Mo fẹ́ fi McDonald's mo fẹ́ fi ṣe example or a lè sọ pé Mr. Biggs or whatever. So McDonald's only CEO. Wọ́n wá sọ pé nínú ìlú kan McDonald's mẹ́rin ló wà. Ìkan wà ní west side, north side, east side and south side. Táwa sọ pé mo ń ṣiṣẹ́ ní McDonald's west side, right? Tí máa ṣiṣẹ́ ní McDonald's west side,
tí n bá ní problem ńbẹ̀ tí mo wá lọ sí McDonald's south side tí mo lọ report fún supervisor wọn supervisor yẹn ò lè help me even though pé supervisor náà ni why is that because like kò kí n ṣe jurisdiction so there's one God CEO McDonald's yẹn òun lọ Ọlọ́run wá ní different ways that lè fi dọ́dọ̀ rẹ̀ because God is not dumb Ọlọ́run dẹ̀ lágbára láti fún gbogbo wa ní one language one culture the same clothing and everything even ní Nàìjíríà ọmọ Ìgbò tó bá dress ẹ mọ̀ ẹ̀pọ̀ ọmọ Ìgbò ni Haúsá tó bá dress ẹ mọ̀ ẹ̀pọ̀ Haúsá ni so there's one God but the way láti lọ sí ọ̀dọ̀ Ọlọ́run wa òun ló different and then these people came and cut us off fún wa ní nǹkan míì so ultimately they cut you off your God the way that you worship him àwọn nǹkan tó ń ṣe àwọn nǹkan tí àwọn baba ńlá wa ń ṣe they cut us off from it and that is why lónìí ó máa pàjọ látẹ̀yìn náà changes. Thank you so much. Ọlọ́run á máa ran ogun wa lọ́wọ́. Adé ṣe alájú wa láti mú òótọ́. Bẹ́ẹ̀ni. Now, realist 01, I will bring you up now. I want us to please quickly, whatever contribution we can make towards that question. Going back now, ìyàwó ti wà liberated or ọkọ ti wà liberated wọn ọ̀dẹ̀ mọ́ ẹni yóò mọ bó ṣe fẹ́ jẹ́ kí ìyàwó ẹ̀ náà in such a way tẹ́ pé you know the spouse doesn't want to lose the partner because wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Àwọn ìgbésẹ̀ wo ni irú ẹni bẹ́ẹ̀ lè gbé tí a fi sọ fún ìkejì ẹ̀ tó sì wà nínú oko ẹrú yìí wípé you know what jọ ń torí Ọlọ́run àwọn nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀ mo mọ̀ pa jọ ń lọ tẹ́lẹ̀ ni ok àwọn ohun tá a jọ ń ṣe tẹ́lẹ̀ ni ṣùgbọ́n mo ti mọ̀ tán sìn so realist 01 ẹ bá mi gbóhùn sókè. ẹ ṣe gan Mr. Rhodes ẹ wò ó ṣe rí ọ̀rọ̀ religion ẹni tó sọ̀rọ̀ láti ẹ sọ̀rọ̀ gan and every other person náà ti sọ̀rọ̀ tó dẹ̀ yẹ pé ọ̀rọ̀ ọlọ́pọlọ ni gbogbo wọn sọ wọ́n ti fi kíyẹn divide wa and choose tó fi ṣe the main èmú wọn náà ni pé kán fi kó wa lẹ́rú wọ́n mọ̀ pé civilization máa dé and there will be globalization ojú àwọn èèyàn máa là so ó máa difficult láti lo change kán fi sáwọn àwọn ancestors wa yẹn ó máa difficult láti lò lórí àwọn àti ìlà ojú so nǹkan tó fà á nìyẹn tán o kó what is the best thing they can do and then program yìí ti lọ ọjọ́ ti pẹ́ àwọn kan tó ti kú dànù báyìí sí nítorí pé wọ́n rò pé bóyá páwọn lọ sọ́run. Thank you so much bàbá mi ABD Ọ̀ṣun. àwọn èèyàn ti commit oríṣiríṣi atrocities rẹ̀ bí tó pé public gradis tí ó bá ti dọjọ́ ìdájọ́ wọ́n tó máa dájọ́ fún everybody oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ nǹkan tí mo kàn fẹ́ lè ní pé people should start understanding the impact of colonization and then the reason why the emergence of religion. So pàtó sọ fẹ́ pé tó bá ti ṣe Ọlọ́run ló máa wọ náà tó bá ti lọ chọ́ọ̀chì tó bá ti lọ mọ́ọ̀kì ló máa wọ àlùjọ náà. Àlẹ́ nìkan tó bá mi sọ pé àníṣe mùsùlùmí nìkan ló máa wọ àlùjọ náà mo wò báyìí. Ṣé àwọn tó ń ṣe religion yẹn tó ń jẹ́ pé mùsùlùmí tó ń ṣe religion yẹn gangan. Báwo lè environment wọn ṣe rí? Mo ní kí wọ́n bó ṣe dúró yìí tó o lè kírun 5 lójúmọ́. Níbi tó ti wà 9 to 5 tó ń fatẹ́ débẹ̀ ló ti máa kí ìrun wákàtí 5 lójúmọ́ so tẹ́lẹ̀ ò bá ti kí ó kò ti fọ́ fìdí ó pọ̀ sí ìpò ẹni yẹn lọ ná but environment àwọn tó gbèrú yẹn wá fún yín kí ni wọ́n ṣe ń tọ́jú wọn síbẹ̀ tó bá ní mo bá wà ní Saudi Arabia you have no issues wọ́n sọ sára ìgbéyàwó ẹ̀ ṣé Nàìjíríà ń bí tẹ́lẹ̀ pé ọkọ ti jáde lọ láàárọ̀ ìyàwó ti bá tiẹ̀ náà lọ wọ́n ti dẹ́sẹ̀ lọ dẹ́sẹ̀ bọ̀ ṣé bẹ́ẹ̀ ló ti máa lọ pé wọ́n ń kírun wákàtí 5 Ọlọ́run ló mẹ́rin tó ń sìn wọ́n ti fi oríṣiríṣi díọ̀tún àwọn èèyàn tó ti fi pa orí àwọn èèyàn jẹ́ so how do we now get out of it ó ní pé àyìn láti máa ronú positively your future your destiny is in your hands so ẹni tó bá wà nínú relationship àbí ó jẹ́ ọkọ àti ìyàwó tó wà liberated tí partner ẹ̀ wá reviews pé àníṣe òun ò ní gbọ́
ó simple approach tó kéré ni nígbà tó bá ti rí i pé gbogbo bó ṣe ń sọ gbogbo náà wọ́n máa ṣe movement tiẹ̀ máa move tiẹ̀ lọ so in a long run there was a time tó yẹ pé mo bá ìyàwó mi sọ̀rọ̀. Sister Adéadé, thank you. HRM, thank you. ó ní pé mo ní pé ìyàwó mi báwo ni ọ̀rọ̀ ilé ìyá báwo la fẹ́ ṣe ìkankan ó ní ọlọ́run á ṣàánú wa ọlọ́run á lọ́wọ́ àti so mo wá question ẹ̀ náà mo òkè ọlọ́run ló máa bá ẹ ṣe àbí òkè má wulẹ̀ ṣe anything gbà yẹn ṣe mọ̀ pé in the long run náà ti try to understand pé most things láti ṣe is about you. Not like who are you ní àti àtẹnìkan pé ẹni báyìí ló máa bẹ ẹ ṣe ọlọ́run bíríìjì owó èèyàn ló dá owó lẹ̀ ní mo ti ń bá a sọ pé tó mọ̀ pé èèyàn nìkan we are the only people that we are paid to live on this free planet àwa nìkan ẹranko sanwó gbogbo àwọn ẹranko kò tí tó ń sanwó nu wọn láti live but èèyàn nìkan ló ń sanwó ọgbọ́n àgbọ̀njù pa àgbọ̀n òlàbádé gba pìtìrètì owó there is a era of people tó yẹ pé wọ́n ń trade by barter níta agbọ́njú bàtà gbà lọ́wọ́ àwọn investors wa nìyẹn but when they invented money it's a scam àwọn tó invent owó náà yẹn invent poverty. bẹ́ẹ̀ni wọ́n á lọ church tó ṣe kọ́lọ̀ ń bẹ yọ poverty kúrò lára ẹ̀ owó mi kò ń waste time ara ẹ̀ ni everything is man-made religion is man-made money is man-made poverty is man-made gbogbo kìíní ìyà ìdíà àwọn kan ni so it's the idea of some people to keep some people rich and keep some people poor. It's as simple as that. Nígbà tí yẹn bá lọ church àti rí fídíò tó short online láàárọ̀ ìpín kan sọ pé ó yá I command Zenith Bank you receive money I command GT Bank you receive money. Àwọn èèyàn dẹ̀ ń ṣe àmì nínú church yẹn ní 8/2024 kẹlẹ̀ mọ́ bóyá àwọn èèyàn ṣe dọ́ta tó pẹ̀lú slavery. So it's just high time that tó bá ti tó kò fẹ́ máa dín àwọn ìwà kéékèèké bẹ́ẹ̀ máa máa ẹ̀ láìsí ẹ̀. Tó bá dá dúró fúnra ẹ̀ ó fúnra ẹ̀ náà máa rò ó pé òótọ́ mà ní kíní yìí ẹ̀yin náà wo ìgbà tí yẹn da ọgbọ òlùwú tán ìyàwó ẹ̀ wá jáde sí àwọn fẹ́ ṣe prayer ṣé prayer tẹ fẹ́ ṣe yẹn ó fẹ́ gbé kó padà sí 175 tẹ́ bá ní ẹ ti tú gbogbo òun lójú fẹ́ gbé ìlú ti dàrú pátápátá ẹ wá ń pè àwọn èèyàn pé kí wọ́n á ṣe prayer ní pásítọ̀ tó protest ní 12 years ago èyí tẹ subsidy òun náà jáde ó ní spiritual problem ní country ní ẹ̀bà àwọn bóni máa yẹn gan ti dọ́ta tó so we have to start letting people know that àwọn people yìí dey are your enemy advocate wọn ni wọ́n ṣiṣẹ́ fáwọn òyìnbó yìí ni òyìnbó mú yín lẹ́rú àwọn èèyàn yín mú yín lẹ́rú pásítọ̀ mú yín lẹ́rú kí ló dé tí bẹ́yìn ò wá fẹ́ gbọ́n àwọn tó wá mú yín lẹ́rú yìí náà wá ń jọba lórí yín ẹ̀yin náà tó wá ń sọ ẹ̀ ń ṣe dàdákàtì ẹ̀ ń ṣe yẹta fún wọn. So if you are talking about spirituality kò sí nǹkan tó go beyond African spirituality tí nǹkan bá ṣe é gbam àwọn bàbá yẹn ti mọ nǹkan tó máa gbé ànúgbó tó máa fi rá tó máa dẹ̀ lọ that is African spirituality yẹn ò gbé religion dání culture ni that is way of their lives àìmọye ewé làwọn èèyàn discover ànúgbó gbà tó ń tọ́jú agbó ojú so a lot of things bẹ́yẹn invention ìmọ̀ láti gbélé ayé tó bá mọ̀ ìmọ̀ nípa nǹkan wàá study nípa ẹni tó bá ti mọ̀ pé ìmọ̀ nǹkan báyìí mo fẹ́ ṣe wà á dẹ̀ get solution simple to solve man problem so èèyàn láti understand pé gbogbo nǹkan ti wà in our abundance tó ti wà ní àròmọ́tò wa and then you should stop trying to queue under somebody to see wherever there is a presence of God or whatever so thank you so much. ó jẹ́ kọ́pù ẹ̀ tí ò ti sí ẹ as simple as máa kọ́ṣẹ́ pẹ̀lú àwọn ìwà kọ̀ọ̀kan àwọn nǹkan tó jẹ́ kúrú oníkó nídìí owó ìwọ ní ẹ ní Ọlọ́run ló máa pèsè fún ẹ mo ní ẹ òkè lọ́dún Ọlọ́run yẹn ní ìjẹ́ ti transfer ẹ̀ fún ẹ tọ́lọ́ bá ti provide fún ẹ náà wà tó ṣe tó fẹ́ fún ẹ. So when you now see that in the long run kò sí nǹkan tó ṣẹlẹ̀ tó ẹ fẹ́ ni ilé ló padà fún mi lówó yẹn you now see that no this is not Ọlọ́run kọ́ ló pè owó idea is an idea if you need money you need an idea so ìwọ náà wá idea yẹn lọ. O ti parí kíkó ṣe bó sọ́kẹ́ tíra. Thank you so much, Realist One.
AB Miracle ṣé ẹ fẹ́ sọ kankan ní kí n tó round up. Evangelist bàbá mo ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí a máa fi ọ̀rọ̀ ọdún báíbù náà dá ẹjọ́ yẹn nì. ok. kálíbi ni màá ṣe bí lùtù ni àbí tíyàwó ẹ̀ di pillar of salt ìgbà tó. lọ́ọ̀tì ni. tẹ́mi bá ti tẹ̀síwájú tíyàwó ẹ̀ dúró sẹ́yìn rẹ̀ ó bá di pillar of salt ni kò sí kọ̀ọ̀kan nìyẹn. Because Tabanika will know. Because some people see conflict of idea about exist in relationship or marriage. Bẹ́ẹ̀ni. That means the marriage is heading to the rock. Bẹ́ẹ̀ni. So èèyàn tí ó bá jẹ́ mọ̀wé kò lè save èèyàn tó ń drone. So orun kan bẹ́ẹ̀ náà èèyàn lè kọ́kọ́ fi sùúrù ṣe. Because nǹkan tẹ́mi náà ti experience ní personal experience mi. Anytime kan tó ń kọ́ àwọn ọmọ mi tó ní kàn ṣe assignment how Jesus Christ was crucified mo pe tíṣà ẹni straight pé wá kí ló ń ṣe ẹ́ ṣó ya wèrè ni in this modern generation tí kí ló kan ọmọ mi pẹ̀lú nǹkan tí exactly ẹ rí àìtì kọ́ wọn ní science so kán wá lọ máa mọ bí Jésù kí ló kàn pẹ̀lú bí Jésù ṣe kú ìyàwó mi náà òun náà wà very adamant wọ́n máa ní pé kini be èmi ti já be 12 years ago because ìgbà tí mi ti kọ́kọ́ wá sí Europe mo ti kọ́kọ́ rí pé ọ̀rẹ́ mi kan ọmọ Igbo tẹ̀lé máa kọ́ sọ̀rọ̀ yẹn torí mo bá wọn ní Europe ni ó ní if you call yourself a pastor you will be the number one suspect way back 2013 and this is 2024 11 years after and it is completely obvious so orú ìyàwó yẹn ó possible kó máa rí personal benefit or personal interest because relationship there must be mutual understanding so ìgbà tó yẹ pé tí ọkọ bá mú ìyàwó lọ síbì kan tó dẹ̀ rí pé bí kò sọ́nà ń bẹ̀ if there is respect and there is love in that relationship the other party should conform and comply because tó bá ti jẹ́ pé opinion pastor ló count before the opinion of husband that is no longer your wife bẹ́ẹ̀ mi ṣe ń ro nìyẹn o because in any relationship my partner should be the first I'm supposed to be your first priority as my wife and you as my wife too I'm supposed to be your first priority while you are supposed to be my first priority in as much as I'm no longer your first priority then ó possible ká yà fúnra wa ni o. Wọ́n á parí àwọn ọmọ jẹ́ wọ́n á divide àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ náà ló máa suffer. Wọ́n níbi tẹ́ni méjì bá ti jà koríko bẹ̀ ló máa fara gbà. Thank you so much for that wonderful contribution. Àwọn obìnrin tó gbé àwọn kan ti sọ́ńbìnà oúnjẹ tọkọ ò lè jẹ́ ńlé in short ibi Yorùbá ní ibi ìṣáná lèèyàn ti ń kíyèsí oògùn. Bẹ́ẹ̀ni. Tíyàwó yẹn bá ti ń fún pásítọ̀ látẹ̀ńṣọ̀n jù ó jẹ́ kéèyàn kíyèsí ara nà pé èmi mò ń fẹ́ ẹ̀ náà. Bẹ́ẹ̀ni. Pásítọ̀ kan ló ń fẹ́ ẹ. Adé àwọn èèyàn náà tẹ̀lé máa ń kó ẹjọ́ wọn lé àwọn pípò yìí lọ́wọ́. Ọkùnrin tó yẹ pé if you can't control your family if you can't control your wife pé o lè kíyàwó ṣe ẹ̀ ń sìn kó a máa rojọ́ fún pásítọ̀. Ó mì pé you've created a loophole and loophole yẹn làwọn pípò yìí dẹ̀ máa ń capitalize lé lórí because they are like parasites predators ni wọn so tó bá ti rí pé ibi táyé bá ti wà they look at vacuum and before you know they fill the vacuum and begin to expand the gap that exists between in the relationship so tí ẹ̀sìn bá ti fẹ́ ya ọkọ àti ìyàwó bẹ́tà kan ọ̀ra yàrá wọn because èèyàn kàn lè fúnru ẹnìyẹn ní some grace bóyá bí èèyàn téèyàn bá advice ọdún kan ọdún kejì tí ó dẹ̀ fẹ́ change so ó ti mí pé kì í ṣe tèèyàn nìyẹn náà. nǹkan tẹ́mi kan rẹ̀ ti sọ. Thank you so much. ọ̀rọ̀ lọ́ọ̀tì lèmi ń tẹ̀lé o so bí ọba bẹ di pillar of salt pé a di pillar of salt mo ti tẹ̀síwájú ni o. ìbáìbù náà ló sọ̀nà pé even if it is your right eye that will deny you from entering the kingdom of God. ó yọ dànù. you should block it out so kò sí. All right. Now, ìdí tí mo ṣe béèrè question yẹn, let me say this in English because of those who don't understand Yoruba very well. The question we asked
is because I have seen so many people put that question across to me, and I have the understanding as a Yoruba person pé ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n, ó ní ìjẹ́ ká pe àgbà ní wèrè. Now the question is, how does a liberated spouse convince the other partner that is still totally sold out to this madness that we call religion, most especially Christianity, whereby as evident that the first thing these pastors do successfully over and over time is create a loophole within the family so they can gain control of such home. Now, either of them is liberated, and it's been very difficult. They want to find a way to liberate the other partner. Mr. Rotimi Awukoko. Some even say, we know that God has blessed you with wisdom. I said, me, tí màrí débi pé màá máa fa ìyàwó kúrò lọ́wọ́ ìpẹ̀kun pẹ́yẹpẹ́yẹ, you know. Say, okay, don't worry, whatever comes to my mind, I will say it. Okay. I decided to throw it out, and from everything that the contributors have said tonight, I really appreciate every one of you. The two things that have come to my mind is this, as a result of what you people were saying. A liberated person, a liberated man or woman who wants to liberate the partner, number one, must be ready to study. 1 minute, please. I'm sorry, my nieces and nephew are disturbing. Now, must be ready to study, either as a Yoruba person or somebody who can understand English. Ẹni tí ò gbọ́ òyìnbó tó wà nírú predicament tó wà nírú ìṣòro tó nírú ìṣòro báyìí, o gbúdọ̀ ṣetán láti lọ sí ibi tí wọ́n ti máa fún ẹ ní ìdánilẹ́kọ̀ọ́. And what are you studying? How they actually brought this religion to us, what was operating, okay, what was operating before they brought these religions to us, and what started to operate after they brought the religion to us. Most especially the taking over of religion by these men that we always talk about, by the likes of Baba Debo and all their ill teachings. From time you gather them, you must be ready to do that hard work. You are doing this hard work because you want to save your home. You want your children to be raised by you and your husband. And the last thing that you want to allow to bring separation is this religion of a thing, especially the doctrines of these mad people. Studying and asking questions. And for example, if you're one of those people listening to us today, you can still put a chat to me. You can come in my DM and ask. It will be something that I can arrange with some people. Like 20-30 minutes. Come and give us this lecture before and after. Before they brought religion and after they have introduced religion to us. Irú ìdánilẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ yẹn máa fún irú ọkùnrin bẹ́ẹ̀ tàbí irú obìnrin bẹ́ẹ̀ ní àǹfààní láti kọ àwọn nǹkan kan sílẹ̀. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹ̀kejì ni wípé ọ̀tọ̀ ni kéèyàn wá ní ẹ̀kọ́ àwọn nǹkan wọ̀nyí. Ọ̀tọ̀ ni method tó máa fi gbé kalẹ̀ fún ẹni tó fẹ́ bá sọ̀rọ̀. Tó bá ṣe lálágídí, àwọn Yorùbá ní àìfẹ̀lẹ̀ kíbòsí kò jẹ́ kára ẹni bá ní jó. Torí tẹ́yàn bá wọ́ọ̀lù sí tó ní ìbòsí o, ìbòsí o, ìbòsí o, ìbòsí o,
ìbòsí o ìbòsí o ìbòsí o àwọn èèyàn ó ti jó lọ kí wọ́n tó gbé dìdìrì tó ń kọrin ìbòsí ilé ló máa ń jóná yìí. Okay, so you have to be patient, like people have said. You have to be tolerant, and you have to be practical, like method tí realist one náà tún give. Bá ti ní obìnrin báyìí tó ní Jésù àpèsè, wàá dúró de Jésù yẹn. In a very loving manner, even though you will do it later, and you have to now start learning how to be humorous, as either the husband or the wife. You have to learn how to. The reason why this question is important is because it is also another pathway to our liberation, to the liberation that we are preaching. Then àwọn nǹkan tí èèyàn ò kì í ṣe tẹ́lẹ̀, for example, practical example now. Gbogbo ìgbà tẹ́ ẹ̀ lọ sí church, ọ̀pọ̀ lè pé ẹ ti wà carried away by church activities. Now o ti já either as ọkùnrin as obìnrin. One of the things tí mo máa fẹ́ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ tún ṣe ni wípé wọn ò fi romance kọ́ wa ní wọn ò fi bẹ́ẹ̀ fi romance kọ́ wa nílẹ̀ aláwọ̀ dúdú. You now have to start to be romantic. For example, tó bá yẹ pé ìyàwó ni ò tí ì já tó wá lọ sírú church bẹ́ẹ̀ yẹn, kó tó dé tó bá possible lè ti dáná sílẹ̀. Ìgbà míì jẹ́ kó bá ibi tó ti ń bá wọn ọmọ ṣe assignment. Tó bá yẹ pé ìyàwó náà ló ti bọ́ tọkọ ò tí ì bọ́ kó tó dé. Bóyá nígbà tó bá máa fi dé gan, ó lè dọ́gbọ́n da nǹkan kan sáwọn ẹnu ọ̀nà, bóyá bíi flower or all these crazy loving romantic things. You can think about anything. Now, one of the things téèyàn tún lè ṣe, bóyá ru ìyàwó, bóyá ọkọ fẹ́ jáde láàárọ̀ ó ti máa aṣọ tó máa wọ̀, ó lè fi ìwé kékeré kan síbẹ̀ kó fowó kan síbẹ̀. Nígbà tọkọ bá dẹ̀ wọ ṣòkòtò tán, ẹ yẹ àpò yín wò bàbá lámọrin, ẹ sì rówó ń bẹ̀, ẹ lè sọ̀rọ̀ pé ẹ rówó ń bẹ̀. Ṣé n tí Jésù yín ń kọ yín ni ó lè lẹ́bàá mọ́wọ́ mi jàre. Àwọn ẹ̀fẹ́ oríṣiríṣi nínú ilé. You just have to think outside the box with love. And lastly, after studying, after getting all the necessary information, okay, another thing that you can now play on is what we call constructive criticism, constructive communication. Constructive communication, torí ẹ̀ ló pé iṣẹ́ ńlá ni láti rescue the other partner kúrò lọ́wọ́ àwọn pastor yìí. Torí bó ṣe ń ṣe nílé in practical manner, níta àwọn pastors yẹn sọ fún pé ogun ayé ti mú wọ mọ́lẹ̀, ìwọ ló fẹ́ jẹ́ kógun ayé rí òun náà mọ́lẹ̀. Okay, so constructive communication. Tó bá ti di pé bóyá àwọn nǹkan tó lè fàjà láàrin yín, ìwọ ló ní target tó fẹ́ achieve. Ó dà mọ́ bínú. Irú nǹkan bẹ́ẹ̀ ó lè lọ lẹ́ni oríkì ìdílé wọn. Ọmọ bá di ẹ bá kó àtàlà lọ, yóò jẹ kò jẹ, yóò mú kò mú, ó fi gbó òkèlè tọbẹ̀ wò. Òkú gẹ̀ẹ́sáyà bí ẹni tó ní 6 pack. Nígbà tá a dẹ̀ yẹ̀ wò, one pack péré ló wà níbẹ̀. Gbogbo 1 pack yẹn ló fi ń wo èmi ọkọ rẹ kìíní kan. Ẹ mọ àwọn àjàsà yẹn. Ẹni tí wọ́n ní pé kó bí mo fẹ́ adúmáadán eyín mẹ́nu, bó tiẹ̀ ṣe pé eyín ẹnu ẹni yẹn pọ́n, ẹ ṣe ti barista, eléyìn góòlù ṣẹgbọ́. Gbogbo àwọn nǹkan tẹ́ni yẹn láìkẹ́ máa ṣe, torí bí nǹkan tí AB miracle náà sọ pé àwọn mẹ́tọ̀dì tán fi fàwọn kìíní ìwọlé sí wa lára òun nìyẹn. So we want to go back in reversible reaction process. Okay, Elédùmarè á dẹ̀ fún wa ṣe. And lastly, I will make sure that I make a video to celebrate the certificate, because it's a big one for me, seeing how much it has cost since March tí mo tún kó sọ́wọ́ MFM pastor tí mi mọ̀ pé
ọ̀tẹlẹ̀múyẹ́ ni tẹ́lẹ̀dùmarè ò dẹ̀ fi mí sí lọ́wọ́. Ó béèrè ibi tí mo wà, àdírẹ́sì ibi tí mo lò, ó gúgù ẹ̀ títí kò rí ẹ ṣá lò bẹ́ẹ̀. Tí n bá ti lọ ṣe mistake tẹ́lẹ̀dùmarè ò fún mi lọ́gbọ́n tí mo lò, wọ́n á ti lọ gbé ìyá mi lé báyìí, wọ́n á ní pé kí n wá kọwọ́ bọ̀wé láwọn aṣèrè rádaràda yìí. Ó dẹ̀ fún ládírẹ́sì tó wá sí mi lọ́kàn. Ìjọ náà ara kan sọ mí ni. Kí òótọ́ mà ni mo mà gbúdọ̀ sọ àdírẹ́sì and everything. Mi ì fi real àdírẹ́sì síbẹ̀. So máa post video yẹn to show people that now we are legal, we can operate freely. So if you have anything concerning any pastor tó dẹ̀ evidence ẹ lọ́wọ́, àwọn lawyers wà ńlẹ̀ àti ṣiṣẹ́ lórí ẹ̀ àti ní nọ́mbà àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan lọ́wọ́. Ẹ má bẹ̀rù, ẹ jẹ́ ká jọ fọ̀lú yẹn mọ́. Ẹ jẹ́ àjọ fọ̀ mọ́, ìwọ̀nba tá a bá ṣe àwọn ọmọ wa bojú ẹ̀yìn wọn aṣọpẹ́ fún wa. Ṣé gbọ́? Ní rí jù báyìí lọ lórí ètò tòní. Èmi ń ṣiṣẹ́, gbogbo àwọn tó ní mi ì níṣẹ́ wọ́n ní mo wà frustrated ló jẹ́ kí n mọ̀ sọ̀rọ̀ sáwọn bàbá ìbẹ́ ni. Mo ń lọ bí iṣẹ́ lọ́la o, yìí sì lọ bí iṣẹ́ lọ́tùnla, ṣùgbọ́n weekend yìí weekend off mi ni Friday, Saturday, Sunday. Bóyá ọjọ́ kan péré la máa fi ṣe live video so that èmi náà rest. Mo ló fẹ́ ṣe omi ọbẹ̀ ní weekend yìí, n ó sì ṣe lásìpọ̀ á fi gbé ẹ̀bà sọ́hùn. So everybody, I appreciate every one of you. And lastly, forward movement from the ideas that are brought today. Willow hath brought up, we discussed something, but we have not discussed in detail, but some of the things that you will be expecting from this platform. She explained some things to me. I think I should maybe can post a voice note here or whatever. I think I will do that. We want to conduct free cervical all this feminine related cancer tó máa ń yára pa àwọn obìnrin tí wọ́n dẹ̀ kí n tètè mọ̀. Cancer tó pé tí wọ́n bá discover at the early age, at the early stage, they can still be rescued. Okay? Sister Olawale Yemisi, I'll have to make another t-shirt. This is Rethinking Daniel's Humanity and Love Initiatives, which is what that MFM guy said was approved for me. But now, when you look at the back, it says love and so when I thought the guy was done with the whole arrangement, sorry, somebody was asking about the shirt, if I'm selling them. So I now wrote behind it, love and humanity over religions. Can you see? Love and humanity over religions. And at the front, wrote Timmy Daniels, Humanity and Love Initiatives. That is what the guy said was approved before. I made 4, not knowing that the guy was just fooling around. And you see behind these 2, love and humanity over religion. So you understand that this struggle didn't just start today. It has been ongoing for some time, and it is what I am totally and fully committed to. Now, the approved name, sorry, I will be having this on you can see. So it is here. Rethinking Daniel's Foundation for Peace and Equity, which has under it part of our objectives and everything is love and humanity. Okay, now if we're going to make another shirt, I'll have to
consult the person that made this for me. I will volunteer to have this shirt made for at least maybe 30. I will make 30 pieces. I will have to give to representatives, maybe in the UK, we have in the US, we have in Nigeria, more in Nigeria, in Canada. Thank you so much, Jasmine also. Thank you so much. So, Sister Olasumbo, thank you so much. So, what I will do is, since we already have an approved name, what is behind is still going to be love and humanity. Truth, love, and humanity over religions and doctrines. Then at the front, once we decide the logo we want to use, we will have the name underneath. So I will do that, and I will be able to post to people that would be interested free of charge. But once I pick the people that I want to pick for that, they will have to send their size. These ones are extra large. This is extra large. So maybe we'll do extra large for some people. We do, and this is part of the things that we can do to help, because ẹni tó ń ṣerú iṣẹ́ báyìí ara wa lórí platform ni. That is another business opportunity, right? You know, tó a bá dẹ̀ fẹ́ ṣe native náà, ara wa náà la máa fún níṣẹ́ yẹn, ká patronize ara wa, ká, you know. So Olawale Oluwayemisi. So I would get the name across to the person, and then we'll go from there. Yes, I will give some people for free. I will give for free, because this liberation is a must. Now, finally, concerning what we discussed, myself and Willow we had a kind of chat, and we are going to be making arrangements for women in Nigeria very soon. I think in the next couple days, depending on how we're hastening up, we would be sending at least 100 women. My very good sister Ejo, eba mi send send chat similarly +234 80 9290 6250 if you want to have it. So +234 80 9290 6250. Timothy pick the first 30 by God's grace. Then anybody to bá fẹ́, we will know how to go about it at subsidized whatever. Now we want to have this Willow Hearth. Please, are you there? What kind of cancer last Sunday, you know? We want to have from all these rural areas, and they are prone to having this problem. We want to use a cervical cancer. Thank you so much. We want to use our platform to make them go for tests. Okay? We will arrange with a hospital, and whatever they discuss with us, we will bring it back, but it's going to be for our women in Nigeria. That is number one. Number two, we want to start on campuses through these students, our movement, you know, to have an establishment, or to have establishments in all these schools, and we're going to be starting with few first and foremost. And of course, the challenge or the expectation on us is going to be that àwọn tó bá fẹ́ pioneer, àwọn students tó bá fẹ́ pioneer, Elédùmarè á ràn wá lọ́wọ́. Maybe first time tó bá máa wọlé, a lè sọ pé okay, please let's have the contact of your parents. We want to tell them something. And irú nǹkan bẹ́ẹ̀ yẹn, a lè sọ pé okay, instead of bóyá 100,000 náà fẹ́ san, this foundation, this liberation movement, Love and Humanity Foundation, we are trying, we will pay 50% out of that money. They will be interested in listening to what we are saying. Irú ọmọ bẹ́ẹ̀ gan-an
tó yẹ pé ní ọmọ tó jáfáfá tó ṣe ó máa lè ṣiṣẹ́ yẹn bóyá kó ṣe through gbogbo nǹkan tá a bá ṣe, and it will be people that we can trust with fund that okay if we say okay buy 1 bag of rice, we want you to share with your friends in school, okay, ní 1 Congo, ó yá gàrí lára, ó yá pín, àkílẹ̀ ń ṣe àṣẹ ti ríṣẹ́ ti wa. This is liberation movement. Truth, love, and humanity over religions. It's going to be more of actions now. Then lastly, now that the certificate is ready, the platform will be interested in helping some children during the week, so that instead of, say, church activities, we're going to be setting them up after school hours. You want to fair kọ́ṣẹ́ tailor. It's going to be giving them sense of responsibility. And of course, before I forget, the campus own, either we like it or not. Thank you so much, Brother Adekunle. Either we like it or not, it is going to be reducing the activities of cultism, of cultism in these schools, because if they're not like one more in what they want to belong to something. Okay, okay, the liberated this thing. Because it doesn't have to be serious thing. No, you are free. Yeah. We don't want to make it, I don't know how to describe it. Okay, when it máa supply yín ní ẹmu, ẹ wọ t-shirt wa, ó yẹ káwọn èèyàn wá mẹ́mu, ogun ibà ní, but oúnjẹ yẹn nìkan ló máa jẹ́ problem, because Ọlọ́run má yẹ ká rí láburú. So we will limit it to bóyá bag of rice yẹn. But another thing tí wọ́n lè ṣe, tá a lè ṣe, is this. Tí a bá ti establish ẹ̀ ní àwọn campuses yẹn, videos kọ̀ọ̀kan tí our liberated people bá ṣe, ó lè jẹ́ 10-minute video, ó lè jẹ́ 20-minute video, we can be sending it to them. Wọ́n lè máa play lórí projector. Okay, nǹkan tí group wa tún dá lé lórí, àwọn pastor tá ti sọ̀rọ̀ wọn tí wọ́n sì ń tán máa tí ò sì ń tán máa ṣe sí, okay, àwọn ẹni ń sọ̀rọ̀ sókè, nǹkan kan ò dẹ̀ ṣe wọn, ẹ̀rù tán fi ń bà wọ́n yẹn, kí ló dé tí oògùn wọn ò mọ ẹni tó ń sọ̀rọ̀ yìí. So we will be extending our services to that, but we will first start by this campus stuff. Bá a ṣe máa gbé gbà, ideas are welcome. And lastly, ẹ̀yin tẹ́ wà ní UK, we want you to first have your liberated group movement, okay? Love and humanity over religion movement, over religions movement. Please get in touch with Willow Hearth if you are in the UK. If you don't know the person, just send a message to me. I will link you up with the person. You will chat with her. You guys will make your planning, if it is possible, even before the end of this year, so that we will know how to go about the people in Nigeria. Àwọn tí Nigeria yẹn tiẹ̀ wọ́n wà more important, because àwọn ló wà lọ́ndà àwọn bàbá rádaràda ìjù. So far so good. Those are the things that we have been able to talk about today, and I pray mo wúre wípé kí Elédùmarè kó gbà fún wa, kò ní lókù ló ń sọ̀rọ̀, a dẹ̀ ní fi àìsàn, a ní fi ṣe gbogbo iṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán wa. Thank you so much, everybody. I appreciate you all for standing by for all the beautiful ideas, and today I know that èèyàn láṣọ. Facebook family, thank you so much. YouTube family, at least on full scholarship for a medical student with sickle cell disease. Oh my God, that is very, very lovely. Lawale Yemisi, at least on full scholarship for medical students with sickle cell disease. Thank you so much for that. Elédùmarè Amava, thank you so much, Bra Dekunle. Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ jẹ́ náà, àdúpẹ́. Thank you so much. Our next time meeting will be weekend. I don't know whether Friday, Saturday, Sunday, but it's going to be this weekend. I'll be going to work tomorrow and next tomorrow. Thank you so much, everybody.
Bona girl, thank you so much. Ayobami, thank you so much for subscribing to this page. I really appreciate. There's one other person or two. Mommy Baroness Lizzie, thank you so much for subscribing. And maybe Sade Shade or something like that. Thank you so much for subscribing. Thank you so much. All givers, thank you so much. I appreciate you all. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ma ṣe. Oníṣọdún ìbànújẹ́ lágbára Ọlọ́run. Tìmí Daniels. Tọ́ba kọrin akọni òun, a ó fi dà lálẹ́ gàrúgà. Ìwọ ló nínú rẹ̀, ìwọ ló lọ́kàn rẹ̀ o. Ọkùnrin takuntakun. One man battalion. Man with wisdom, man of knowledge, Akínkàkà.